I'm justice for Mohbad. But in my child, go worry me, my so be yen. I will pay show okay, sha. Oh no, Jack from Baba, you want to bring Baba down. And your husband never call you in and tell you the truth. But I don't power in. And you are using Mohbad to get money because you have a money. You are getting monetized. Monetizer became pay. Àwọn ọmọ yẹn vulnerability wọn ló lò, especially àwọn tó wà ní all those Asian country. They are using their vulnerability. Tọ́lá ìmọ̀ àwọn àwọn kan. And I said it for me to join this justice for Mohbad. Mo mi lè bú mi, ó lè pè mí lórúkọ. Mo ti máa sọ mi ò fi àwọn ọmọ mi wá ṣe justice for Mohbad. Nítorí ọmọ mo fi wà lórí justice for Mohbad. Ibi tèmi ti máa ya wèrè ni. You can abuse me, I will abuse you back. You call me by my name. Òyìnbó à ń pera wa lórúkọ ní UK. Ìyẹn ò kàn mí. But ọmọ tèmi, olúkálùkù mọ bó ṣe rọmọ ẹ̀. Torí tèmi bá fẹ́ lóyún, máa bẹ̀rẹ̀. Ní máa gbàdúrà pẹ̀lú bàbá wọn lájọ́ ń gbà. Even my last one, the fifth one that I had from my second husband. Àjọ mọ̀ ni èmi ò foyún táyọ̀ ọkùnrin down. Mo máa bu omi àgbọn sínú kínní ni àjọ máa gbàdúrà sá máa mú. Tí kò sí ẹ̀dá tó mọ gbà tí omi wọnú àgbọn. Níwèrè àwọn èèyàn kan wá bú ọmọ mi, ìyẹn ibi tèmi ò ní láìkì ni. But you can abuse me, you can call me by my name. Orúkọ tí ìyá àti bàbá mi sọ mí, Yétúndé, Yéwándé, Ọmọ́túndé, Ìyábọ̀ nìkan ni mi jẹ́. So tẹ́ bá fẹ́ sọ dáadáa, kẹ́bẹ́ mi state. But apart from that, I'm okay. Mi kò kéèyàn bú mi. So far tí n bá ti kọ́kọ́ wá fún yín. But tí ẹ pé mo kọ́kọ́ wá fún yín, but tí n bá ti kọ́kọ́ wá fún anybody, àdàbí ni máa pè fẹ́ nìyẹn. Mi ní ṣe pé because àdàbí ju èpè lọ. So ẹ jẹ́ aṣọ́ra, ilẹ̀ ń yọ̀. Ẹ má jẹ́ kán gbé nǹkan téèyàn máa sìn títí di alẹ́ èèyàn. Justice for Mohbad will finish one day. Àwọn wèrè tó ń lò yín àti irinṣẹ́. Wọ́n máa turn back sí yín ni. Wọ́n láwọn ọmọ yín, ọlọ́mọ jẹ́ kẹ́ wà ní ìdìbúlẹ̀ àìsàn. Mú ẹni tẹ́ máa ṣe ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ̀yin vulnerable people tẹ́ wà ní with this justice for Mohbad. Ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kó bá yín out. And I will say it. Ẹ má jẹ́ kó bá yín out. You have your life. You have your children. Don't beg them, please, ma. Don't. Sister Detola, because nítorí àwọn ọmọ ṣe rí like ẹmọ ẹ̀yin náà mọ nǹkan tí mo sọ̀rọ̀ yìí wọn ṣe baby ma. Ẹ ní sùúrù ẹmu kankan. Ẹ jọ̀ọ́ ẹ ní sùúrù, please. My children, I have a 31, 20. You see, those age. Ọ̀hún tí gbọ̀n, wọ́n dè máa rò pé àwọn gbọ̀n ni. Àwa ni ìyá wọn. Wọ́n gbọ́n. Wọ́n rò pé àwọn gbọ́n ni. Mo understand nǹkan tẹ́ ń sọ. Ọmọ tí ilẹ̀ lè control ma, lè control ọmọlọ́mọ, lè bọ́ ọmọlọ́mọ sọ̀rọ̀ gbọ́. Because mo máa ń wí pé why tó yẹ pé I can't do it. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. We are here for justice for Mohbad. Ẹ jẹ́ ká dúró ti bàbá yìí. Èmi ti máa ń sọ, if anybody see Baba Mohbad pọ́nrán inside my papers, bring it out. Baba Mohbad has a social, he needs social life in his life. He needs to enjoy himself. Baba Mohbad did not buy Mohbad. He saw Mohbad on the floor and he's already smelling. So that is the question the whole world are throwing out. They want to know nǹkan tó pa Mohbad, what pa Mohbad. So for you bringing Baba Mohbad, Baba Mohbad, Blessing is fún Baba Mohbad pé Baba Mohbad is quick. Yes. If Blessing told Baba Mohbad that Mohbad is gone, so is that what by Mohbad? Like what the inside? It's not about English. English is language. Wisdom and knowledge apply it ọpọlọ yín. Ṣé nǹkan tó pa Mohbad nìyẹn? Ṣé nǹkan tó ní kí CY má ṣe DNA nìyẹn? Simple question. So you people cannot sit for exam and not fail me. So let me thank you, Tony. Thank you, everyone. Let me just stop here. Thank you. Ẹjọ́ sá, ẹ foríjì mi, ẹ gbàgbọ́ yín. Ṣé rí pé àwọn tí wọ́n ní kọ́ máa bẹ̀ pé kínní kò wọ́ tiẹ̀ like Mọ́mí Dékúrá sọ ọmọ tèèyàn ní kéèyàn gba wọ́n ń ṣe bèbí mọ́, wọ́n ń bóbìnrin sùn, wọ́n ń bímọ.
Tí ó ń ba orílẹ̀-èdè ẹ jẹ́ nìyẹn. Ẹni tó bá máa bá wí ẹ tó kọ́ wà ní kóòtù. Everybody need thought and opinion. Everybody feel like to express it on what she wants. Everybody new pattern. Èmi kàn sọ ni àwọn ṣọmọ ìkéré ẹ wo orú ọmọ Ìkòròdú tó ń búyọ níyà because of money. Mi sọ pé tọ́ọ̀tì wọn ṣẹ́yàn kọ́ mọ́mí ẹ̀ ti gòǹgbà rubbish, that's it. Ẹ káàárọ̀. Tóyìn, good morning. Ṣé rí ọ̀rọ̀ tá à ń sọ láàárọ̀? Wọ́n ní tó bá bíyàn kéèyàn túnra ẹbí. Ṣé rí ọmọ tó bá kéré síyàn tó fi hàn pé torí òun wà behind device, òun búyẹ oníyà kan àbí bàbá oníbàbá kan tí ò bú ẹ, tí ò dọ́dọ̀ ẹ, because I've noticed that's the trend. They will come for people that ignore them. Irú ọmọ bẹ́ẹ̀ kò láṣọ rere lórí ikọ̀. This kind of people, they are doing these things they are doing. They're not kids. Bẹ́ṣẹ̀ sọ́ọ̀sì, wọ́n ti ń dóko, wọ́n ti ń dóbò, wọ́n fi ojú ara wọn fi ń bímọ. You now say because ìwọ àtàwọn ẹgbẹ́ ìyá ẹ̀, ẹgbẹ́ bàbá ẹ̀, ẹjọ́ ní differences in opinion. Èèyàn tí ò bú ẹ, èèyàn tí ò ta sí ẹ, irú èèyàn bẹ́ẹ̀ yẹn ló máa kì mọ́lẹ̀ tó máa bú. It doesn't make sense. Mo máa sọ nǹkan kan anybody tó bá mọ̀ mí mọ̀ pé mo máa sọ pé Yorùbás, we are the architect of our own misfortunes. Tí ojú bá ń ṣe pé èèyàn máa ń yọ kó fi hàn ni. Nítorí pé tá a bá yọ ìpín yẹn, a ní wò báyìí, a fi nǹkan nù, àánú dọ̀tí yẹn kúrò without looking at it. That's our number one problem. When somebody is doing something wrong, because you have a soft spot for that person, I dislike when somebody has done wrong and you cannot. Sherry, téèyàn bá ń sọ pé nǹkan tó ṣe yìí ò dáa. For some of us, we're saying it out of love. Kí ẹni yẹn lè correct wrong. But in a situation whereby people will just come and just say, ẹ parí ẹ jẹ́ kó tán. Nǹkan kan máa ń bẹ̀rẹ̀ láti ibì kan ni. Bí Bible ṣe ní Genesis to end the Revelations. You cannot start from the middle of the Bible when something is wrong from Genesis. Kewani, let it go, let everything. Do you people ever understand that? Àwọn èèyàn ní omi àti ẹ̀jẹ̀ tó ń ràn nínú wọn ṣá. Ọmọ tí ò tó yàn, téèyàn mọ̀ pé èèyàn lè fojú ara wọn bí, a máa búyàn. Ẹ̀ẹ́dẹ̀ máa sọ pé má bínú, ẹjọ́ ẹ má bínú. Ǹjẹ́ sọ fẹ́ni yẹn pé nǹkan tó ń ṣe ò dáa. Ọ̀tọ̀ ní kọ́kọ́ yàn, ọ̀tọ̀ ní kéèyàn gba ẹ̀kọ́. Ọmọ tó bá ń búyà oníyà tó ń bú bàbá oníbàbá on a social media, it does nothing but speak volumes of your background and where you're from and your upbringing by your parents. Yeah, maybe sometimes you're from a well-brought, a nice background, but about dórí social media, nítorí pé wà lẹ́yìn devices here, you turn into something else. You don't like what somebody is doing. Must you abuse that person? Is that the trend? I don't get it. Kò sí respect mọ́, kò sí anything mọ́. Justice for Mohbad lábàdébí now. Ẹ ká àwọn ẹgbẹ́ ìyá yín, àwọn ẹgbẹ́ ìyá láyà yín mọ́lẹ̀, àwọn bàbá ńlá kú bàbá yín, ẹ máa bú wọn. Kí ló ṣẹlẹ̀ gangan náà? I can't count how many times ọmọ tẹ́ ń dárúkọ yìí náà tó ti bú mi. Ọmọ tí mi bá sọ̀rọ̀ rí, tí mi ní,
I don't care what anybody calls it. Call it pride, yes. Torí ilé ibi tán ti bí mi ni. Àwọn ò kì í yájú ságbàlagbà lé wa. So mi lè jẹ́ kọ́pọ̀lọpọ̀ kó wá ṣègìrì sí mi lára. So such ladies or such, let me call them girls, I ignore them. Àtẹ̀tó kéré yẹn mú fọ́tò mi ó gbé sọ́dọ̀ ẹ̀ ó ń bú mi. Ìyẹn máa jẹ ìyá ẹ̀ kò ń ṣe pé bóyá tẹnu no be say for fumble. Ọmọ Ìkòròdú gidi lèmi. Wọn ò wá gbé mi tó ń bẹ̀. Just because you don't talk to some people, because you have differences in opinion, they start abusing you. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí lẹ̀ ń bá ká? Kí ló ń jó yín lọ́wọ́ tẹ̀ fi jólẹ̀? Inú ibi tẹ̀dẹ̀ tí ń ṣe yẹn, àwọn ọkọ yín wà ń bẹ̀, tí ò lọ́kọ ìyàwó yín wà ń bẹ̀. Ẹ láwọn ọmọ nulẹ̀. Respect is not demanded for, it is earned. Ẹ lè máa bú àgbàlagbà. Àwọn àgbàlagbà kan lè dákẹ́ fún yín, àwọn kò lè dákẹ́. Kò dání kò dá ń jẹ́ náà. Kí ló ṣẹlẹ̀? Lóru mọ́jú, I heard ọmọ kan. Ìyẹn náà ìyẹn is obvious that I don't get it. It's obvious that something is going on. And these people, they have parents. Okay, no buzara ẹ mọ́lẹ̀ kò sí nǹkan tí òfin wé tán láàárọ̀ ẹ̀. Kí ló dé kí ló ṣẹlẹ̀? Wọ́n kúrò lórí àwọn bọ́ sórí ìtòyìn, wọ́n kúrò lérè. I mean, come on. And the annoying thing is, you dish out what you cannot receive. When you are dishing it out, and you are bili. All hell will break loose. You cannot what to feel wicked, sorry, mama. They don't get it. And there's something you forget. Anybody can connect anytime, T moment. You may need anybody's help in the future. Ṣebí tó pín sí lélẹ́yìn ni. Àwọn kan máa ń fọwọ́ ra yín lórí. Sorry. Dáríjì wọn. Eléyìí ò sọ̀rọ̀ dáríjì. Yes, we all seek forgiveness. But don't do. Wọ́n ní ẹ̀ṣẹ̀ a sin that you intentionally commit is sometimes not forgiven. Because one more got to shame back to shame now. I want to then see because yes, I want to see. Ma jo lo mo wenye. I am so sorry to use this example. And I pray gbogbo bi tí ọmọ success bá wà lẹ́ni kó bójú rere Ọlọ́run pàdé. Ẹ̀kọ́ open kìíní ẹ máa ṣe ẹnu bálabàla ẹ máa búyàn káàkiri títì. Kí ló dé? Gbogbo nǹkan tẹ̀ ń ṣe yẹn rò bẹ́ẹ̀ ẹ̀ ń ṣe kí ló ń pè ní Gen Z àbẹ́ ń ṣe ẹ̀ ń hype ara yín or whatever. If you come to abuse somebody else's parents on social media, you are abusing your parents because you are speaking volumes about your parents. Unfortunately, won't come in here, drop back on it. For the life of me, I usually wish, not that I wish to know your parents, but come and send this out. I am sure they'll be highly disappointed in you. When push comes to shove. But ọmọ kékeré kan ọmọ yẹn gbogbo eyín ẹnu ẹ ó fẹ́ afẹ́ tó 52 ìyẹn mú fọ́tò mi ó gbé sórí kínní ó ní pẹ́pẹ́ sí torí pé mo sọ pé òun gbowó ṣó gbowó ni òun gbowó òun lọ́nù díẹ̀ máa àwọn èèyàn náà evidence wà nílẹ̀ náà no be say for ìpè bóyá èèyàn ṣe gbéraga wọn ò bí ẹ̀dá tó bá rí ní Nàìjíríà ó máa rán ẹsẹ̀ ọmọ ọ̀dọ̀ mi ló máa jẹ́. Come on, man. Nobody is a baby here. There's no 17, 15, 40-year-olds here. Ẹni tó bá mọ ibi tí okó wọ̀ ní ojú ara
tó dẹ̀ mọ́ bí tó máa fi òkó sí nínú òbò. No be baby, I beg. All this begging make you not stop am. Ẹ̀yin àgbàlagbà tẹ́ wà láàrin wa ẹ jọ̀ọ́. Ẹ bá àwọn ọmọdé ìwé. Ibi tó fi ń bú nóbù sára láàárọ̀ yìí, báwọn àgbàlagbà kan ló wà bẹ́ẹ̀ tó encourage wọn bẹ́ẹ̀. Even though àti ẹ̀mọ́ páwọn èèyàn ọpọlọ wọn, I don't know, bóyá lóyìnbó ló sọ wọ́n di nǹkan tó dà ní. I don't understand. Kọ́mọ kan máa sọ pé òun ti mórúkọ èèyàn kan lọ sí American kìíní kan blacklist orúkọ ẹ̀. On top waiting, say they get misunderstanding, you get different. I will say it and I'm saying it. Èmi gangan tí mò ń sọ̀rọ̀ ẹ̀. Amẹ́ríkà tó bí mi sí gan mi ìgbéraga tó tó yìí. Wàhálà òpọ̀ tó tó yìí. Àwọn ọmọ tó gbójú lógún tó fira wọn fún ṣìta. My father is this, my mother is this, my this is this. Nígbà tá a dẹ̀ máa wò báyìí sí kìíní security lọ gbé sábíà. Come on, man. Kìíní kan F, kìíní kan B, kìíní kan kìíní. Please, are those kind of words, does that speak of your person? It's not about speaking English. It is not. It is about your ways. It is about your mannerisms. You claim you're educated. You claim you can speak the English correctly. Yet, your attitude, your utterances is very, very nasty. What is it? I'm American. Busy me to my post there. Kagola won't be taking me say, American citizens go pariwo to ikama iti wa se to gbe wa. Me, my father is this, my mother is this. Emma Buyo, àwọn àgbàlagbà ko dia wan beton. They were laughing, they were encouraging. Some of them were even abusing the people they were abusing. Is this what justice for Mohbad is all about? You want to dish out and you don't want to receive? It's not possible. We all have water, blood running in our veins. Bó ṣe sọ, káwọn ọmọ wa wá bí nítorí pé àwọn ọmọ tiwa ò ní yájú ságbàlagbà. Àwọn ọmọ táwa tọ́, ọmọ tèmi tọ́, wọn bí gùdù mọ́ yàrá ìyá èmi tí mo jẹ́ ìyá ẹ̀ ká má ti wà sọ fàdà ẹ̀. Kó wá rágbàlagbà kan kó máa bù. Say waiting. And some of you elders, you entertain it, you encourage it. You find it funny, you find it amusing, all in the name of differences in opinion. Most of this fight is because you people are abusing Joseph Aloba. What has this man done to you? Because he's not talking to you lots anymore? You think the best thing to do is pick a bobuti? Ọmọ tó ṣaláìsí mọ́ lọ́wọ́ ṣógun kọ́ nìyẹn láyé ọ̀tọ̀. Mi bá ní kẹ́ sùn kẹ́ rorí náà bọ̀ ẹ̀ ní rorí. All you do is open your mic, your what you call it, your live chat, and you run your diarrhea mouths. To those of you abusing Joseph Aloba, and it's a daily thing, it's enough for you now. You have no life if you don't abuse Joseph Aloba in a day. Mention bu Joseph Aloba yẹn. Àwọn ọmọ tó tó yín, àwọn ọmọ tó jù yín lọ, ọmọ máa bú yín ní lágbára lọ. Because máa yín ò ṣẹ̀yìn kòrò yín. Mi ìmọ̀ wúrí yín, mi ìmọ̀ dùnú yín. Ẹ ní làákàyè. Àgbà tí yín ò tó lé rárá. I'm not going to, judge your parental skills, but speaks volumes. This is not the time to be begging anybody. I'm not saying go and attack or go fight anybody. But if somebody's doing something wrong, y'all need to freaking point it out to them. Let them know. It's out of love. Everybody knows Shalom don't belong now. They about Shayo, you're paying. Somebody was saying it a few days ago that he doesn't realize what he has done wrong and you're telling him to apologize. Please tell me, make it make sense. And my baby, say waiting. If you are not remorseful, if you don't know what you have done wrong, you can't beg anybody. There's no point. What's the point of the begging?
Larry Oluwa is still sleeping where he's at. Don't people... How are you? I won't niro rini. You know, ya de ma do. Emma bawo egbe yala yakun yala yanya ati baba nla yin. Just because I'm a married woman, and we can become my husband. To about respect or to be a silly, unless you are the husband. Such females, if you actually respect your husbands, if you respect your husband's family, you won't come on social media to be abusing other people's husbands and mothers and fathers. Ìròyìn ni ọkọ yìí máa sọ̀rọ̀ lè máa mú wọn hàn, lè máa gbá wọn lójú ńkọ́ náà. We sabi ọ̀nà. Ọkùnrin tó bá gbé yín sílé, ó kàn gbé yín sílé nítorí pé ẹ ti ṣe nǹkan míì mọ́. Because no normal thinking Yoruba man will have a nuisance for a wife under his roof. You think your in-laws don't see the rubbish you do? But unfortunately, most of you do it under fake profiles. So one day, mama, but at least one more winner. So kill our son. Gbogbo tẹ́ ń ṣe yìí, tẹ́ bá ti dàgbà, tẹ́yìn náà tún dàgbà. Ẹ̀yin tẹ́ ń búyàn káàkiri, tẹ́ ń bá àwọn ẹgbẹ́ ìyá aláyàkú yín mú sọ. Tẹ́ bá ti dàgbà, gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí, your in-laws will do it to you. Àwọn ọmọ tó kéré sí yín máa bú yín. Because for an àgbàlagbà that has not come for you, that ignores you, that sees you as irrelevant, and you come for them, you attack them. There was a day I was on a there was a live chat going on. They were attacking Baba Mohbad there, all in the name of Ipe. Wọ́n gbé àwọn gòkè ìgbà tí Baba Mohbad sọ̀rọ̀. Wọ́n dẹ̀ sáré lọ fan channel sí live chat. Wọ́n bẹ̀rẹ̀ sí ní búmà nìyẹn. And I went in and said, "Ẹni sùúrù. Ẹ jẹ́ kí n bèrè reason tó ń ṣe gbé yín wá sókè. Kò sí nǹkan tí ọmọ sent off tó mi yàn fi yálà ya ẹ̀wé. Àwọn yóò ṣì, àwọn kìíní kan wọ́n dẹ̀. Èmi kọ́lẹ̀, you know what's funny? Gbogbo èbú tẹ́ bá ń bú àwọn èèyàn. Àwọn kan wà kàn ṣe gbogbo everybody ló ní thick. It's not about thick skin. It's about when you really look at it. This kind of girls, it speaks volumes. Mo jí láàárọ̀ àná sí mo ṣe ọbẹ̀ Abẹ́òkúta mo fi jẹrẹ sí. Ṣé èbú yín tún kankan lára mi ni? Ọmọ mi ti wá bá mi sí ó ti kí mi kí n káàárọ̀. Ṣé ó tún kankan lára mi ni? It's unfortunate. Wọ́n fẹ́ bá yín meddle nínú nǹkan pé kán bá yín dá sí nǹkan. Ẹ máa ṣe wọ́nranwọ̀nran. Wọ́n ní kí sọ̀rọ̀sọ̀rọ̀ rántí ẹni tó mọ̀ gbọ́. If you feel you know how to talk, don't forget those who know how they understand what you say. They know how to dissect it, and they know how to give you responses. What is wrong with you girls? And then you've got kids under you. Irú yín lọmọ yín máa nàyàn ní school ẹ máa gbá ṣọwọ́ lẹ máa tẹ̀lé tẹ máa lọ lù ú àbí kẹ bọ́ sí kọ́nà kan kẹ lọ ká ọmọ ọlọ́mọ mọ́ kọ́nà kẹ lù ú instead of you to sort out things. That's why yes, it's pride. There's some platforms I won't go to. There's some people I can't have a conversation with them. Few months ago, gbogbo summertime yẹn tí máa pàdé àwọn kan lórí platform mo máa sọ fún mi pé ẹ dákẹ́ tí máa fi sọ̀rọ̀ tán. I don't want to have anything to do. I can't find myself relating with you because that sense is not there. It's not. Ọgbọ́n ti tèmi kò sí same page pẹ̀lú ti yín náà. So àlàyé wo mo fẹ́ máa ṣe fúnru yín? Because ẹ ní knowledge ẹ not knowledge ẹ ní wisdom yẹn láti understand pé okay nǹkan tí woman yìí sọ àbí nǹkan tí babe yìí sọ, you know, ó dẹ̀ lè rí báyìí ó dẹ̀ lè rí báyìí o. Parapapapapa bíi typewriter. Ó ti wá really it's cutting out of hand. You talk and talk morning, noon and night. Ebu ni papapa. Ẹ máa búyàn. And you feel you have that liberty to talk down on people, to abuse them, to curse them. But when they do it to you, you cannot take it.
Guy platform àwọn guys here. Ọmọ yìí náà ló lọ bẹ̀ ní don't mention my name o if you wọ́n sọ̀rọ̀ ń bẹ̀ Sherry is the effrontery for me kẹtẹ máa gbórí wọ platforms náà ti wá yín go carry on yourself go meet them for that platform go dey talk nonsense and you expect me they don't answer you bó ṣe tó gbórí wọ bẹ̀ nìyẹn tó ní ẹ̀kíní kan no mention my name o if you mention my name ó kàbùkù bọ́ bẹ́ẹ̀ ni àwọn ọkùnrin dẹ̀ lọ bú bẹ́ẹ̀ pé ẹ̀ tá bá dárúkọ ẹ̀ kí ló fẹ́ ṣẹlẹ̀ tẹ bá rí fọ́múlà táwọn boys ẹ̀ fi bú táwọn guys ẹ̀ fi bú jọ yẹn mo rò pé ṣótán ó fà tẹ́tẹ́ dì níbi belebelebe no mention my name wọ́n wá mention orúkọ ẹ̀ kí ló ṣẹlẹ̀ wọ́n bu títí dénú ilé ẹ̀ wọ́n bu délé ọkọ ẹ̀ wọ́n ló ń rùn wọ́n nítorí ẹ̀ ló ṣe ra perfume ló ṣe ń ta perfume bó ṣe ń ra perfume how can you ridicule yourself that much? What are you? I don't know. Me understand. You know, say me. We don't sabi ourselves from when they carry me go and enter fracas who I don't know anything about. I don't know you, Tete. No be now. And I mean, like I said, some people Exactly. You know, you can't be abusing people. Lady, kò sí nǹkan tó fi wé lálẹ́ àná. Wọ́n fi wé títí wọ́n fẹjọ́ wọ́n ti mọ́rúkọ ẹ̀ lọ sórí èmi ò rí láìṣe ọmọ Obama go bire. Kó sọ pé òun lọ gbà sí ìlú. Toyin, help me laugh at that part. Look at me. My everyday tour. They have used my name to collect lions. They've used it to collect roses. So they'll use the cash to buy salad in US. I'm so happy. That I was born and raised in Chicago. I don't go talk say because I get differences in opinion with somebody. I go carry me, go Homeland Security, go they talk nonsense. Is that person a national threat? Because people talk. I mean, bragging, my father is this, my father is that. I don't get it. I really don't understand it. Only mental problem. Because anything to almost so ijaluman bewa. You know, Sherry, this particular girl, I'm sorry to hold you guys up. She did the same. There was a day, Lori platform, Kotonie, no drag la data. No let me wala data sorrow me. Only to buy 10 minutes. No, she ọmọ yìí náà ní tó bọ́ síbẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní bú mi pé èmi wà partial èmi gbèjà làgàtà èmi ṣe kíní kan mọ́ ó lè wọ́n ní nǹkan tó fẹ́ kẹ́mi sọ fún ẹ èmi máa bá ẹ sọ̀rọ̀ ni ó dẹ̀ fẹ́ gbọ́rọ̀ yẹn ó ní ẹ tó bá jẹ́ ọmọ tèmi ní làgàtà mo lọ́mọ tèmi ò lè fáìdà rẹ̀ nínú situation yìí tó rọ́mọ mi kò dá sí nǹkan tí ò bá kàn kò sí nǹkan tí ò fi mi wẹ́jọ́ tá à ń sọ ẹ̀. These are conversations. I can't relate with them. I can't talk with them. And all these so-called people, all these elders, don't encourage one fake profiles. One fake profiles. Don't be one being seen. They're here. They're listening. Yeah. What do you gain from all this? What is it? No, Sherry. Tẹ́mi bá sọ̀rọ̀ sí yẹn máa rò pé olú ẹ̀ kàn ṣeré ní ṣẹ́rẹ́ obìnrin mi tí ò bá ti sí ọkùnrin ní sàkání ẹ̀ things don't go right for them. You will claim you have a husband, you are under your husband's house. You are inside your husband's, my wife is here. My wife can hear me. Your wife can hear you doing all these shenanigans that you're doing and cannot correct you. Mi lè lọ́kọ́ nulẹ̀ kọ́kọ́ mi máa ṣe wọ́nrọ̀wọ̀nrọ̀ lórí social media kí wọ́n pe ẹ wá ọ̀gbẹ́ni ṣé olówó tó fẹ́ dólálẹ̀ ìkó kọjá sí yàrá fún mi. Show ni ma boko jasun. Wọ́n rí bí ẹmọ justice for Mohbad ni. What is it? Emani, I have a husband, I have a boyfriend. A boyfriend ni tọkùnrin bá fọwọ́ kàn yín dédé. Tẹ́ níṣẹ́ gidi lọ́wọ́ dédé. You won't be on social media misperforming the way you are misperforming. Detola, off mic, please. Yes, sir. I'm just joking you. Oh no, ó wà annoying pé káwọn ọmọ kọ́kọ́ máa búyàn kó dà náà. Kí ló ṣẹlẹ̀? Ó ní bá wọn sọ̀rọ̀, ó ní mo máa pè ní Ọlọ́run fún mi lẹ́bùn kékeré kan. I have my vibes.
as to who I want to relate with and who I don't want to relate with. And you cannot force me to relate with you because we're not even on the same page. My daughter won't come and abuse an elderly person. So why Timothy encourage or entertain one nitwit? Oh, I need to share. My mother is rich, my father is rich, and you are working as a security. Come on, man. I'm a rich security. It's ridiculous. Please, you all know my name. Take my name to Homeland Security. Mawa software naturalization. Oh, yeah, to see birth. There's two differences when you're an American citizen. One is by birth, the other one is by naturalization. Timafiku on the birth certificate below me. You want what to naturalize? Forget one die para Nigeria to Timboy. In case you all don't know the differences. Kilo shele gogo. Kiwa nika wa American born go kini kon say. What is it? Any little thing, America. I will, it me man do me. And there's no time. I don't pray for my parents that they took me back home to learn my culture as a Yoruba woman, as a Yoruba girl. There's a difference between American citizens. By birth, they can never ever take your birth away from you. Being born in the States. But by naturalization, to share one big black car say, I die para sibito timboni. And when my father is this, my mother is that. What is so I was citizen by social media and go. I heard some of it before I slept off. Till week now week. I mean, come on. Kilo de encourage come de ma bagbalagba. Emma. I mean, differences in opinion. So me make a man okpolo lori ni. Toro mi obata ni taba. We're not clicking on this topic now. Tomorrow something good can happen that will come together and say, bye. Opinion terminori. They saw the kini. Even our Kurito and justice for Mohbad, didn't she? Back up in everyone be to one now. Any la kayeni. Once she talks, once she autopsy, once she toxicology, on fake result. Wabawa. It is a month, 13 months now, 14th month. La mamuno lancing. When you bury DNA. She feel big to shele, you only shele so tiny. Kò sẹ́ni tó máa fojú sunkún ọmọ inú gbogbo wa lágbára náà. Kò sẹ́ni tó gbàdúrà lórílẹ̀. Every freaking blessed day, you come for Joseph Aloba. Tí o bá ń ṣe Mohbad tí nǹkan tó ṣe ni, ta ló gbúròó Joseph Aloba tẹ́lẹ̀? Ṣó wá bá yín ni? Nílàkàyè ló sómìlì ní kẹrórí. God bless you guys. Thank you, man. General TOYINPEPEREPE, pàtẹ́wọ́. Ẹ wá lọ máa lá píopíó láàárọ̀ kùtùkùtù. I don't understand. It's true, I'm telling you. One la pio already. Toro tin shine like I don't understand you. Kò yé wa mọ́. La pio mistress. Ìyàwó la pio. God bless you all. God bless you all. Thank you so much, Detola Duque, the fearless one. Good morning, good afternoon, good evening to the generals and the gladiators, the fearless ones. God bless you all. God bless you all. God bless you all. I just want to say a few things anyway. Sherry, only pay at kékeré náà máa ń pẹ̀ka ìrókò tó bá dàgbà tán ẹ̀bọ ló máa gbà. And then I so much appreciated this gladiator Detola Duque submission.
we need to be calling a spade a spade. We cannot afford to be begging when we are supposed to be chastising. Let us chastise the hearing voices. Those that have gone astray or that are going astray. There's no point calling for reconciliation. There's no point saying Emma Binu, Emma Binu. Emma Binu, Emma Binu should have a limit. You cannot guide what people want to do. You cannot guide them when they are going astray, what they have decided to go astray. Many of them are not going astray by mistake. They know what they're after and they are going ahead to fulfill their personal interests. One thing is always certain. You see all these people back that are home in Nigeria, just like some of us in Sambisa Forest. Some of them, they have neglected their duties. Some of them no longer go to work. As soon as Justice for Mohbad came into being, they put all their life plans on Justice for Mohbad. They are not professional beggars. Some of them, they are stark beggars. Because when you have professional beggars, at least you will still put wisdom in whatever you want. Do you understand? That's where you put it. And then people realize that this guy is sincere, this lady is sincere, and he or she needs our help. But some of these people, they are actually stark beggars. They don't even respect whosoever they are begging. If you don't do it for them, they start abusing you. You must do it for them. If they don't do it, you become their enemies. So some of them are left their daily jobs and duties. They have swung over to Justice for Mohbad, hoping that it's Justice for Mohbad that is going to pay all their bills. Hoping that Justice for Mohbad that will pay their school fees. Hoping that the same Justice for Mohbad ló máa rán ọmọ lọ school. Ó ló máa san, ló máa ṣèyàwó fún wọn. Ó ló máa bá wọn tọ́mọ. And that's the problem that we're having. These people are gullible. They are very, very gullible. They are going to say things that will bring money for them. Tó wọ́n fẹ́ lọ búyàn, ẹni tó ṣẹ̀ wọ́n, àwọn lè máa rí níwájú. Tó wọ́n fẹ́ lọ sọ̀rọ̀ sí bàbá Mohbad, àwọn lè máa rí níwájú. Because they are trying to play their game to please the paymasters. Let me tell you the truth. You have a lot of paymasters in the other side of this team. The Olule B, they have paymasters. Wumi team, they have paymasters. Very few paymasters are in Justice for Mohbad. So when they are part of J4M and they ask you for help and the help is not forthcoming, they are easy to jump the gun. Because I've heard it when some of these hosts, when he was saying on his life that he had secrets of some people don't follow just for Mohbad, something called in Nigeria. Something rally. As soon as he said that thing, somebody came up and told him that make sure that don't allow that secret to come out. Except I want to say somebody for worry. And that was the last thing I heard about that secret. And that was the plan all around. We have loyalty to the pocket, loyalty to the pocket, loyalty to the stomach, no loyalty to the cause of justice. Atimu, on Bogwan Bakiri. That's why they marry Oloni. They will say A today, and tomorrow they will say B. In 2 days' time, they will say C. If care is not taken, they will start saying D, because their brains are in their stomach. Their brains are in their pocket. Their brains are in their account. They cannot reason without thinking about financial angle to whatever they want to say. So they need to say things that will make their paymaster very happy. They need to say things that will make their paymaster to be pleased with them and say, okay, come, let me give you 100,000 naira for what you have said. Okay, I want to give you an assignment. Go and say this online and I will send something to your account. That's what they are doing. So when you see them on this platform of anti-justice, don't be surprised. They are not led by the spirit to fight for the truth. They are led by the spirit to feed their stomach.
Or how else will you explain this? Someone like Mami's Grace that have not called you out personally to abuse you, that was speaking generally in support of Baba Mohbad. Oh, you took him, you took Mami's Grace, and you put it on your platform. And you are saying all sorts of nonsense to your personality. And you are saying you could not be able to work all this time. But you just for Mohbad. I've said it. If you think Justice for Mohbad has taken away your livelihood, that you cannot work, leave the Justice for Mohbad alone. Go and work. Justice for Mohbad will not pay your bills. The Justice for Mohbad was not institutionalized. Bills. The Justice for Mohbad was not bet to pay your bills. The Justice for Mohbad was not found to pay your bills. It was not established to cater for your financial needs. To ask for the cause of death of Mohbad. Why are you trying to change the purpose of the establishment? Justice for Mohbad is not established to allow your followers to be putting money into your account. For those hosts that was in account me law. You are changing the course of justice with your 419 and fraudulent activities. Justice for Mohbad has a sole goal to look for the cause of death of Mohbad, and that is it. Any other contrary purposes is inimical to the cause of that justice. And all those purposes shall meet their karmas. All those that are putting out all those rugby purposes. They were so Justice for Mohbad, the katakara. You are not selling your souls. You are selling your consent at cheap prices because you are bloody lazy. You cannot work to put food on your table anymore. And you saw the 419 clicks. And they saw the fraudsters click. They were when you kiri. And when you kiri. And you are taking them some people to Babalawo. Those of you that have done Yahoo, he did not pay you. And you left Yahoo. You came to Justice for Mohbad to continue the same Yahoo. And if you vote to Lia when you're kiri, for them to give you money. Money. And you have made a lot of money just for Mohbad. And make a war, you are making money. And call it Ramoto. The boy that is still like called the mortuary. And the Berolong. That is standing upright. That is fighting tooth and nail. They will not contract you. That go and abuse him. Go and abuse her. Lenny Tio Bue. Tio Swenny to see personally. Tio the pictures okay come and ship it for her. You just go and start doing the work of the devil. And you are taking a son on a different. Nobody is stopping you from collecting a wage there. But when you are collecting it, when we say to Mache, you can go and collect the wage there. Go and collect the blood money. When you collect it, when we say to Mache, wage there, àwọn kan wà má dàrí kan ni wọn lógun wọn lájẹsára o, but because they are standing for the truth tó bá dárí kan wọn wà tẹ́ wọn lọlé babaláwo, they don't have jazz, but for the fact they are standing for the truth, if you go head to head with them,
You'll be put to shame. You should know the kind of battle you are going to fight. And Yeyekuda and whatever rubbish. I don't know who is even taking that woman serious. These are the women that are part of business women. These are the Yeyekuda is part of those that are business women in Justice for Mohbad. I've addressed them a few days ago. Is it Yeyekuda that went to Nigeria, and as soon as she came back, she started celebrating Baba Liam? Is that one normal? Is it Yeyekuda that was saying that Baba and the legal team could not talk to Karima except she was there as a mediator? Is that one okay? Is it the same Yeyekuda that was saying to Bukky Jesse, she had to justice in by and I justice you? So if it was not Yeyekuda, then there will not be justice. That's what she was telling us. Anybody that is venting or fronting for Yeyekuda, that person is sick in the brain. I don't care who that person is. Anybody that is defending Kudi anywhere, that person is very, very sick in the brain. These are the people that are supposed to be poured out. The Bible says, these are the people that are supposed to purge. Yes, let me use purge. In Justice for Mohbad. They are nothing but liabilities. They are nothing but Jankariwo. All of them, Afuki 1972, all of them, they are fucking liabilities. They are useless, like poo. They have no positive contributions to justice as we stand. So anybody associated himself or herself to that kind of person should have his or her brain examined, or to take his or her rightful position as an anti-justice, simple as ABC. Baba Mohbad Oda, Baba Mohbad Oda. If Baba Mohbad goes home today, Justice for Mohbad is done and finished. Koda. But if he says, I'm not interested in fighting for justice again, you and I, our assignment will be automatically over. It's because he's there. That is why we are still talking and we are still asking questions. And these bastards, our Lord Bukui, it's because Baba Mohbad has not ended J4M. That is why they are still making money. That is why they are still making money. That's why they are still talking about J4M. That's why their followers are still depositing money to their account. I heard of somebody that says every month, no man deposit me $1,000. I big account. See no account Yeyekuda. I said I heard it in one of the shows, even though I did not record it. Somebody was saying, like every month, no man deposit account $1,000 because you know account Yeyekuda big account. The truth is, most of these hosts, all of them, they are Yahoo. I'm telling you the truth. They are Yahoo. Want to call and followers once in it back? Yes, that's the truth. One fear followers won't be shogun. What if you want shogun? What the back follow? Anything they tell them, yes, nanny. They cannot even use their discerning brains to look at the issue. We want the money. Yes, me. I need the 3 billion. 3 million. Okay. That is it. Want the 419. Gidi, only. Most of them want. Only few of them. Long want justice, man. Owo ni wọ́n wá.
remove, contribute money to my account, remove it out of J4M. Some of them are Kuba Wale. The only reason why they are still talking about J4M, Onipe, to go and follow us one, don't doubt si one lakpo, that is it. Without that, most of them were Kuba Wale. If it's not money, it does not make sense. Most of them are not ready to do selfless service for the sake of posterity. That is the truth of the matter. And then the same money is what they are using to buy loyalty. That is why when you hear that some small boys or small girls, they need some coins, they will say, yes, okay, we are going to give you money. They are going to give you money. Don't worry. Just continue to be loyal. That loyalty is loyalty to take away their brains. So that when they see them do the wrong thing, they will not be able to call them out. That's the meaning of loyalty. The loyalty is, now I'm giving you money. If by tomorrow you can hear me or you see that I'm doing the wrong thing, don't call me out. Because I bought your conscience, I bought your life, I bought your brains with this money I'm giving you. And that is it. Businessmen and businesswomen in J4M, and God will defeat them all. God will defeat them all. I'm telling you, God will defeat them all. Go and look for jobs. Get jobs. Start working. Start working. Your business can no longer boom. Yes. Your business of money-making machine J4M can no longer boom. By the time you exhaust the gladiators financially, by contributing money all the time into your pocket in the name of, I want to do this, I want to do that, let us help this, let us help that. When Baba Mohbad and the real justice now need fund, where do you expect the gladiators to get that money? Nígbà táwọn ẹlòmíì ti wọ́n ti wọ́ gbèsè, o ti kó wọn sínú gbèsè tẹ́lẹ̀tẹ́lẹ̀ lóge tó gbogbo máa dáwó fún ẹ. Nígbà tí cause of justice bá nídìí owó, níbo ló fẹ́ kó lọ rí owó yẹn mọ́? That is the resultant effect of what we are talking about. Owó iná ọ̀dọ́ ló gba justice for Mohbad débi tó dé ìhà ẹ̀. Kílẹ̀ òbí ó jẹ́ kí Wùmí pa Mohbad. Owó wa ń bẹ̀ náà. Kílẹ̀ òbí ó jẹ́ kí Tọ́lá ní ọ̀rẹ́ dáftì àti gbogbo àwọn tẹ́lẹ̀ olórí burúkú kó máa ṣiṣẹ́ fún bàbá rẹ̀ Liam àti Wùmí. Owó iná ni náà. Why do you think Adura has kept quiet? Why do you think Iya Mohbad has become a rapid dog? It's because of this money. It's the money. And people will still say they are fighting to stop the abnormality, and yet they are still making the same money again. What is the difference between you and Wumi Topa Mohbad? What is the difference between you and Iya Mohbad? To say pé ogún ọmọ ló fẹ́ jókòó tì pé òun ní trust nínú tó pa. Kí ni difference láàrin ẹ̀yin tẹ́ ń gba owó òṣì yìí àti Àdúrà tẹ́ ń pariwo lé lórí pé kò sọ̀rọ̀ látijọ́ ẹ̀? People are just naturally wicked. God will punish all of them. Gbogbo àwọn tó ń ṣe iṣẹ́ ìbí yẹn tí wọ́n rán yín níṣẹ́ òṣì nítorí owó tẹ́jíṣẹ́ ìranù tẹ́lẹ̀ lu ọpọlọ yín àti kẹ́ máa wọ́wọ́ lọ́wọ́ káàkiri ní J4M. God will punish all of them. And all your plans shall fail. All your evil plans. Because that is Baba Mohbad. I was on FYP of One Life. Tomorrow I'm going to go to Ghost. Our chairman. I want to go to Ghost as the chairman. You will know that. When I look at them, and I could see over them. These people, they have their brains taken away from them already. When if you woke up with, brain you want. Ebi tí ìyẹn náà sọ́njọ́ yẹn pé kí PRC employ òun. Àbí o. Ìyáde wá ní àbí. Ó ní kó employ òun kó máa bá coordinate. Mi rí wọn lóhùn. Wọ́n pè ní big boss. Wọ́n pè ní big boss. Àwọn olórí burúkú wọ́n pè ní big boss. Èèyàn gbówó ẹ̀jẹ̀ káàkiri ẹ̀ pè ní big boss. Nítorí àtijọ́ àti mú.
Some of you, is it not better you starve to death than collecting this blood money? You don't know the creation. They don't know the creation of what they are doing. Vengeance, rí chat tí bọ̀dá yẹn fi jókòó ńjọ́ tó fi jókòó ṣá gbogbo ẹ̀ ti já dànù. Ó wà lórí péjì ni mo gbé sílẹ̀. No one that don't play any ghost. Vengeance. Ojú ẹ̀ tó jókòó. I don't know why somebody would be like that. Very Vengeance. Very, very dirty. Vengeance. Terry, what you just said. Hello. What you just said, because I'm listening and I'm walking. I remember that I said something about that chairman. When he was concerned about that GoFundMe, I know Elebini owó yẹn ló ranjú mọ́ òun àti Punch Queen. Kò kí ń ṣe justice. Kírú ẹ lè lọ bá ghost pé kó wá employ òun. Ṣé bó ló lówó lòun? Òun kọ́lé s'Abuja. Òun ṣe báyìí, òun nílé s'Èkó. Why will you go and meet that dirty man? Pé kó wá máa sanwó fún ẹ. We have really known to... Recording wà fún ọ, recording wà níbi tó ti ń sọ ọ́, tó bá bí sí alóhùn ṣeré ni, recording wà ń lẹ̀ o. Irọ́ ni àtijọ́ ẹ̀ mo ti sọ pé owó ló lé owó làwọn méjèèjì yẹn wá. Punch Queen and this chairman and Andy GoFundMe yẹn ni target wọn náà ṣe kó kán increase àwọn tó máa ní access to 9. Go ahead, Vengeance, I'm sorry to interject you. Mommy lórin jẹ ṣé chairman náà ṣe dirty man ni? Òun gan dirty man now. God bless you all. I rest my case for now. Mr. Pierce, Dayo Pierce, tó ní confident, mo dẹ̀ wo bọ̀dá náà lórí dúró mo kí oh gosh, God damn. Mọ́mí Dẹ́tọ́lá, bí ṣe láyà tó yìí, Ọlọ́run bí ṣe rójú ẹ̀rù ń bà èmi, mi ní parọ́ fún yín. Bí ṣe ní àyà tó yìí. Mo fẹ́ parọ́ kan fún yín mà. Ẹni bílíbi ṣe látijọ́ tí mo ti ń gbọ́ orúkọ yẹn. Ìjọ birthday ẹ̀ tán bá sọ̀rọ̀ ní first time tí ṣe máa really gbọ́ ohun ẹ̀. Tí máa put it, mo ti rójú ẹ̀ lọ́dọ̀ kan fi rí bọ̀. Mi ìfẹ́ believe ń pé òun nìyẹn. And you won't believe it. I mean, he's educated, he speaks good English, but, you know, pẹ̀lú gbogbo owó tó ń ná yẹn, tí àtòjókòó lè yẹn sẹ́, gbogbo ẹ̀ ti já. Tó dẹ̀ fi sọ̀rọ̀ tó sọ tán. Téèyàn méjì bá ń gbélé àbíyàn mẹ́ta ẹ̀ máa mọ̀. It's his business, so my wife is in the room. Mi rí wife yẹn kò kọjá kò sọ kankan. Ibi tó jókòó sí gan ha. You would think for somebody that is spending such money, is living in a lavish, furnished apartment or a house. Alo máa fẹ́ òkú ló bí òkú lórí Ọlọ́run, òkú àrídà kan. Ọlọ́run jọ. It's about preference one here, but then, I mean, you don't come out and be saying confused. Ẹ jẹ́ bá wa pe Sister Comfy wá sí níbẹ̀ tó bá lè pè wọ́n. Wọ́n nígbà tí Sister Comfy fún wọn ní wòtòwòtò lánàá, ipe chairman bẹ Comfy, àdóńgbè mi ò sí lórí platform yẹn. Bá chairman pè wọlé àbí ó ń bẹ Comfy. Tí wọ́n nínú bí Comfy gan sí PS yẹn. Ìyàwó òru fẹ́ rú ẹ̀, Ọlọ́run má jẹ́. Èèyàn mà ló fẹ́ kí lorúkọ èèyàn anyway èèyàn mà ló fẹ́ Zazu. Ọmọ tó wà fáìn mà ló fẹ́ Zazu. Ojú Zazu yàtọ̀ sínú yẹn. Ẹlọ́ọ̀kú wọ́n ti ṣe bọ́jẹ̀tì ìlànà ti sọ kò sí benefit ìlànà kankan mọ́ fún anybody tó o bá kó lọ ṣiṣẹ́. Ṣùgbọ́n ń jà. Friends. So if anything happened to me now, like okay, maybe my husband and mom I now land the hospital. So if talk about you get, for example, let me say my husband now beat me, give the hell out of me. Fair no me I be Facebook would have been beating me, but your man get what's up. But the flag page me for hello story was up your husband now come and do anything. I be come and die liar. I be come and betray you. And your friends, you always say every day. Some people they see their friends every day. I don't know how they do it too. Some people, when they go to their friends today, their friends will come to their house tomorrow. They'll go to their friends next tomorrow. Their friends the other day. Every other day they see their friends. So now
If anything now happen to you, like okay, something now happen to you between you and your husband. If your friend, if you can't, if you don't go to them, they'll come to your house because they're free to come to your house. They will just come to your house and bust your boob. And when they get to know what happened between you and your friends, you'll be scared. Not even because of those friends, you can't keep it anymore. Everything is now in public because you have many friends. Sure, you get. I don't know if you understand what I'm saying. Do you understand what I'm saying? If you understand what I'm saying, please let me see your comment. Got more experience once again. I am not saying you should not have friends though, because this Ilyaye who are boring without friends, without people. So you get this life. If you have to be like me and my husband every day, it's not too good. So you get it's not too good. Because we will get only advantage, only disadvantage. If you like, okay, it's me and my husband all the time. So now you now have problem with your husband. That thing will now eat you up because you don't have anybody to run to. Sure you get because and at the end of the day, if a man finds out that you don't have anybody, it's only you and only him, you are him, only you are him all the time. They will now take advantage of you not being able to tell anybody what is happening to you. Because the husband you're living with to a man who study you and know ready to develop. And the mistake some people are making is our friend, our family won't go. Some people they've left their family, they have sisters, they don't have sisters anymore. They don't have anybody. You now stay with that man like, okay, me and my husband, because I don't want anybody to intrude in my privacy. I don't want anybody to know what's happening between me and my husband. So I don't want anybody to come in between us. Me and my husband, we love each other. I don't want wahala. I don't want wahala. You now be like running away from people, from outside, running away from family. You want to stay with your husband alone. Me and my husband. So when something that happens, your husband will not take advantage of that thing because he knows you can't report to anybody. Your husband can only abuse you. You will not be able to tell anybody because you have already sent on everybody around you away. Again, that is the disadvantage. There's disadvantage. Like me and my husband all the time. So but in do talk all the time, we'll go to study. If that man want to punish you now, that man will now like look at you, see what you see feel. You don't even have anything to run to. They will now look at you and take advantage of you. That is meant for you. Okay? But it's good to have friends for you, but not like I don't know how people do it. Like having a lot of friends. I want me many friends is 5 because I've seen it before. I've seen people that always like go to their friends all the time. Their friends will come to their house all the time. So someone talk about silly until every time they now like do everything like that. I don't know how people do it. Good evening, man. Let's get to continue also. But if you don't have any, at least you should have a friend or two. It is not easy because people near social media are saying, share you get share more communicate. Social media are saying everybody seems to be running away from people, like running away from friends. They don't want anybody to put them in wahala. And before anything, every little thing since the social media, my good story, they will bring your story, they will bring your secret on social media. So I want your staff to go but at the end of the day, no, ìyà tó máa jẹ, ìyà tí ò ṣe é gbọ́ níta ló máa ń jẹ nínú ilé. Because irú ẹni tó lọ pa ara ẹ̀yẹn náà sẹ̀, tẹ́ bá ń wà lọ, ó máa ní tí ọkọ ẹ̀ bá ṣe nǹkan oríṣiríṣi, wọ́n lọ́kọ ẹ̀ ṣe oríṣiríṣi nǹkan fún I don't know. So tó jẹ́ pé ọkọ ẹ̀ máa treat ẹ̀, àbọ̀ ọkọ ẹ̀ break heart ẹ̀, àwọn ọ̀rẹ́ tí wọ́n lè support ẹ̀ because àwọn ọ̀rẹ́ mi wà, they cannot support you in time of trouble. They would rather mock you.
wọ́n máa pe àwọn lórí fóònù ẹ ló ṣáde gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí Rúkà ẹ ló bí pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí Rúkà ẹ ló ayọ̀ orí ọkọ Rúkà ti fún yàn lóyún ọkọ you understand and they are your friends o those are the friends tó kọ́lé o. I will tell you the truth o but téèyàn bá lọ́rẹ̀ẹ́ náà èèyàn wọn máa jẹ ìyá nulẹ̀ ìyáálé ọkọ wa máa jẹ ipò tí tó o bá ti lọ́rẹ̀ẹ́ ìyá ilé ọkọ ó máa jẹ ìyá yẹn ó lè jẹ́ àbúrò ọkọ ó lè jẹ́ ẹ̀gbọ́n ọkọ ó lè jẹ́ ọkọ wọn á fìyà jẹ dáadáa because you don't have friends. àwọn náà ti máa ń wọlé wọn ti máa ń wo ibi táwọn èèyàn fi sí tó bá ti di pé ò lè yẹ ọkọ ìyá ilé ọkọ ni wàá máa jẹ ó ti yẹ ìwọ tó bá láwọn ọ̀rẹ́ náà ó máa jẹ ìyá ilé ọkọ but àwọn ọ̀rẹ́ wọn máa há ìmọ̀ problem tó pọ̀. ẹ ti understand nǹkan tí mo sọ à ń communicate ní tẹ́ bá understand nǹkan tí mo sọ ẹ communicate because you are just mo rántí nǹkan kan sí. ẹ má máa fi mi sílẹ̀ mí nìkan. ṣé mo rí pé gẹ́ẹ̀ tó kú yìí gbogbo property ọkọ lọ hand over fún lánàá. ọkọlọkọ fún gbogbo jewelries àti àwọn àgbẹ̀ tó dá ọkọlọkọ fún àmọ́ tó bá jẹ́ ọkùnrin ló kú ẹ̀yin olórí burúkú ẹ̀yin olòṣì àwáyé wá pòfò wàhálà abẹ́lẹ̀ ẹjọ́ ṣọ́ṣe court wedding ṣèbó ní ìyá gẹ́ẹ̀yẹn ní ìyá bàbá ẹ̀ ṣẹ̀ṣẹ̀ kú lọ́dún yìí ni o ó ní ìyá ó lábúrò àmọ́ ọkọ lọ́kọ́ gbogbo ẹ̀ fún gbogbo ẹ̀yin obìnrin tẹ́ wá ń sọ̀pọ̀tì olórí burúkú obìnrin kan ní Wùnmí máa lọ fẹ́ ọkọ mi ṣé kó wá kó ogún lọ fẹ́ ọkọ mi ẹ jọ̀ọ́ ṣèbí torí ipò fẹ́ ó fún ẹlòmíì lóyún ni lady yìí ṣe lọ parẹ́ ṣó yẹ kọ́kọ́ gbogbo ogún ẹ̀ fún ṣé ẹlòmíì tó fẹ́ yẹn tó sì torí ẹ̀ parẹ́ ṣé kò ní jẹ nínú ogún ẹ̀ ní lálẹ́ gbogbo yín gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ń sọ̀pọ̀tì wá yìí ní agbára Ọlọ́run tẹ́ bá nídìí èèyàn ẹ̀ ní rí ogun á dìde tì yín tọmọtọmọ àwọn tó bá ti jẹ́ obìnrin ló ṣẹlẹ̀ sí ẹjọ́ ṣáwọn obìnrin ṣàráyé wá ní Nàìjíríà ni ẹ máínọ̀sì èmi. pírẹsidẹ́ǹtì àwọn obìnrin àráyé wá o pírẹsidẹ́ǹtì obìnrin ò ráyé wá o kọ́lọ́n kó ṣàánú wa ni o. èmi ò sí lára wọn tẹ́ mami tí yá pírẹsidẹ́ǹtì tiyín ti yàtọ̀ tèmi ti yàtọ̀ ẹ̀ sí lọ́dọ̀ ọkùnrin téèyàn bá wà ń bẹ unless ẹ bá ní nǹkan táwọn ọmọ yín bá ti dàgbà tẹ́ ẹ ṣe lórúkọ wọn ló. mami happiness kílẹ̀ wí. mi ò rọra mi pin ọmọdé ara mi sì ni mi mo sì lè má rí. ọmọ yín ti dàgbà president mi ò àná ọmọ yín ti tèmi ti làdé ní kò lè ọmọ yín ti dàgbà president àwọn tẹ́yìn sọ president ẹ ní sùúrù téèyàn bá ní ọmọ 5 years tó ní ọmọ 2 years tó ní ọmọ 9 years kò sí nǹkan tí wọ́n fẹ́ ṣe bó tẹ́ni tó bẹ́ẹ̀ ti dàgbé sọmọ mi first one mi ti wọ 29 bá kìtì ọ̀lọ́dọ̀ bàbá wọn gan báwo ni mo ṣe fẹ́ ní nǹkan tí mo bá ní kápò fún mi. ẹ jọ̀ọ́ téèyàn bá ń give submission ẹ jẹ́ kéèyàn yẹn end nǹkan tó ń sọ ẹ má máa kọ́ téèyàn láti prove pé bí èèyàn yẹn right or wrong ẹ má bínú. let her just land ẹ jẹ́ kó nǹkan tó ń send thunder tó ń send tẹ stop yẹn ó dùn mí ẹ jẹ́ kó send thunder yẹn. no ẹ má bínú. tó bá wá stop ẹ̀yìn àìṣe wá ẹ jọ̀ọ́ ẹ káàárọ̀ gbogbo ilé ẹ má bínú. ó yẹ president ẹ continue. kò lè ṣẹlẹ̀ sí èmi níbi tèmi bá dé ìtọ́jú tèmi ti là ẹ gbàgbé pé àwọn ọmọ mi kéré àbí wọn ò kéré ẹ lérò pé tó bá jẹ́ pé olórí burúkú Kàrímọ́ ó dúró ní orí ẹsẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n wọ́n wá ní irú èmi nínú ẹbí wọn àtóbi mẹ́ta ṣe lérò pé jòsì màmá ṣe orí burúkú tó ṣe àti nílò ka mọ́lé ẹ gbàgbé kò lè ṣẹlẹ̀ sí èmi ò níbi tí mo la tójú mi ti làdé yìí mi ò lè sọgbà tí mo wà ní Nàìjíríà tójú mi sì dúdú tí mi ò mọ ráìtì mi as a woman béèyàn bá mi lórí burúkú wa jẹyún ẹ̀ níṣu Ọlọ́run ọba
èmi á máa nà yọkọ tí yọkọ bá ṣe orí burúkú gbogbo orí burúkú tí jòsí ṣe bí á ti lọ ka mọ́lé wò má ti wò máa máa lu agolo tẹ̀lé lẹ́yìn ni ẹ̀sìn ni máa fi máa ṣe àmọ́ tó bá ti ṣẹlẹ̀ sóbìnrin èmi ò tiẹ̀ láwọn ọkùnrin yẹn bá lẹ́jọba àwọn ẹ̀yin obìnrin tẹ̀ ń sọ̀pọ̀tì ìwà orí burúkú yìí gbogbo ọmọbìnrin tó bá tara yín jáde ogun tó dìde sí Wùnmí á dìde sí wọn tọmọtọmọ àgbọn kankan látàná àríyàn kankan kó ṣe ṣó àrà wọn àwọn ṣó ẹjọ ṣé ìyàwó tuntun tó fẹ́ yẹn ṣé kò ní ná nínú owó yẹn ṣé kò ní pọnla àbí kò ní fún lówó tó máa fi dáná ṣọ́ọ̀bù tí lédì yẹn ní ọjà kúnnù bẹ̀ bámú ní wáìnì ẹjọ ṣọ́ọ̀bù lédì yẹn ṣé kò ní nánú ẹ̀ àmọ́ àwọn olórí burúkú wèrè kan sọ fún mi ó pèrè yẹ ara ẹ̀ ní ìyá ọ̀ṣun olórí burúkú àtọ́jọ́ yẹn mo ti yé ti wúmà yẹn ipe yẹn ó máa lọ fẹ́ lómi ṣé kó wá lọ kó gbogbo ogun lọ fẹ́ lómi ẹjọ eléyìí tá a rí yìí ṣé kò fẹ́yàwó mi gẹ́ẹ̀ yẹn ní ìyàwó láàbúrò ká bá sọ pé kò lẹ́bí o wo ẹsẹ̀ tí wàá jẹ́ kó rí mi spark sí gbogbo ẹ̀yin olórí burúkú tẹ̀ ẹ̀yin obìnrin tẹ̀ support ìdòsí you come you collect ní lọ́wọ́ yìí ìwà yìí a máa mú so ní láfíríkà fi hàn pé tí ọkọ bá ti tíyàwó bá kú báyìí àkúgbé ni bọ́tọ́kùnrin bá ti kú wàhálà ni ẹjọ ṣé wàhálà tí ẹ̀kọ́ ló lé ìyàwó ṣe lọ gbógun jẹ torí a gbọ́ from the right sources ló pè mí lánàá wípé lady yẹn ọkọ ẹ̀ fún èèyàn ní oyún ó wá kó àwọn ọ̀rẹ́ ẹ̀ lọ jà nílé ẹni tí ọkọ fún lóyún lọ́kọ bá fa wàhálà sí ló ṣe mú sniper tó bá bí yín rẹ̀ yín mo ti fẹ́nà speaker ẹ má sọ̀rọ̀ lé lórí ikú gbóná ló máa pa yín ó yá mọ mi happiness ẹ sọ̀rọ̀ mi dé bọ́bí mi dé ẹlẹ́rìí bọ́bí mo ti ń wá ẹ látànà ẹlẹ́rìí Jehovah torí à ń sọ lánàá òjì aṣọ à ń sọ lánàá pé there is more to this payin tí gẹ̀ẹ́yì tó parẹ́ wọ́n sọ yí pé ọkọ fún èèyàn ní oyún ó kó àwọn èèyàn lọ nà lédì tí ọkọ fún ní oyún bá mi drag ẹ̀ ipò kó àwọn èèyàn lọ sí ibi tí ọkọ di ẹni tọkọ fún lóyún wọn lọ nà gẹ̀ẹ́yẹn mọ́lé lọkọ bá fa wàhálà lé lórí pé wáì tó ṣe máa lọ nà ẹni tó ń fún lóyún bóyá kò expect pọkọ ẹ lè sọ bẹ́ẹ̀ torí pé ó gbé ọkọ ẹ lórí gan mo lọ sórí profile ẹ lánàá fídíò wọn àtọkọ ẹ tó wà ń bẹ̀ no ẹ̀kọ́ ni kó jẹ́ fún àwa obìnrin ẹ jẹ́ ká fi Ọlọ́run ṣègbẹ́kẹ̀lé gbogbo ara máa ó lè lo èèyàn at any time ká máa fọwọ́ sọ̀yà ẹ̀ka mi kò lè fẹ́ yan ikú pa ẹ́ bí lédi yìí náà bó ṣe trust ọkọ ẹ̀ nìyẹn ó ti like ọkọ ẹ̀ jù mí ò rí irú ẹ̀ tẹ bá dẹ̀ rí ẹni tá à ń sọ yìí ọ̀nà ìfẹ́ máa fọ́jú orí mẹ́lẹ́dàá mi Ọlọ́run ṣáfọ́jú la máa pe ẹni tó ń pín ìfẹ́ ni ṣáfọ́jú ni ṣé mẹ́kàáfò ni Ọlọ́run bó bá jẹ́ mẹ́kàáfò náà bá ńlá lójú o tẹ bá rí lédi yìí bó ṣe fáìn ṣé èdè la fẹ́ sọ ni tẹ bá ń gbọ́ Range Rover nìdí ẹ̀ yẹn ṣáájà la fẹ́ sọ ni tó bá sọ pé ọmọbìnrin may your soul rest in perfect peace ó ti mi ò blame ẹ o mi ò blame ẹ no a kò fẹ́ fi kọ́ ẹ̀kọ́ ni a fẹ́ fi kọ́ ẹ̀kọ́ ká má máa nífẹ̀ẹ́ àníjù ká máa gbé gbogbo life wa léyàn ẹ̀ mo máa ń sọ I don't trust people again I don't trust I do tí bá ń báyàn ṣe mo like èèyàn I like everybody I respect people tí bá ń bẹ́ẹ̀ ṣe mi ò ní lonú méjì but
níbi tí mo ti kọ́ ẹ̀kọ́ dé táwọn èèyàn tó ti mọ̀ mí lẹ́gbàdé nínú ayé àti trust mo ní trust problem trust issue mo ní ẹ jẹ́ ká yára one brain ẹ̀ka mi ní ẹ̀ka ìpẹ́lẹ́ sọkùnrin ọkùnrin bóyá ẹni tó mọ̀ dáadáa lọ́kọ wa lọ fún lóyún bóyá nǹkan tó wá fi wé ẹ̀ dáhùn nìyẹn tó rọ́mọ gbòòrò ní léjì yẹn ọmọ gbòòrò lọ́kọ náà mọ́mí happiness ẹ sọ̀rọ̀. ṣẹ́rí woman kan wà bí àjọ ń ṣiṣẹ́ pọ̀ ní ọmọ kó sádàgbòrò ni òun ló fún ọkọ ẹ̀ níwèé ọkọ ẹ̀ bá lọlé wọ́n máa ní bóyá ní misunderstanding lé bó ṣe máa ń sọ̀rọ̀ ọkọ ẹ̀ fún mi ò really mọ inú ilé wọn báyìí ọkọ ẹ̀ bá lọ sí ìlú wọn wọ́n ti jọ ń gbé bíi kí ló ń pè bíi kọ́ọ̀pù tó ti jọ bí wọn kó tó di pọ́n lọ wọ́n wá ṣe wedding níbí yìí ọkọ ẹ̀ ó bá lọlé ó lọ lù wọn ó bá lọ fẹ́ ìyàwó mi tó fẹ́ ó lọ ṣe wedding ó fi picture yẹn gbàtàn tíjọ ń jà nù ọjọ́ mọ̀ nǹkan tán dàpọ̀ ó ṣàfihàn picture yẹn hàn ìyàwó ẹ̀ orí nǹkan yìí ni woman yẹn yí lórí sí wọ́n ṣe wọ́n gbé lọ lù wọn mo wá rí ọkọ yẹn ń jọ kan mo wá bí léèrè pé ọmọ ẹ̀ yẹn ń kọ́ ọmọ ẹ̀ toró ní bí ọmọ lẹ́sìn bóyá ọmọ yẹn dàbí ọmọ 4 years ní táìmù yẹn ló bá ní ìyàwó tó dẹ̀ fẹ́ yẹn kò rí mú wọlé síbí because kò divorce yẹn kò lè wọlé síbi kò sọ pé ìyàwó tó wá fẹ́ yẹn wá wà ní France mo wá bí máa yẹn lẹ́yìn pé ọmọ yẹn pé ọmọ yẹn ń kọ́ wá ló wà ní France bó ṣe sọ pé wà ní France yẹn mo wá ẹnìkan tó jọmọ lu mo wá bí lè gbà báwo tiẹ̀ ni woman ìṣàrẹ̀ ti wá yá àwọn oníbàkan náà nìkan pé kò tiẹ̀ dá nǹkan kan mọ̀ wọ́n máa ń ṣe nǹkan kiri títì ní ìlú wọn pé wọn ò rí tọ́jú kí ni mo fẹ́ fàyọ ó wá ní mo ní mo tiẹ̀ rí ọkọ ẹ̀ mo bí lè rè pé ọmọ wọn yẹn ń kọ́ ọmọ kékeré ọmọkùnrin yẹn ló sọ pé ó wà ní ó ní ṣe mo bìlí pọ̀dọ̀ ẹni tó lọ fẹ́yìn ló mọmọ yẹn lọ kẹwo ìyà tó ń jẹ àwa obìnrin lórí nǹkan tó ṣe tó jẹ́ pòun ló yí woman yẹn lórí ó tún mú ọmọ ẹ̀ ó mú lọ sọ́dọ̀ ẹni tó fẹ́ many things ó ń ṣẹlẹ̀ president ṣe rí àwọn obìnrin ṣe mọ̀ pé life oníkálukú wa ó yàtọ̀ síra wa ẹ lè sọ ní omi ẹ lè sọ pé ìwọ tó wà ní mọ́lẹ̀ tó yẹ pé wọ́n ní kí náà pé báyìí ni kò ṣe ṣe but ẹni tó reality tó bá ti set fún á ti há mọ̀ nísìn téèyàn ti irú mi ń sìn ní ìṣàlẹ̀ ní ọlọ́run ayẹ̀kẹ́yàn kú ń sìn kò sẹ́ni tó lè gba property mi lọ́wọ́ àwọn ọmọ mi but ẹni tó bá wà níbi kí náà tó bá wà níbi 5 táwọn ọmọ wà 5 years 6 years kí nígbà táwọn ọmọ ò ní sèétì kí náà ń pè wọn nítorí pé bàbá ẹ níṣẹ́ mọ̀ nǹkan tá tiẹ̀ sọ wọn lábá wọn yẹn tọ́jú ẹ̀ títí tọ́mọ yẹn fi máa dàgbà tí bàbá yẹn máa kó fún nǹkan tó àwọn Yorùbá burúkú wa yìí nǹkan tó máa sọ nìyẹn nǹkan tí àwọn kọ́ṣọ́ wa tó ń fojú wa rí kò ń ṣe kékeré àìmọye obìnrin ló ti pa tó yẹ pé ìfúnga ṣèbí yẹn poison rẹ̀ ní ẹlòmíì hypertension ló pa nítorí ọkọ ẹ̀ àwọn èèyàn dẹ̀ mọ̀ wọn á lọ sick ni ó kàn kú ni tó dẹ̀ kú torí ọkùnrin yẹn ni òun ló fi sick ẹlòmíì kò tiẹ̀ sick hypertension ti wà lára ẹ̀ ó kàn mú lẹ́ẹ̀kan ló kàn mú wọn á ní àtàtàkì ló pa so many báyẹn láwo ní obìnrin Ọlọ́run ni kó ṣàánú àwa obìnrin mẹ́wàá ó ń ṣẹlẹ̀ sí wa bó tó bá wá jẹ́ ọkùnrin ní àwa obìnrin náà látún máa wá sọ yìí pé property ọkùnrin yẹn wọn ò lè kó fóbìnrin yẹn tó ló ń kó lọ sílé ibòmíì àwa gangan obìnrin gangan àwa ni ọ̀tá ara wa àdẹ̀rẹ̀ di bí ọkùnrin fìyà jẹ wá tá a rí báyìí tẹbárọ obìnrin tó bá lọkùnrin fìyà jẹ tó bá yẹ kóbìnrin yẹn gbẹ kó gbìjẹ lọ́dọ̀ ọkùnrin yẹn ọkùnrin yẹn ló máa support wọn lòun wá ní nǹkan tó ṣe wá ní no òun lásán ni ṣó yẹ kó ṣe báyìí sọkọ ẹ ṣó yẹ kó ṣe wọn tó ti yẹ kó gbogbo bá tiẹ̀ fẹ́ lọ bá ètò jẹ obìnrin ẹgbẹ́ yẹn wí kò ní jẹ́ lójú ọkọ ẹ dandan kọ́ ni kó kó bú ọkọ ẹ ó lè bí ọkọ ẹ lójú àdíjà ọ̀rẹ́ ìwọ náà ṣe má ṣe báyìí nǹkan lẹ́yìn kò ń ṣe but àwọn obìnrin lójú ọkọ yẹn ló máa condemn obìnrin yẹn àwa gangan àwa ni ọ̀tá ara wa àwa gangan gbogbo ìyà táwọn ọkùnrin fi ń jẹ obìnrin yìí kò ń ṣe ọkùnrin ló máa àwọn obìnrin gangan ni ẹni tó wọlé ń lé tó lọ lóyún fún ìyàwó níyàwó tó lọ lóyún fún ọkọ lọ́kọ
ṣé kò ń ṣe ilé kan níwọ lọ dàrú wọ́n gbé sọ́kàn kò tiẹ̀ wá kó wò pé ṣé mo lè gba irú ẹ̀ lẹ́yìn tó bá tún wá fẹ́ yín yẹn tán o níjókòó síbi táyé wọn ní fọwọ́ síbi tọ́wọ́ ń gbé o wọ́n wá bẹ̀rẹ̀ pẹpẹdẹ tó jẹ́ pé kò sí bí obìnrin yẹn ṣe lè ní ìmọ̀nìtò kò sí bó ṣe lè ní kí náà wọ́n á bírèkì láti wúmọ̀ yẹn ọkùnrin yẹn ti ṣe nǹkan tó fẹ́ ṣe o obìnrin yẹn tó wọ̀ pé yẹ kó máa kó pẹ̀lú àtòrí àwọn ọmọ mi jẹ́ kí n máa kó irọ́ ni àwọn ìyàwó yẹn náà máa ṣe pẹpẹdẹ tó jẹ́ pé wúmọ̀ yẹn ò ní lè gẹ́ẹ̀tì ara ẹ̀ mọ̀ tí kò bá ṣẹni tó bá ní fámìlì gidi tó stand kò sí ni ó máa fẹ́ tiẹ̀ for life. Marriage àwa Áfíríkà marriage náà sọ yìí gan èèyàn tó jẹ́ wípé sista tẹ́mi wọ́n sọ̀rọ̀ kan níjẹ́ pé àwọn wá àwọn tó bá jẹ́ widows káwọn fẹ́ fún wọn ní nǹkan mú ni widow pọ̀ ṣé àwọn tí ọkọ wọn kú nìkan kọ àìmọye ẹlòmíì kan wà nínú marriage yẹn tó jẹ́ wípé even kọkọ ẹ ti kú ó bẹ́tà even kò má lọ ọkọ ó bẹ́tà bọ́ tó bá jẹ́ ni tí ò sí nílé wọn ní ẹ nígbà tóun ò sí ń bẹ́ẹ̀ ló ṣe níkẹ́ni tó wà ń bẹ̀ kó kú ń bẹ̀ ní tí ojú obìnrin rí níbẹ̀ kò ń ṣe kékeré tẹ́ máa gbọ́ tó máa sọ but àwọn obìnrin kan dúró síbẹ̀ pé nítorí even kò ń ṣe ìfẹ́ àwọn ìfẹ́ kọ́ ni most obìnrin fi wà nílé ọkọ wọ́n dúró síbẹ̀ kò ń ṣe torí love rárá torí ọmọ wọn ẹlòmíì ti gbà pé ṣáàjẹ́ kí n dún bẹ̀ kí n máa manage mi lè dẹ́wọ́ sukọ́ ọmọ yìí sàn ẹ báwo mo ṣe fẹ́ ṣe ṣáàjẹ́ kí n máa manage jẹ́ kí n dúró síbẹ̀ kó máa lè ṣe léyìí kó máa lè ṣe kinní kan á máa manage títí ẹlòmíì ẹ̀mí àfibọ́ síbẹ̀ ẹlòmíì á ṣe á succeed wọ́n wá máa ń sọ wá ní àwọn ọmọ wọ́n máa ń ṣàánú ìyá wọn tó bá dọjú alẹ́ ó di dandan àwọn ọmọ yẹn wọ́n rí nǹkan tí ojú ìyá wọn ń fèsì lọ́dọ̀ bàbá wọn but wọ́n lè sọ ọtọ́ bá ti dàgbà kò sí automatically pé ìfẹ́ obìnrin ọmọ máa ń like yes but àwọn nǹkan kan wà tí àwọn ọmọ yẹn ń rí tí bàbá tí ìyá wọn ń fara dà táwọn ọmọ yẹn jẹ́ dàgbà tí wọ́n rí gbogbo ẹ̀yìn náà fi wá transfer everything sí ìyá wọn tó bá dàgbà wọ́n á ní ọkùnrin máa ń jìyà lọ́jọ́ alẹ́ yes ìgbà tí obìnrin tó fara dà ẹ ní nǹkan táyì ń ṣe fún tó dúró tì yín yẹn torí ọmọ ẹ pé tí mo bá lọ bò mí ṣé mi ti ẹlòmíì ò láyà pé tí n bá tiẹ̀ kó òun bẹ báwọn ìfẹ́ ṣe ẹlòmíì ò bí pé tó ń bá dájú òun tiẹ̀ lè mékè ẹlòmíì ò bí pé tó ń bá ó ti gbà pé ọkùnrin ní everything bọ́tà owó obìnrin ẹwọ́ ètò ṣẹlẹ̀ táwọn olórí burúkú ti di ọ̀dọ́ jòsí yẹn ṣé jòsí ló yẹ kẹ́ máa support ní àbí ìyá Mohbad àbí ọmọ Wùmí tó jẹ́ pé obìnrin lẹ́yìn náà wọ́n sẹ́yìn tẹ̀lé ń sọ̀pọ́ọ̀tì jòsí yìí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ti ṣẹlẹ̀ sí yín ó ti ṣẹlẹ̀ sọ̀rọ̀ yín rí ó ti ṣẹlẹ̀ sí ìyá yín rí ó ti ṣẹlẹ̀ tó jẹ́ pé wọ́n mọ tó ti ṣẹlẹ̀ àwọn tó súnmọ́ tó ti mọ̀ pé tí ọkùnrin bá ti kú báyìí wàhálà ti dé bá obìnrin automatically ni kò sí tó ọkọ bá ti kú báyìí ìyàwó ló pa ẹni tó jẹ́ pé bóyá ó ní stroke ó fi kú ìyàwó ẹ̀ ni ẹni tó ní cancer tó fi kú ìyàwó ẹ̀ ni tẹ́ni yẹn bá ti kú báyìí wọ́n ti jẹ́ kí mọ̀ pé obìnrin yẹn fi tí nǹkan yẹn fi ṣẹlẹ̀ àwọn tá tún wá jẹ́ obìnrin ẹ wá ń sọpọ́tì jòsí fún gbogbo ìwà burúkú tó ń ṣe yẹn ẹ̀yin náà fi tiwọn pamọ́ ní ṣe obìnrin ẹgbẹ́ tiwọn náà á dìde ogun sáwọn náà obìnrin ẹgbẹ́ tiwọn á dìde ogun sáwọn ọmọ tiwọn náà confam ni kò ń ṣe pé kò ń ṣe àdúrà kò ń ṣe kankan ṣebí nǹkan tẹ́ fi lélẹ̀ ní pé tọkùnrin bá ti kú obìnrin ló pa yes níjọ́ tọkọ ọmọ wọn tiwọn náà bá ti kú ọmọ wọn ló pa níjọ́ tíyàwó ọmọ tiwọn bá ti kú ọmọ tiwọn tó jọkùnrin ló pa ó kàn pé kíní yẹn wọn ìyá yẹn ò kí ń jẹ ọkùnrin bí obìnrin àìmọye obìnrin tó nísìn ìgbà tí egbin ọ̀run yẹn tó fi kú irú tó ṣẹlẹ̀ sí woman tẹ́ ń sọ yìí irú ẹ̀ náà ló ṣẹlẹ̀ wọ́n kó kíní yẹn náà wọ́n ní ìyàwó ti sọ yí pé tóun bá ti kọ́ pé kán kó fọ́kọ òun ọkọ tí wọn ìyẹn ti ṣe bí ọkọ ìtẹ́ tí ẹ̀ ń sọ ìṣègbọ́n tí ẹ̀jọ́ ń gbé ọkọ tí wọn ìjọ símọ́ láti bí 7 years wọ́n padà lọ kó fún ìgbà tí Rukayat Gawat tó kún sìn kò sẹ́ni tó mú tó bá dẹ̀ fẹ́ fa ikú woman yẹn kan wà ń bẹ̀ wọ́n kàn jẹ́ pé ṣẹ́ mọ̀ wọ́n ní kán wọ́n ṣe gbogbo ẹ̀ ló gbòòrò wọn ò jẹ́ kán sọ nǹkan kan nísìn gbogbo tí wọn yẹn bá ní náà wọ́n ní kókó sí nǹkan ìkí ọkọ ẹ̀ nítorí àwọn ọmọ ẹ̀ so obìnrin ò ní sí kankan lọ́dọ̀ wa láfíríkà kò ní wọn but ó ń ṣe gbogbo ẹni tó bá ti gbọ́n sìn àmọ́ bá ṣe dọ́gbọ́n sọ́rọ̀ rẹ̀ kò ń ṣe gbogbo téèyàn bá tẹ bá ní nǹkan tẹ bá jọ da tẹjọ ń lo joint account tẹjọ ń ṣe gbogbo ẹ̀ pọ̀
mi wá mọ̀ o pé èèyàn ní legal kingdom kò tó máa páàkì ẹ̀ ọ́ pé anything báyìí àjọ nìyí wọ́n á ṣe ẹ̀ sí méjì ni kò sí nǹkan tó jọ mi mọ̀ o bọ̀ wípé bóyá èèyàn wá ní nǹkan má ṣe ń ṣe láfíríkà nìyẹn o obìnrin gangan lájókòó síbẹ̀ obìnrin gangan ló máa ní no bá ṣe máa ṣe obìnrin lágbà wájú ọwọ́ ọkùnrin gan tún lè láàánú pé ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ obìnrin á ní no kò sí ni obìnrin ò lẹ́tọ̀ọ́ sí nǹkan kan Ọlọ́run kó ṣàánú kọ́lọ́run má yẹ ká fọjọ́ ọlọ́jọ́ lọ but gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ẹ̀kọ́ ni fún everybody èyí tó bá ibi tó bá ti bá oníkálukú kó tètè lọ tún ẹ ṣe àtúnṣe síbẹ̀ kó tó late nǹkan tí mo fẹ́ sọ nìyẹn o. tabarẹ́ni tó fẹ́ sọ̀rọ̀. ẹ káàárọ̀ gbogbo ilé. ẹ káàárọ̀ ọ̀rẹ́ mi. mo tún fẹ́ wo lápá kan again ṣé woman yẹn kò ṣókò àkọsílẹ̀ ni pé kán kó kinní yẹn fún ọkọ because bó ṣe ṣe yẹn ó dà pé àwọn yẹn gan mọ mi kíní 8 days kíní 8 days fidel ẹ ló ń ṣe tí wọ́n fi ń sọ̀rọ̀ tó fi ń sọ àwọn tó bá dájọ́ ọ̀nà mẹ́ta ló ti ń dájọ́ ó dẹ̀ sọ ṣé ti tọ́dún àló sọ pé àjọ tó ń dá àjọ yẹn pọ̀ ó dẹ̀ ní òun àtọkọ òun làwọn jọ ń dá ní pé ọkọ òun ló ń ṣọwọ́ méjì òun ṣọwọ́ kan tó yẹn dẹ̀ pọ̀ òun ò ní lè sọ ṣé ká sọ pé gbogbo wọn ò mọ̀ pé ó para ẹ̀ ni ṣé wọ́n cover ẹ̀ pé wọn ò mọ̀ pé ó para ẹ̀ ọ̀sán yẹn ò yé mi bí ẹni pé bí gbàdúrà pé bí ṣe wo gbogbo kíní ẹ̀ bó ṣe lọ ń bẹ̀rẹ̀ torí mo wo fídíò yẹn láàárọ̀ yìí ó dà pé wọn ò mọ̀ pé ó para ẹ̀ wọ́n kọ̀ rò pé ó kú ni àfi wáyé pé bóyá stories tàdéwà ń gbọ́ bóyá wá yàtọ̀ o bọ̀ tó ń fi elétèmi wò yẹn wọ́n fi kó gbogbo gold ẹ̀ wọ́n kò fọ́kọ̀ ẹ̀ àwọn tó ń bá dájọ́ yẹn náà sọ wọ́n ló máa gbà kan ní next month ending wọ́n máa gbà kan ní next year kí sáà máa gbà wọn kan wọ́n ní ọkọ̀ ẹ̀ ní kọ́kọ́ fún pé tọkọ̀ ẹ̀ bá lè continue àwọn àjọ tọ́nà jọ ń dá yẹn náà ó continue wọ́n lè gbé gbogbo gold ẹ̀ sínú ọkọ̀ síbi nylon wọ́n lè gbé fọ́kọ̀ ẹ̀. I don't know. ò ṣáà máa kọ́ obìnrin láti gbọ́n láti mọ what to do at the right time. Ọkùnrin ò ṣe é sì torí ẹ̀ kú. Kò dẹ̀ sí márèjì tí ò kì í mì. Ẹ̀rù tó máa jù yàn lọ ní kọ́lọ̀ máa gbé síyàn lágbádá. Tẹ bá ráwọn mìíràn tó ṣe ń ṣe my dear oníkálukú ló mọ nǹkan tó ń fèsì nínú ilé ẹ̀. Tó bá yẹ ti di pé wàhálà tó bá ti sọ́mọ̀ kó ọkọ ẹ pọ̀ pé èmi mo sọ nígbà tí mo marry tó lọ bí 5 years sí ogun yẹn dé báyìí mo kàn sọ fún mi lákàn ara mi èmi fẹ́ tí ìyá àwọn ọmọ mi ì dẹ̀ fẹ́ ya wèrè ẹni tó bá kú ò lè ṣèyá ọmọ ẹ̀ torí mi rẹ́dí àti kú mi dẹ̀ rẹ́dí àti lọ ya wèrè àti lọ sí mental home kọ́ tẹ́ bá dé àwọn mental home obìnrin ló pọ̀ jù ń bẹ̀ 80% wọn ọ̀rọ̀ ọkùnrin ló sọ wọ́n di wèrè wọ́n bá ti mú yẹn kúrò lọ́kùnrin pé èmi ń tèmi mi rẹ́dí àti ya wèrè mi dẹ̀ rẹ́dí àti kú fọ́kọ̀kan tó ní yorùbá ní ẹni tó bá ti torí ọkọ kú ẹgbẹgbẹ̀rún ló máa gba sàárì ẹ̀ ẹ káàárọ̀ màmí rárá mà ẹgbẹgbẹ̀rún ló máa gba sàárì ẹ̀ so ọkùnrin òwò ọ̀tẹ̀yàn tó yàn ń kúlé lórí tó bá ti di pé kínní move on with your life àwọn kò dẹ̀ jáyé ẹ̀ àwọn ọmọ èèyàn lọ́kọ èèyàn kọ́lọ́ kó yàn fún gbogbo àwọn tí wọ́n ti kó àwọn tó wojú ọlọ́run fún ọmọ kó dá wọn lóhùn lásìkò ó fún according to their desire ni because torí ọkùnrin kan máa lọ ti torí ọkùnrin kan kú bó ṣe wà yẹn sìn wọ́n ti ṣèjọ́ mẹ́jọ kó tó máa fi tọ́jọ́ méjì sí á ti máa kó ìwọ ti lọ ń tiẹ̀ nítorí ọkùnrin kan lọ kú nílé ayé tó dùn ìlú ọkàn tiẹ̀ sówó wá ní ilé ayé yìí dùn nítorí ọkùnrin kan lọ kú nítorí kí ni títí ẹgbẹ́ náà àná àwọn èèyàn tó máa ń sọ tó máa sọ tó bá ọkùnrin yẹn ló kú ń sìn wọ́n ní kó jókòó lé ọdún kan
wọ́n á ní ó gbọ́dọ̀ àwọn fún ọmọ bá lóko, dáàdì wọ́n á ní property ó gbọ́dọ̀ ṣe kinní kan, obìnrin ló kú wọ́n á ní nísìnyí kò ọkọ lówó, ọkọ fọkùnrin ó ti pa á. Stupid people. Shit. obìnrin kan ló kú yìí fẹ́ kó gbọ́ ẹrù ẹ̀ fọkùnrin inú ẹ̀ là ń live lọ́wọ́ ọkùnrin sí ló ti yìí fẹ́ gbà. yàwó Jerry, ẹ jẹ́ Ṣé sọ bọ́tà ń live nǹkan. lọ́wọ́ This sí is yìí what I báyìí? keep saying to nǹkan tí mò ń sọ fáwọn obìnrin yìí ni. Jerry, kò sí bó ṣe lè rí ní owó ẹ empower yourself níṣẹ́ ẹ. Kò sí nǹkan kan tó lọ forever, nothing. Marriages téèyàn ní gan is not. Jerry, ẹni tí ò bá ní tolerance. Jerry, I tell people, oríṣiríṣi wèrè ló kún planet tàwa yìí. Tẹ́ bá lọ béèrè lọ́wọ́ àwọn tó pẹ́lẹ́ ọkọ tó bá ní kinní kan dàbí a time tó ti ṣe wèrè tó dáa fúnra wọn. Yes. Tí wọ́n ti ṣe wèrè gidi fúnra wọn nínú ilé tó lè má sọ̀rọ̀ oṣù mẹ́fà wọn àdẹ̀jọ́ máa gbé inú ilé yẹn. Ṣé fẹ́ gbọ́? It takes a strong-willed person to want to be married and stay married. You have to be ready to treat people right. Àwọn ọkùnrin wa are selfish. I'm sorry, some of our ọkùnrin are very selfish. Very selfish. And it's because they have options. Àwọn wèrè kan wà nǹkan náà tó ń ṣe side chick. Ibi tẹ́mi wà ẹ̀ tó bá rẹ̀ gbá ẹ̀wọ̀n ló ń lọ. Ìyàwó àfàlì divorce ẹ̀ jẹ́ pé sọ́nà méjì gbogbo nǹkan tó bá ti ní nínú ilé ayé ẹ̀ ó di pépé wà tún sọ child support. You know what? Sometimes Nigerian women need to understand. You don't need a man to live. I'm not saying you don't need a husband. They might get me wrong, you. If there's an abuse in the relationship, tí ò dẹ̀ lólùbá sọ̀rọ̀. Àwọn ọkùnrin Nigerians, some of them don't like to go for counseling to talk about their issues. They pump, wọ́n mọ ọmọ kan, wọ́n mú side chicken, wọ́n mú dání. Ìyá máa da lérú, wọ́n máa pọ́ǹpù owó fún wọn. Tọ́ba wá ní stroke, wọ́n máa bọ̀ nílé ìta ní. Níbo? See, we have to understand some things. The day you learn to love yourself unconditionally before you love a man, that is the day you are free. Because tó bá rò wípé mo bímọ, like I said to my family, àwọn ọmọ kéékèèké yẹn máa ní ìwò jẹ́ ń sọ fún ẹ bá máa bí nǹkan tápá ẹ̀ ká ni òbí o. Nǹkan tápá ẹ̀ bá ti ká ni kò bí o. Ìbàjẹ́ méjì ló rò pé pẹ̀lú sálárì tó wà lórí ẹ̀ right now with 2 kids you be okay. Bí méjì kò pàdé mọ́. Yeah. Because tó bá ṣẹlẹ̀ o ò ní rí wọn. Àwọn olórí burúkú tó ń wọlé yín tó ń jáde yẹn ẹ ní rí wọn mọ́. Ṣé àwọn ọmọ sọ ti yẹ yín nìsín? Now it comes to you. Now if you now marry a Nigerian, táwọn family wọn dàbí àwọn bọ̀dọ̀ òkè ọ̀hún, another wahala tún nìyẹn, and you are living in their midst. You see, wọ́n máa ń gbàgbé bá ìyàwó tó tẹ fẹ́ yẹn. Ọmọbìnrin tó bí fún yín, ìwà tẹ́ hu ọmọbìnrin yẹn á jẹ nínú ẹ̀. Ṣé èpè? Àwọn ìwà kẹ má treat obìnrin right, kí family máa frustrate ìyàwó kó máa ṣe gbogbo kí ló kàn yín nínú marriage in the first place. Ṣé ẹ bá tán ní téèyàn bá fi àgbò fún eégún ó máa fokùn ẹ lẹ́ni. Bẹ́ẹ̀ bá ti fi wọ́n fúnra wọn súnmẹ́yìn ẹ jẹ́ kó build relationship wọn fúnra wọn. It now depends on ìhà ẹ̀tún àwọn ẹlòmíì kan wá kọ ìhà tó dá síra wọn tó jẹ́ pé àwọn family yẹn ṣá wọn kó sànù wọn á dàrú ṣáàní. We have to understand tó bá ti rí pé ìyàwó ẹ̀gbọ́n àwọn ò bá dùn ọgbà ni ó ń ṣiṣẹ́ kò béèrè owó kò tọrọ owó ẹ wò ó wọn á sẹ́ńpẹ́ wọn á wò pé kí làwọn fẹ́ ṣe fún wèrè. Yes, wọn á wò pé kí làwọn fẹ́ fi ẹ́ ṣe. If there is an abuse in a marriage, there are different kinds of abuse. Kò dìgbà tí wọ́n bá lu obìnrin, there are abuse there. There is financial abuse, there is verbal abuse, there is emotional abuse. Ìyàwó ẹ̀ á wà nínú ilé wa máa sọ̀rọ̀ gbá. Kó tó di pé ó sọ̀rọ̀ kọ wá ti sọ mẹ́jọ. Àárín àwọn ọ̀rẹ́ ẹ̀ ò ní bó ṣe máa treat ìyàwó ẹ̀. Àárín àwọn family wa sọ̀rọ̀ gbà ò bóyá o fi ń gbé ìgò ara ẹ̀ sókè ni. By the end of the day, òun wọ́rọ̀ ẹ̀ lẹ́yìn wá máa wo pé kí ni òbí wèrè ṣe ń sọ̀rọ̀ ìyàwó ẹ̀ ń ta. Wọ́n máa wo pé òbí wèrè ṣe ń sọ̀rọ̀ ìyàwó ẹ̀ ń ta. Tó bá dé jẹ́ pàgbàlà àárín àwọn ọ̀rẹ́ ẹ̀ ni ó jẹ́ ṣókí nígbà wọ́n máa wo pé lórí ibú. Ṣé o fi wọ́n ṣàkọ́ sí wọn nìyẹn? Òun yẹ̀ ìyá rẹ̀ ni.
I'm just saying, treat your wife right. Then what one emotion you see, our family here, you see, this is where you put your feet down. You nígbà yẹn kan tó yóò bá nígbà ló lówó káríkà ni wàá ti kọ̀ọ̀kan má sọ pé nígbà tó dolówó tó lò ń ṣakọ. Our men, we need to raise our boys right. Raise our boys how to treat women. Give them space. Love them from afar. To bá ẹ̀yin family, ẹ fi wọ́n lẹ̀. Àníyàwó má rojọ́ ọkọ ẹ. Ẹjọ́ máa fàánú lé ní ṣe bẹ́yìn lẹ́rìíra yín tẹ fẹ́ra yín. Tí wèrè bá máa ṣẹlẹ̀ ṣe wèrè fún ayé nulẹ̀. Because àwọn tó lọ ń rojọ́ fún, are they happy with this relationship? Ṣé wọ́n tiẹ̀ nífẹ̀ẹ́ dénú? Sharing marriage is a very big thing. Kó lọ ń ṣọ́ wa kó kọ́ wa mọ́ṣe ni, kó bá wa tó. Àwọn tó tún wá lọ́ọ̀fù ìyàwó wọn náà, táwọn ètò ara àwọn ìyàwó wèrè kan, táyé wọn ti polúkú mọ́ṣọ, wọ́n á máa gbé ẹ gòkè, wọ́n á máa gbé ẹ sílẹ̀. Tọ́wọ́ bá wá lọ́lẹ̀ lọ́wọ́ ọkọ, wàá sọkọ, wàá máa sọ̀rọ̀ sí, wàá máa ṣe bó ṣe wù ẹ́. Ṣẹ́rí, it takes two to tango. Kì í ṣe gbogbo ẹ̀ náà lọ́rọ̀ ọkùnrin. But at the same time, àwọn obìnrin náà, you see when you have your job, tí ọkọ ní tiẹ̀ to make owó ara ẹ̀. Tí kì í ṣe pé mo fẹ́ ra páàdì, mo máa yọ owó páàdì nínú owó house maintenance. Mo fẹ́ tọ̀, mo máa yọ owó underwear nínú house maintenance. No. Bá ṣe bẹ́rù náà la ṣe bọ́mọ. Bó ṣe bọ́kùnrin ni wọ́n ṣe bí obìnrin. Kò sí bàbá tó bí ọmọ ẹ̀ tó ní kó ọmọ ẹ̀ ṣerú fóbìnrin náà. Kò dé sí ìyá náà tó bọ́ ọmọ ẹ̀ tó ní kó ṣerú fọ́kọ. Tó bá ní ìdí nǹkan nínú ilé kò dìgbà tí nínú ilé sáìdì tiẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ máa dúró dọkọ tó kó tó lọ fi ránṣẹ́. That's not okay. That's not okay. So my thing with this is obìnrin kì í ṣe pé wọ́n ní ká má nífẹ̀ẹ́, jẹ́ ká nífẹ̀ẹ́ ká lajúlẹ̀ pẹ̀lú fẹ́ tà ní ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ kójú wa là, kò sífẹ̀ẹ́ kankan tó blind. Ìfẹ́ ò blind òṣì kankan, ó lajúlẹ̀ ni. Tó bá lajúlẹ̀ wà plan ní láìfẹ́. When you are getting into a job tó jẹ́ pé iṣẹ́ ìjọba tí wọ́n fún ẹ ní oní retirement benefit, oní life insurance, oní gbogbo ẹ̀, tó bá ti bí ọmọ, put your children there. Yeah. Put your children there. Assign iye tó máa fún each and every one of them. If you should let anything happen to you. I say this because ṣẹ́rí ní ìgbà míì, a máa ń jẹ́ kí ìfẹ́ yẹn kó ojú wa to the end. Ẹ wo bọ̀bọ̀ lọ́ọ̀yà yẹn tó sọ pé ó lu ìyàwó ẹ̀. Wọ́n ní ìyàwó ẹ̀ head of HR nígbà tó fẹ́. Wọ́n á ní kó fiṣẹ́ yẹ̀. What right lọkùnrin ní láti sọ fún ìwọ kó fiṣẹ́ lẹ̀? Ṣèbó fẹ́ ẹ nínú iṣẹ́ yẹn ni? Àbí òṣìṣẹ́ yẹn ń gbà tó fẹ́ ẹ ni? Ebó òṣìṣẹ́ yẹn lọ́wọ́ ni? Then what right does he have to ask you to stop working? What right? Nobody has a right to take away your financial independence. Nobody. And I say this because ìjọba rí nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣé àwọn young girls tó ń kó jáde Instagram, TikTok, àwọn irú situation tá ń ṣe ń sìn? That is the reason tá fi ń rí rẹ̀. That is the reason that fi ń rí rẹ̀, and this is a way to let them know. Ẹ̀yin tẹ́ ń bọ̀ lẹ́yìn tẹ́ bá tiẹ̀ ti wà nínú ẹ̀. Find a way for yourself. Find a way to scan a way, make a way for yourself. Ìbàjẹ́ wòsìwòsì, like I always said. Tó bá àìmọye èèyàn tó ń ṣiṣẹ́ ministry tó tún tajà lórí Instagram. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ ẹ̀yin obìnrin. And I think to some men, torí wọ́n pé being financially independent is very sexy to them. The fact that they know they can go out, tá a bá dé àwọn á jẹun. The fact that they know they wọ́n lè pè ohun tí ò bá sí lọ́rùn ìyàwó á ṣe nǹkan tó yẹ kó ṣe is sexy. I'm telling you. I cannot deal with a man tó níṣẹ́. I cannot deal with a man tó máa ní kí n fi ṣẹlẹ̀ máa o ìjọ ẹni mi ti fẹ́ mọ́ ni kò bá ń dètì ẹ̀ máa pàgọ́ mi máa yẹ máa bàjẹ́. Yeah, bye, Karoma. You know, and I tell my daughter, don't ever do this. Don't you ever leave your job. Sorry. Don't you ever leave your job for no man, for nobody. Because ìjọ tó ọkùnrin yẹn bá máa ṣorí gbé, tó bá máa ṣọ́ lọ bí igbó tó sọ́nù, nǹkan tó máa padà wá bá nìyẹn. That's what is going to keep you sane.
The people in that office, to man ba shere, to man lo, to man pada de, to man che yeye, those are the same time for you. So I don't buy the idea obìnrin má níṣẹ́ o. I don't buy the idea pé obìnrin má struggle. I don't buy the idea of you telling ọmọ you depend on your husband, fuck that husband. Don't depend on anybody. Yorùbá tá a bá ń follow òwe Yorùbá Ọlọ́run, we will be very smart. Yorùbá ní àtẹ́lé ọwọ́ ẹni kì í tán ní jẹ. Nǹkan tó bá fọwọ́ ẹ ṣe wá. Yeah. Tó bá jẹ́ pé o dájọ́ ṣe ń jìkọ́ kú o kìíní kan lọ́ra góòlù kó pé nǹkan ẹ pamọ́ góòlù ń bàjẹ́ wàá lò ó wàá tún tà á wàá tún jèrè lórí ẹ̀. Yeah, àwọn ọkùnrin kan wà they don't want their women to have that kind of life. They don't want them to have something so that they can control. It's all about control. So I don't really appreciate obìnrin má níṣẹ́ jọ. Ẹ má bínú pé mo jà mọ́ ìgbọ́n kan tẹ́ sọ, but when it comes to this marriage thing, ẹ wò ó tẹ́ bá wo ní ẹlòmíì, ìyá tí ẹlòmíì ti jẹ tó dẹ̀ sì jókòó síbẹ̀. Ṣé ẹ bá rí wọn ẹ bí àwọn long people tó ní 30-something marriages? Wọ́n á jà. Ṣé rí tó bá ti sí lílù tó bá níṣẹ́ lọ́wọ́, ọkùnrin á gbáwọ́ jókòó, ó máa tẹ̀ sọ fún wọn ṣó fẹ́ ṣorí lọ, tètè lọ. Joy tó bá ti kókò kíkò má padà o. Má padà. Ẹjọ́ máa ṣe mo lè sáré contribute fẹ́ jáde. Ẹjọ́ máa jù mà. Yeah, okay. Bí wọ́n máa tó ẹ ṣe kan ṣá anyway. No, Karoma. Good morning, everybody. Iyagba, even though financial independence is very important, if you have financial independence and you lack self-love or self-awareness, is absolutely useless. Exactly. Nǹkan tí mo sọ lákọ̀ọ́kọ́ nìyẹn. You have to love yourself unconditionally kó tó lọ love èèyàn. Because Iyagba, tí mo ń ṣiṣẹ́ ní ADR, you will be surprised. Èmi ti rí MD bank tí ọkọ ẹ̀ nà. And that woman, she was the breadwinner of that family. Ọkọ tó fẹ́, ìgbà tí ó lọ serve ló pàdé máa yẹn ò kàwé tó lédi yìí, kódà kò ní qualification tó lédi yìí, kò lówó tó lédi yìí rárá. But the man was òun ló fìyà jẹ obìnrin yẹn in that marriage. So even if women, even though you are trying to get your own money, you need to work on yourself. You can be financially independent, but if you lack self-awareness and self-love, that money is practically useless. Èmi ti rí obìnrin jẹ́ pé òun ló ń finance ilé yẹn, òun ló ń run ilé yẹn, but that man would abuse that woman financially because tó bá ṣe ń pawó báyìí, the man is in charge of the money. Ó máa abuse them mentally. Ẹjọ́ ṣòponú ni. No, that's what I'm saying. Self-esteem and self-love is paramount. Sheriff and èmi ti rí obìnrin tẹ́ pé full housewife ni òun dẹ̀ ló ń control yẹ. Kò níṣẹ́ kò lábọ̀, but òun náà máa sọ fún ọ̀pọ̀ ẹ̀kọ́ tó máa ṣe, bó ṣe máa náwó, bó ṣe máa ṣe everything. But if you are financially independent and you have self-love, you will have alternative to move out of a marriage that doesn't pay you. Even though some women, they are self-aware, but because they are financially dependent on their husband, they might not have a way out of that marriage. That is why even Iyagba, I truly support you. Obìnrin, you should have your own money, but you should work on your self-esteem as well. You should don't be financially independent and you lack self-love. You will still be stuck in it. You will be stuck in that marriage. Òun la máa rán wọn tí wọ́n ń gbà yín tẹ́ pé a mọ̀ pé wọ́n ní owó, but ẹ kò máa rí pé wọ́n wà nínú ilé yẹn mọ̀ pé àǹtí mi kí lẹ̀ ń ṣe ń bí báyìí. Ẹ lówó yín náà, mọ́tò latest car lẹ̀ ń wà, kí lẹ̀ ń ṣe nu marriage yìí? Because the Nigerian society and bí ọmọ ìyá wa ṣe tọ́ wa pé ilé ọkọ, ilé ẹ̀kọ́ ni, you need to relearn some things. There are some cultural teaching that you should leave behind you for you to forge ahead and for you to love yourself selfishly. Àwọn obìnrin àmọ́ bó ṣe wà selfish. We think last of ourselves. Amaro tomo, amaro toko, amaro tebi oko, katoro tiwa. But being selfish as a woman is not a crime. Love yourself selfishly. Love yourself selfishly. I'm telling you. That is why ọkùnrin ara wọn lọ́mọ, majority of them, and it's working out for them.
ọkùnrin tara wọn ló obìnrin máa rò pé ṣọmọ mi ti jẹun, ṣé wọ́n ti tilẹ̀kùn passage, ṣé wọ́n ti tilẹ̀kùn ìkùlé, ṣé wọ́n ti ṣe gbá, wọ́n ti ṣàwo. And if you are not careful, you might leave yourself behind. I know it's a difficult thing because of the maternal instinct that most of us have. We will always want to fight for others, but let yourself come first. Because even if you are not selfish, with the love, you might not even be there for your children because you cannot give out of an empty cup. You need to refuel yourself. You need to always refill that cup, or else you might not even be able to give adequate love to your children. So even though financial independence is very good, self-love too is paramount. It's very paramount though. But the Bene, was this. Before any woman, even these young ones go in, love yourself. That self-confidence is the most important thing. Ẹ̀rí ẹlòmíì á tóbi bàǹbà bó ṣe ń sọ íméjì tó bá gbé ara ẹ̀ tó mú ara tó ṣe gbogbo ẹ̀rọ kó ojú bó ṣe wà yẹn lọ ni. Women, like I always said, you have to love yourself. Tó bá love ara ẹ̀ ò lè love èèyàn. Ṣé rí pé à ń ṣiṣẹ́ à ń make owó? Yes, that the message is good, but at the end of the day, what about you? Ẹni tó bá wà láyé òun ló ń tọ́jú ọmọ, ẹni wà láyé òun ló ń tọ́jú ọkọ, ẹbìnrin tó bá wà healthy òun ló ń tọ́jú ilé. You have to fix yourself. Ẹrúbìnrin míì á tún máa bèrè mo tóbi. Fuck mo tóbi, who gives a shit? Oyè o tóbi. Nítorí Ọlọ́run, just look at yourself in the mirror and beautiful. I'm specially made. Sherry, a very ugly woman tọkùnrin mama sálé, a very ugly woman kì í ṣe pé tiwa nìkan òun fúnra rẹ̀ ní ó trust ara ẹ̀, ó love ara ẹ̀. Mi ẹ wò ṣáà ní kọ́tà ń sọ yìí, ẹ wo ọmọ tìkàbọ̀dí yẹn, bó bá kó èrò lọ lẹ́nìí tó lọ bẹ àǹtí tó ní ẹjọ́ mo ya wèrè ní temporary sanity ni abiyamọ ni á gbà nǹkan ìpadà, àrùn tíjọ́ tóun ṣu, àrùn tíjọ́ tóun gbin, á gbà nǹkan ìpadà. Ẹ̀gá nǹkan tí mò ń sọ. But at the end of the day, tó bá jára àta ló bá ṣe yẹn máa súnmọ́ ọmọ. And self-love that I'm preaching connect pé kó lọ ṣe vacation in Dubai. No. By buying a new sneaker for yourself. By going to massage parlor to just go and massage yourself. Just buying a new hair. Just go on shopping spree. Those things are part of self-love too. You can try to take care of yourself. Take care of yourself. Àbí kò wọ ṣọ́ọ̀bù Chanel, o kò sáré kó pampa rẹ̀. Something like that. Ordinary lotion, ordinary kìíní Nàìjíríà yẹn, kò lọ síta kò wò pé wọ́n ti ń ta cream yìí, mo ti ẹ̀ ní change, I want to buy it. Buy it. The fact that you spend your money on yourself, nígbà míì gan-an, ó máa ń múnú ẹ̀dá dùn, ó máa ń mẹ́lẹ̀dá yẹn dùn. Ọlọ́run ní ṣe wálẹ̀ ní máa ṣiṣẹ́ kú. Ní ṣiṣẹ́ àṣedànù, ní ṣiṣẹ́ fẹ́nikẹ́ni kó jẹun. Àwa ta fọwọ́ra àwa wa ṣẹ́gun sí, àwa la máa jókòó tá máa jẹ́. Wọn ò ní dìde ìṣẹ́jú kan fún any one of us abiyamọ láyé yìí. Because we have to think of ourselves. Èmi náà máa ń sọ kinní yẹn gan o. Think of yourself. Tó bá sọ pé akọ ẹ ti pọ̀ jù fọ́kè, ṣàkọ bó ṣe wù ẹ́. Má jẹ́ kéèyàn kọ́kọ́ put ẹ down. Ọ̀rẹ́ máa sọ pé wọ́n gbọ́ góòlù kan tọ́rọ agbára ẹ̀ ò bára góòlù lọ gbu ajé ẹ̀ kò rán nǹkan ẹ̀ kò lo nǹkan ẹ̀. Be yourself, love yourself, empower yourself. Those are the things to make a marriage. Tó bá jẹ́ ti rí pé you can't take what somebody is giving to you, walk away. Ẹ̀mí mi ní kò kọ́kọ́ lẹ̀ ẹjọ́ o, but ẹ̀mí tó wà láyé, ẹ̀mí yẹn, òun ló ń ṣe nǹkan ribiribi o. Ẹ ṣé gan ni o, mo ti dé iṣẹ́ mi fẹ́ máa gòkè. Ẹ ṣé gan.
To be honest, we just need to relearn some things about the things, all those old women, old wives' tales kind of teaching. There are some things one just need to relearn it too, because suffer head me most of suffer head me, to be honest. And that is why I said that me, I'm a radical. I don't live by traditions or whatever. I do what pleases me, provided it's not hurting the next person. I don't give a heck. I live my life on my own terms, because at the end of it all, you have your own life, and nobody will be there to share in your struggle. Whatever decision you take, you will be responsible for it, and whatever bullshit you decide to put up with, you will be the one to face it all by yourself. Nobody cares about anybody. Nobody cares. It's just you and you alone. Any motherfucker, I do things that pleases me. I don't live by traditions or anything. I don't care. That is why I'm not continue me àti ọ̀rẹ́ mi àwọn fídíò kan tó ní ọkọ yẹn obìnrin yẹn ó ní ọkọ mẹ́ta, and she was like, this is strange. Only if a man can have 3 wives, why can't the woman have 3 husbands? If she can provide for them financially, fine. If you can provide for the 3 men financially and the men are happy, why should you have an issue with it? Why are you castigating the woman? Àwọn ọkùnrin tó decide láti jẹ́ ọkọ first husband, second husband, they don't have an issue with it. You that you are not in their marriage, you are the one that have a say about it. Me, I'm that open-minded. That's me. That's me. Ta ló bá wa pè Bẹ̀nẹ̀ lẹ́ẹ̀mẹ́wàá? Bẹ̀nẹ̀. Inú ń gbádùn. Bẹ̀nẹ̀, ṣé wọ́n ti stop mi? Ṣé rí ọ̀rọ̀ tí Bẹ̀nẹ̀ sọ ni? Okay, ọmọ mi 18 years. Mo wá ń dáná, okay, going to 18, ó kù bí 2 months or 3 months. Mo wá ń dáná, mo wá ní mo ní kó wá dúró tí bá ti ń dáná, ẹ tó bá ọmọ náà nígbà obìnrin tó máa dáná fọ́kọ ẹ̀. Ó ní mọ́mí oníṣòwò nìkan ni wọ́n máa dáná nínú ilé ni. Ó ní ó jáde máa sọ yí pé ẹ̀yẹ tó máa lọ ilé ọkọ tó máa dáná. Ó ní òun náà máa dáná oníṣòwò nìkan ni wọ́n oníṣòwò ń jẹ́ pé òun fẹ́ lọ ṣẹ́rú ń bẹ̀ bó ṣe sáré dá mi lónìí. Ó ní kò ṣe pé káyà tó máa dáná tẹ wá. Ó sáré sọ fún mi kò jẹ́ kó pẹ́ ṣé àpáwọn ìyá wa wọ́n jẹ́ ká mọ̀ pé. No. The easiest way to tell them tó bá ń sọ fún wọn wípé torí ọkọ kò ní dá o. Èmi náà ní wọ́n lé. The easiest way to tell them is tó bá lọ dá gbé. Ó sáré sọ fún mi ní yàgbà. Máa ń sọ nìyẹn. Ṣe màá ní tó bá ti lọ college. Màá ní ṣe mọ́mí ẹ̀ ló fẹ́ kọ́ máa dáná fẹ́ college ni. Bí mo tún wá sọ nìyẹn o. Màá ní so nísìnyí tí máa ní kẹ́ dáná. Ó sáré sọ fún mi ní. Oníṣòwò fẹ́ lọ ṣẹ́rú níbẹ̀ ni. Èmi á sọ fún ọmọ ní when you get to oníṣòwò fẹ́ lọ ṣẹ́rú níbẹ̀ ni. Ó jẹ́ máa sọ wípé torí tó bá lọ márì ṣé kí náà pé kan àṣé wọ́n sọ wípé òun mú jẹ́ and then òun náà máa dáná náà ṣé òun nìkan ni wọ́n máa dáná fún ni. Ṣẹ́jẹ̀ ráwọn òyìnbó yìí àwọn ọmọ wọn ọkùnrin wọ́n ń dáná kò ń ṣe ìyàwó nìkan ló ń dáná. Bẹ́ẹ̀ ni o. Àwọn ọmọkùnrin wọn mọ iná dá kò ń ṣe ìyàwó wọn nìkan tíyàwó bá lọ bí iṣẹ́ bóyá shift wọn ò papọ̀ á bọ́ sílé á dáná ó máa dáná dé ìyàwó ẹ̀ ní mí nínú wọn. Àní happiness ọmọ mi 9 years ó ti èmi máa ń ní pé kó má dé kitchen kó má kó bá mi. Ìjọ kan mo ń bọ̀ láti jẹ wọn ni wọ́n lọ sí library wọn ní kó pàdé mi ń ta àwọn náà sì dé láti school ṣẹ́ mọ̀ pé ó ti gbé nǹkan kaná sórí iná ó gbé nǹkan kan tó ká tó délé gbogbo lè ti fẹ́ jóná mo ṣe ní kó má débi kitchen mọ́ kó jọ ọ̀dọ́ náà kó má kó bá mi. If not so mo ti ń kọ́ wọn láti sin lọ pé you have to be independent. Àwọn obìnrin máa jẹ́ kó yẹ wọ́n pé sígbà síbẹ̀ ṣe expect mi kí n máa dáná fún yín níbi tẹ́ wà ní. Mi máa ń sọ fún àwọn ọmọ mi always pé you have to learn how to cook because mi ní síbẹ̀ always you gonna go to school ṣé màá máa dáná fún ẹ ní school ni. Mo ṣe máa lo fúnpọ̀ àmà wálé wa máa bá mọ́mí ẹ̀kú máa dáná fún ẹ. It's very very important to teach them but kì í ṣe pé bí a torí marriage because ọkùnrin náà. Tẹ bá ti sọ pé marriage báyìí tẹ ti sọ pé nítorí marriage ọmọbìnrin ó máa shut down ni kò ní dá yín lóhùn kò ní wá kíṣìn yẹn. Èmi máa sọ fún ẹni ṣé when you are living alone now ṣé ó máa pè ní. Gbàgbé o mọ̀ pé ò níyì òṣì máa pè mí o. You know even my 11-year-old cooks. Bẹ́ẹ̀ni o. They cook.
You have to oúnjẹ tó fẹ́ jẹ tó bá ti lè ṣe noodles ẹ̀ bọ́ sí kitchen mi to the living room ni màmá wẹ̀ látọ̀ kọ́bọ̀ ya máa ṣe tó bá ti ń ṣe tí ò bá mi lára máa pariwo mọ́ ẹ̀. And you have to honestly and you have to do that. Ṣẹ́rí káwọn ọkùnrin náà mọ bó ṣe ń sóúnjẹ nígbà tó ń ná dí dáǹsì ẹ̀tẹ̀ jẹ́ ń pẹ̀yìn lẹ́rìn o. Wọ́n bá ná ní dáǹsì ní skúlù lánàá after school dance o. Èmi ò mọ̀ pé after school ọmọ mi ṣàwọn ṣe kíní ló bá ní mọ́mì mo ní ẹ̀ ó ní I have to buy flower. Mo ní after school program ní èwo tún ní ti flower. Àwọn ask one girl káwọn jọ lọ ṣe bóun láti fún flower. Mo ní ọlọ́mọ abẹ́rẹ́kì àtọmọ mi fún mi. Sherry, these are the kind of little things. Knowing that because you ask somebody out, some things you have to do. If you believe in flower, you will flower land. I'm just saying this, we need to orientate our boys. We need to teach them what we don't want them to become. And explain. Now, I won't believe about American. I love Bishop. She bring me to the Bishop. Bàbá lọ bíṣẹ́ o, èmi á lọ bíṣẹ́, àwọn á gbé lọ, èmi á gbé bọ̀. Bá ṣe ń ṣe látijọ́ iná nìyẹn. But then nínú gbogbo náà ẹ̀tú délé ẹ̀tú dáná. Ẹ̀tú délé ẹ̀tú ṣe oúnjẹ kí ló máa jẹ fún lọ́ǹchì. Tàmá páàkì. Ẹ̀tú délé ẹ̀tú. You know, sometimes it wears a woman down. It wears a woman down. And this is the mentality, the slavery mentality tá a ní Nàìjíríà. Obìnrin kì í ṣẹrú. Kò tiẹ̀ ṣẹrú láyé tá a wà yìí. Bá a ṣe bẹ́rù náà la ṣe bọ́mọ. I'm telling you, the moment tó bí bá ti realize pé wá ọkọ ó rẹ̀ mí náà lé níṣẹ́ iná lè lọ kitchen àbí kẹ́ra Chinese wálé ní owó ẹ̀ ní kó ti rà kó má ra ní owó ẹ̀. So it is not an easy thing on a woman. Mi ní purọ́ fún yín. Sometimes you just want to go home and lay down. Lẹ́yìn tó bá ti ní stress office wá ní máa délé máa kọ́ lọ dùbúlẹ̀ ni. Ẹnu ọ̀nà yẹn ló ti máa pẹ́ kí ló máa jẹ lálẹ́ yìí. Do you understand what I'm saying? Bóyá èmi nìkan dẹ̀ ló máa ṣe mi o. You start worrying kí ló ọmọ yìí máa jẹ. Ìwọ gan lè lọ sùn lálẹ́ ọjọ́ yẹn kó sọ pé ò jẹun. Can you ignore the children? Bó ṣe máa ń rí lára àwọn obìnrin nìyẹn. We need to take care of ourselves. Nǹkan tí mò ń sọ yẹn mo ní after all this we need to within these things we need to educate ourselves and láti kọ́ ọmọkùnrin náà kì í ṣe gbogbo nǹkan lóbìnrin máa ṣe nínú ilé. You have to help. Every Saturday bọ́ sí yàrá ẹ̀ gbogbo water bottle tó mu tó fi síbẹ̀ ó yẹ kó bẹ́ẹ̀ gbogbo kí ní jáde kó gba vacuum clean kó tidy bed díẹ̀. You have to. Wọ́n dọ́wọ́ ọkùnrin mú ẹ má sobìnrin dẹrú. Kì í ṣerú. Ṣé mo kò mọ̀ ṣe nígbà táwa wà ní kékeré àwa obìnrin la máa ń ṣe nǹkan jù. Yes. Àti nígbà yẹn wọ́n dẹ̀ nǹkan tó dẹ̀ fi kọ́ wa ìyá àgbà ẹ jẹ́ kí n sọ sí kékeré kan fún un. Ṣé nígbà tí mo fẹ́ máa gbọ́ mo lọ bá àbúrò dáàdì mi. Mo ní mo fẹ́ máa gbọ́n tó mo lọ bá dáàdì mi àjọ sí papọ̀ wá ní nǹkan tábúrò àwọn bá ti ṣe ni pé kí n lọ bá àbúrò wọn wọ́n lọ bá wọn. Ṣé rí advice máa yẹn fún mi ṣé ọmọ kékeré mi ò kúkú mọ̀. Ó ní gbogbo ń tọ́kọ ẹ bá ti ń ṣe ó lè yọ kí n sọ fún ìyá èèyàn. Ó ní gbogbo ló bá ti ń ṣe pátápátá ó ní kí n má sọ ọ́. Ṣé rí ìyá tó jẹ mí tí ó tó jẹ mí dáadáa advice burúkú yẹn. Gbogbo tó bá ṣe mí bẹ̀ báyìí ìsonú ẹ̀kú ni mi ò tẹ̀rù tí mo lè lọ sọ. Ìbá nà mí tọkọ mi tó bá nà mí tá gbọ́dọ̀ mọ́ mi lálọ́ fẹjọ́ mi sùn bẹ́ẹ̀. Tí bá dé bẹ́ẹ̀ mo ti á bẹ̀rẹ̀ wọ́n máa bá mi wí màá tún mú mọ́ra. Tí nǹkan bá tún ti ṣẹlẹ̀ báyìí ọkọ mi á tún sáré gbàbẹ̀ lọ. Á tún sáré lọ rojọ́ fún wọn. Àwọn abẹ tán bá ti rí mi báyìí wọ́n á máa bú mi wọ́n á máa ṣèmí dẹ́ ìyá èmi dẹ́ fún ẹ̀ mọ́ra. Ṣé rí ìjọkàn mo tún wá lọ ó ti nà mí ó tún wá gbàbẹ̀ ló tún lọ fẹjọ́ mi sùn bẹ̀. Mo bá tún débẹ̀ tó bá ti ṣẹlẹ̀ báyìí tí mo ti bá ti ránṣẹ́ sí mo ti mọ̀ kó ti lọ fẹjọ́ sùn yẹn. Mo tún ṣe débẹ̀ báyìí wọ́n tún bẹ̀rẹ̀ ìjọ yẹn wọ́n tún bá mo ní ẹ̀dùn náà mo ní ṣé òun ló sọ fún yín àbí mo kàn ní kọ́rẹ́jì ni mo bá fi ẹ̀yìn mi ràn wọ́n. Wọ́n lọ ṣe ẹ́ báyìí mo ní ẹ̀. Ṣé ó ṣe òní ló ṣẹlẹ̀ ló ti mo ní bó ṣe máa ń ṣe nìyí ló sọ fáwọn táwọn wà láàyè. Ìjọ yẹn bí mo ti ṣe gba iná ojú ẹ̀ nìyẹn wọ́n á ránṣẹ́ sí ọmọ táwọn jìyà táwọn ló ń ṣe báyìí no.
ṣé rí àwọn tó máa ń kọ́ wa pé àwọn ìyá yẹn àwọn pẹ́rẹ́ǹtì yẹn àwọn ló jẹ́ káwọn ìyá tó jí àwọn òun náà fi tó àwọn ò gbà pé obìnrin ìwọ gan lè ní ṣe ìwọ gan lè stand no wọ́n gbà pé no 100% àbí even wọ́n máa sọ ní Kùránì wọ́n máa sọ Báíbù wọ́n máa sọ pé abẹ́ ẹsẹ̀ ọkọ yín lẹ gbọ́dọ̀ wà tó bá ṣe wà sí yẹn pé kò sí ní abẹ́ ẹsẹ̀ ọkọ yín lẹ gbọ́dọ̀ wà torí pé kọ́mọ yín balẹ̀ lálùbáríkà. àwọn ló sọ yẹn àwọn tó ń ṣe wá sí tó ń ṣe báìbù àwọn ló ń sọ yìí o báìbù ò sọ bẹ́ẹ̀ o. wọ́n ṣe ń ṣe nígbà yẹn wọ́n á lóbìnrin gbọ́dọ̀ ní ìtẹríba obìnrin gbọ́dọ̀ ní gbogbo ẹ̀ obìnrin gbọ́dọ̀ ṣe so ní gbogbo ìgbà tá à ń sọ yìí gan àwọn obìnrin kan tó jẹ́ yí pé orí nǹkan ẹni wọ́n kú lé lórí èèyàn gan ò mọ̀ pé nǹkan tó pa wọ́n nìyẹn wọ́n kàn kú lójijì ni so gbà yẹn ṣe kó ojú òlà báyìí wọ́n ló kú ó kú ni bọ́ǹsìn náà mọ̀ pé ìgbà tá à ń sọ yìí gan kò sí nǹkan tó ń jẹ́ depression pé nìkan mọ̀ pé nǹkan ń jẹ́ bẹ́ẹ̀ àìmọye nǹkan tó jẹ́ pé nǹkan yẹn pa àwọn àgbàlagbà yẹn nígbà yẹn tó jẹ́ pé wọn ò rí ilé wọn wọn ní ẹnì kankan tó lè lọ sọ fún pé nǹkan báyìí ṣe mí ní tó ń ṣe wọ́n yẹn ó máa inú ibi táwọn àyẹ̀lẹ́ gbọ́dọ̀ ṣe wọ́n tọ́tọ́ ẹ̀mí wọn á fi bọ́ síbẹ̀ bọ́ǹsìn àwọn èèyàn ti ní courage láti lè sọ̀rọ̀ síta even òbí mi gan parent mi ò fún ọmọ ẹ̀ láàyè láti sọ anything wọ́n gbà pé tó bá ti wà ń bẹ̀ àwọn ò fẹ́ gbọ́ anything àwọn ọkùnrin kan dẹ̀ wà wọ́n máa gba wájú gbẹ̀yìn ni wọ́n á máa ṣe dáadáa lójú parent yín bọ̀ lọ́dọ̀ tí tó bá ti délé iná ni wọ́n bọ́tẹ́ bá tiẹ̀ lọ sọ fún parent yín pé nǹkan báyẹn ṣẹlẹ̀ ìgànṣẹ́ mọ̀ àwọn adára ń ta máa dà ní àwọn nìyẹn wọ́n pọ̀. ọkẹ tó ṣe kí náà pé kan ọkẹ tó ṣe kíní kan ẹ wò ó kọ́lọ́n kó ṣàánú bó ṣàánú pé ọkùnrin ò ṣe torí ẹ̀ kú ṣá ìyẹn nìkan ẹ káàárọ̀ pretty lady. ẹ kú wájú ẹ káàárọ̀ ìyá àgbà ẹ káàárọ̀. lórí ọ̀rọ̀ ká máa advice àwọn obìnrin I think I've been hearing this àti lé ní 10 years pé we need or more than that we need to develop ourselves. A lot is going on in the world. And gbogbo ẹ̀ dẹ̀ dá lérí pé mi fẹ́ kí ni mo fẹ́ kán gbọ́ kí ni báwo làwọn ẹbí mi ṣe fẹ́ wò mí báwo làwọn ọ̀rẹ́ mi ṣe fẹ́ wò mí. But the rate tí gbogbo nǹkan ṣe lọ ní ìsìn ó yẹ kí àwọn obìnrin ká yára wa ní brain. Mọ́ mi máa sọ nǹkan kan ipe bí Ọlọ́run ṣe dá àwọn ọkùnrin nìyẹn gbogbo àwọn ọkùnrin ní kankan náà wọ́n lè wá good in some aspects ìyàtọ̀ lè wà bọ́ àwọn nǹkan kan máa wà lára wọn kẹ́ máa fi mọ̀ pé nǹkan kan náà ni gbogbo ọkùnrin wọ́n máa ń lo ìkejì mi ọkùnrin ní kejì mi wọ́n máa ń lo as example pé ìwọ náà rí ìkejì ẹ pé kó wò ó gbàdẹ ṣe wà kékeré ńgbà yẹn pé wò ó bẹ́ẹ̀ ṣe wà kékeré ìwọ wo ọgbọ́n orí ẹ̀ máa wo nǹkan tó ń rò asọkùnrin. Àwọn obìnrin fúnra ara wa la máa mọ̀ nínú ara wa kò séèyàn kankan tó lè kọ́ wa ẹlòmíì lè wà gbogbo nǹkan tá à ń sọ lórí platform yìí á gbọ́ bá ṣe ń sọ bọ́n ṣe advice oríṣiríṣi tẹ́lòmíì bring up wọ́n máa ní ọ̀rọ̀ yìí dẹ̀ ń bá mi rí máa mú lò but at the end tó bá padà lọ á tún wò pé tó bá délẹ̀ tán ta ló máa bá mi dá. Bọ̀ bílẹ̀ ayé ṣe ń lọ ní ìsìn kò sí ẹni tó máa bẹ́ẹ̀ dá bọ̀ tídìí bá bàjẹ́ tó nídìí ló máa dá ìwọ ló máa sọ́fà ìwọ ló mọ ibi tí bàtà ti ń ta ẹ́ lẹ́sẹ̀ kí ló wá dé tí o ò gbé ìgbésẹ̀ yẹn jẹ́ kí ọmọ kọ́ sọ nǹkan tó bá máa sọ ẹni tó bá máa sọ̀rọ̀ ẹni tó bá máa ní pé ọmọ adójútì ni ẹ́ àbẹ ẹni tó bá máa disassociate themselves from you jẹ́ kó kúkú ṣe lẹ́ẹ̀kan
kíwọ náà mọ̀ tó máa tún gbẹ́rù ẹ̀, tó máa mọ̀ bí tó ti máa bẹ̀rẹ̀ sí ibi tí bàtà ti ń tẹ́ lẹ́sẹ̀, tó ti máa mọ̀ bó ṣe máa wá nǹkan tó máa fi release the pain ẹ̀. Kì í ṣe gbogbo èèyàn ló máa wà nílé ọkọ, kì í ṣe gbogbo èèyàn ló máa fọ́kọ, kì í ṣe gbogbo èèyàn ló máa bímọ, kì í ṣèpè. Àkọọ́lẹ̀ tó ní kálukú kọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ìwọ tó bá dẹ̀ ti rí pé àkọọ́lẹ̀ tó kọ yìí, mi ò fẹ́ fi orí ìyà, bí ìwọ tó rí pé bóyá your parents, pé bóyá màmá ẹ, ìyá ẹ lu màmá ẹ, ọ̀nà màmá ẹ ṣáà ẹ̀ ọ̀. Kì í ṣe dandan kí ìwọ náà kó gbégbèsè tí àwọn parents ẹ gbé. You need to break the circle. Ó lè dá fún màmá ń gbà yẹn kó jẹ́ pé àsìkò tiẹ̀ ó yàtọ̀. Ó better kó break that circle at that time. Mo máa ń sọ fáwọn tó súnmọ́ mi tó jóbìnrin, tó bá ń ṣiṣẹ́, máa ní iṣẹ́ mi àbí nǹkan mi. Don't rely on your husband. Tẹ́ bá jọ ń gbélé, tí wọ́n ṣiṣẹ́ tọkọ náà fi tiẹ̀ sílẹ̀, àjọ ń sanwó ilé, ìwọ ṣe lé, ìwọ náà ń ṣe lé. O lè ṣiṣẹ́ kọ́kọ́ mi máa béèrè lọ́wọ́ mi pé èlò ni sálárì ẹ̀. Ṣé mi náà béèrè sálárì lọ́wọ́ ẹ̀? Yes, ìfẹ́ ni. But tó bá ti ń bi mí pé èlò ni sálárì mi, I believe pé o ti ń trespass. You are going beyond your boundary. Àjọkọ àtìyàwó ìyẹn ò mí pé bóyá mo gbọ́dọ̀ mọ sálárì. Yeah, ó good pé a gbọ́dọ̀ mọ sálárì ara wa. Àwọn míì ó pè wọn kàn ṣe joint account. Èmi náà ti ṣe rí, mo dẹ̀ rí pé kò pè mí. Adẹ̀jọ jókòó a dialogue pé wo ọ̀gbẹ́ni kíní yóò lè pè wá. And we have a reason pé kájọ ní joint account. But aráàta ló ń favour. Aráàta lẹ́nu ọmọ ọgbà fẹ́ ṣe nǹkan, ọmọ àwo fẹ́ ṣe nǹkan, inú owó yẹn lè máa kọwọ́ bọ̀. Now we need to enlighten ourselves. It's like ọ̀rọ̀ widow kini. There's no báwo ni mo ṣe fẹ́ put it? There's no support. Táwọn èèyàn bá ti san ọtí mẹ́nu kúrò. Mo ti ń gbọ́ kini for how many years? Do we have any group? On social media, ọ̀tọ̀ ni nǹkan tá máa ń rí. We don't see any group or any charity organization or any church or anything tó ń ṣe seminar about it. Yeah, they may be doing seminar, but maybe 1% ni mo rí báwọn èèyàn sọ̀rọ̀ lórí àwọn kìíní. And àwọn nǹkan yìí ó jẹ́ nǹkan tó jẹ́ pé a lot àwọn obìnrin wọ́n wà in bondage, wọ́n jìyà. But tó bá rí ẹni tí ó fún wọn ní that confidence pé oh no, you can do this. Ẹ wo lórí ọ̀rọ̀ tí Wùnmí, ẹ mọ àwọn obìnrin, àwọn opó tó ti jáde, tó ti túra wọn lẹ̀ pé mi mọ̀ pé èmi náà lè ṣe lè, mi mọ̀ pé èmi náà mo lè dúró fúnra mi tọkọ mi bá kú. Àwọn obìnrin wa a máa bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ọmọ wa láti inú ilé. Train your children, especially àwọn kan máa ń sọ pé ọkùnrin kìnìkan. Máa ń sọ fáwọn ọ̀rẹ́ mi tó ná ọmọ ọkùnrin pé ẹ wá, bá ṣe bí obìnrin la ṣe bí ọkùnrin. Nǹkan tóbìnrin lè ṣe níṣẹ́ ọkùnrin náà lè ṣe. Pé ká máa pamper pé the food is ready, come and take your food. No. Ọkùnrin lè sebẹ̀, ọkùnrin lè dáná, ọkùnrin lè ṣiṣẹ́ ilé.
ọkùnrin lè lọ sọ́jà kó lọ nájà kó lọ rata, ọkùnrin lè lọ rẹja, ọkùnrin lè fọ abọ́, ọkùnrin lè gbálẹ̀, ọkùnrin lè fọ aṣọ. Tá bá ń fi gbogbo àwọn nǹkan yẹn sí orí àwọn ọmọ wa àtọkùnrin àti obìnrin láti kékeré ni. Ó dé láti school, ó gbé báàgì sẹ́gbẹ̀ẹ́ kan, come back here, ó yá alele. Tó bá tún ti ṣe, if you try it the next time, wàá rí nǹkan tí máa ṣe fún ẹ. Bí brain àwọn ọmọdé dẹ̀ ṣe wà at that young age, tẹ bá correct wọn lénìí, tẹ bá correct wọn lọ́la, the third time nǹkan tẹ ní kó má ṣe yẹn wọn ò ní ṣe. Ọmọdé ń gbà mí ó máa ń ṣe ọmọdé, wọn lè ṣe kinní ẹ̀, but tẹ bá ti wọ̀n wọn pé remember I warned you, immediately ó máa adjust. Èmi kàn sọ, mo bẹ̀ àwa tá jẹ́ òbí, especially on this platform. Yes, we are here for Wunmi. At the same time, gbogbo nǹkan tá bá ń gbọ́, káwa náà máa mú lò fara wa. Kì í ṣe pé kó wọ etí ọ̀tún kó gbá tòsì jáde. Ká mú lò. Tá bá ń ṣe bẹ́ẹ̀ yẹn díẹ̀. Káwa náà dẹ̀ ká máa polongo people around us. Ẹ máa encourage wọn, obìnrin ni ẹ́, ìwọ náà gbọ́dọ̀ ní nǹkan tó ń ṣe. Má rí láìlé sálárì èlò ni sálárì ló máa gbé. Wá nǹkan kan tó bá ń ṣe, tó bá jàjọ ló ń ṣe, dájọ, tó bá gbàjọ yẹn, tó bá jẹ́ little business ló ń ṣe, kò ṣe. Especially àwa tá wà labroad, èmi ò lè advice pé kó lọ ṣe business ní Naija. Business tó bá ṣe, o gbọ́dọ̀ ojú ẹ gbọ́dọ̀ wà ńbẹ̀ kó mọ nǹkan tó ń ṣe pẹ̀lú gbogbo nǹkan tó lọ ní Naija, because wọ́n á jẹ ẹ̀rùn. I've had a lot of experience about doing business in Nigeria. Kó jókòó sí bíbá. Àwọn ọmọ sales girl yẹn wá kàn máa pump owó sílé ni. Àwọn ọmọ sales girl á máa pawó, á máa ná, á máa leave, ẹ máa rò pé àwọn náà ní shop ni. Á ta ọjà ẹ, á lọ sí Ìdúmọ̀tà, á lọ ra ọjà ẹ, á lọ ra irú ẹ, á gbé sórí igbá, á tà. Ìwọ á máa wò pé ọjà tí mo ṣe, ó yá ṣe fídíò kọ, ọjà tí mo ṣe rà ó sì wà lórí igbá. Meanwhile, wọ́n ti tà láìmọye ìgbà. Wọ́n ń tajà ẹ, wọ́n ń fi lọ rà. Àwọn obìnrin ní ìsìn la máa yára wa ní brain. Yes, ní ẹbí àwọn ẹlòmíì, it's a taboo pé ẹ ò gbọ́dọ̀ kúrò lé ọkọ ẹ, abomination ni, nítorí olórúkọ ńlá ni wá, olórúkọ ṣe kinní kan ni wá. But ẹ bá lọ sórí social media ní ìsìn, gbogbo àwọn tó ń jó lórúkọ ńlá yẹn, táwọn ọmọ wọn marry, it's only few percentage non last because wọn lè cope. Then kí ló wá ṣe àwa tó jẹ́ pé ẹlòmíì kì í ṣe pà lórúkọ, káwa náà ká rò fúnra wa pé yeah, mo ń go through a lot in my marriage. Ẹ ti fà síwájú, ẹ ti fà sẹ́yìn, ẹ ti dialogue, ẹ ti lọ fún counseling, ó dẹ̀ ti rí pé ó máa mẹ́mí ẹ lọ. Ẹ fúnra yín ní gap. Kóníkálùkù máa lọ ẹ̀ for that moment. Tọ́lọ́run bá sọ pé ẹ máa padà, oníkálùkù máa learn lesson. But ìwọ tó rí láì lọ́kọ ẹ, tó yẹ pé ọkọ ló ń ṣe gbogbo ẹ̀ fún ẹ, at that time, tó bá fẹ́ gbẹ́sẹ̀ pé o fẹ́ lọ, wàá máa rò pé tí n bá lọ, báwo ni mo ṣe fẹ́ owó oorun tí máa ń gbà, báwo ni mo ṣe fẹ́ ra àwọn gold tí mo ń rà, òun ló rà fún mi. Gbogbo yẹn ó máa hold èèyàn back. Èmi kàn rọ gbogbo wa ní pé ọ̀rọ̀ tá bá ń gbọ́, ẹ jẹ́ ká máa lò ó, ká máa fi ran àwọn tó bá wà láràǹdì wa, ká máa fi ràn wọ́n lọ́wọ́. Then lórí àwọn ọmọ wa, bá
ṣe bí gbogbo ọ̀nà kan náà ni by C-section or by whatever ọkùnrin ó lè ṣiṣẹ́ tóbìnrin ṣe nulẹ̀ ọkùnrin lè sebẹ̀ ọkùnrin lè ro àmàlà ọkùnrin lè lọ sọ́jà ẹ má jẹ́ ká fi pé nítorí wọ́n lọkùnrin nulẹ̀ obìnrin ló gbọ́dọ̀ ṣiṣẹ́ àwọn òbí wa ń ti ṣe sẹ́yìn àwọn pẹ́rẹ́ǹtì tèmi ò ṣe bẹ́ẹ̀ o àwa méje èmi nìkan lóbìnrin nínú àwọn méje àwọn tó kù ọkùnrin pọ̀ gbogbo wa èmi ìgbà míì máa ń wò pé kí ló dé ṣáà fi àjẹ mi àwọn ọkùnrin wọn máa ṣiṣẹ́ ọ̀n fojú wo èèyàn kan pé ọkùnrin lélelè no wàá ṣiṣẹ́ wàá tí àsìkò tó bá yẹ pé ìwọ ló fẹ́ sebẹ̀ ìwọ ló máa sebẹ̀ nǹkan tó yẹ ká fi ká àwọn ọmọ wa nìyẹn kéékèèké àwọn nǹkan kéékèèké yẹn ó yá lọ go and bring the pot do you know what is the meaning of pot lọ gbépo wá ẹ máa sọ̀túnmọ̀ epo fún ẹ máa jẹ́ kí wọ́n béèrè question you make it lively fún wọn especially àwọn ọkùnrin àtobìnrin náà ẹ má force wọn èmi ò force àwọn ọmọ mi but mo kàn díẹ̀ láti kékeré mo ti ìwọ lọ mú rodo wá tó bá béèrè kí ni rodo mo ti fi hàn wọ́n kí tó sọ pé lọ mú wá mo ti fi hàn wọ́n ti mọ nǹkan tó ń jẹ́ rodo títí òkè ẹ bá mi lọ ataalẹ̀ ẹ bá mi ṣe rice especially àwa tá a wà labroad we need to help ourselves kò easy Ọlọ́run jẹ́ kó easy fún wa ẹ máa lọ síbi iṣẹ́ ẹlòmíì máa ṣiṣẹ́ 13 hours ẹlòmíì máa ṣiṣẹ́ 15 hours ó tún máa délé ó tún máa tọ́jú ilé ó tún máa tọ́jú ọmọ ó tún máa tọ́jú ọkọ ìgbà stress ibi iṣẹ́ náà tún wà ń bẹ̀ kí ló wá dé tó jẹ́ pé a lè make ara wa ká make iṣẹ́ náà easy fún ara wa ẹ jẹ́ ká negotiate okay o àwọn míì máa ń sọ á ní àpé nítorí wọ́n bí ọmọbìnrin ò ní problem no it's not about bímọ obìnrin it's about how you train your children tí má lọ síbi iṣẹ́ mo ti mọ̀ pé ọkàn mi balẹ̀ tí má délé máa bá oúnjẹ even táwọn ọmọ mi wà ní uni tó jẹ́ pé èmi àtọkọ mi àti kékeré mi mo ti mọ̀ pé tí má délé máa bóúnjẹ bá ṣe train ara wa nìyẹn we don't force pé ẹ̀yin náà ṣe pé mi mo ti máa ṣe lé ìwọ náà lọ ṣe lé ni no ẹ jẹ́ kó bàbá ṣe communication is mean a lot in marriage even kó tẹ̀ tó sọ̀rọ̀ lọ́kọ ẹ̀ á ti rí pé ẹni yìí òun ló máa béèrè ló máa pè ẹ́ ṣé kí n bẹ́ẹ̀ ṣe oúnjẹ sílẹ̀ ìyẹn ò ń ṣẹrú pè yẹn lẹ́rú ẹjọ́ ranra yín lọ́wọ́ ni ṣé ẹni tó nọ́mọ adé á tọ́jú ọmọ ó tún lọ síbi iṣẹ́ ó tún ná àwọn nǹkan míì tó máa ṣe it's not easy but Ọlọ́run ló máa ran gbogbo wa lọ́wọ́ èmi á kàn má dánu dúró but my only advice for all of us especially àwọn obìnrin ipe bí ayé ṣe ń lọ ní ìsìn ẹ jẹ́ àgbàgbé bí màmá àti bàbá wa bó ṣe gbégbé ayé wọn ṣé bó ṣe gbégbé ayé wọn yẹn ṣó pè wọ́n gbà yẹn is that any impact in your life because ẹni tí bàbá ẹ̀ níyàwó méjì ìyàwó mẹ́ta tí ó bímọ púpọ̀ kí ni ìfàsẹ́yìn tó fà sí ìwọ tó jẹ́ ọmọ nísìn pé tó bá yẹ pé ìyàwó kan ni bàbá mi fẹ́ ọmọ méjì ó nágbára láti rán àwọn ọmọ méjèèjì lọ sí yunifásitì àwa la máa mọ̀ ní ìsìn pé ká jókòó ká ronú wa pé kí ni nǹkan tí mo fẹ́ fara mi àwọn ọmọ mi tá bá dẹ̀ jẹ́ kó yé àwọn ọmọ wa náà. It's about communication. Ẹ má jẹ́ ká tanra wa ṣe rí àwọn ọmọ tá à ń bí ní ìsìn
bó ṣe ń ronú ti yàtọ̀ sí báwa ṣe ń ronú. A kò lè máa sọ pé àwa náà wà ní ayé kínní. It's a lie. Bó ṣe ń ronú ó yàtọ̀ sáwa ṣe ń ronú. Láyé àtijọ́ tó bá ti jẹ́ something wa ti ní o ti gbọ́dọ̀ wà nílé ọkọ. Bọ̀ ní ìsìn o ò lè bá àwọn ọmọ tó ṣe tán yunifásitì kó máa ṣiṣẹ́ kó wá máa lọ bá pé when are you planning your wedding? Àkọ́kọ́ wù ẹ́ báyìí pé ṣé yẹn ló kàn àná òun fẹ́ jayé orí òun. Ọ̀rẹ́ mi kan wà níbi iṣẹ́ òun pẹ̀lú ọmọ ẹ̀ ó máa ń fọ̀sọ̀ ọmọ Ghana ní ìgbà ló fẹ́ marry. Ọmọ ẹ̀ sọ fún pé ìjọ́ tó bá tún pè òun pé tó bá tún bí òun pé gbọ́ òun ló máa marry máa kó jáde nínú ilé pé bóun ṣe wà yìí òun sì fẹ́ tọ̀ òun sì fẹ́ jayé orí òun kóun tó bímọ. Ṣé gbogbo bóun ṣe rí ìwọ màmá òun tó ṣe máa ń ṣiṣẹ́ ló ṣe rò pé bóyá òun náà ṣe máa live life òun? No. Ìgbà wo ló ti lọ fún holiday? Ìgbà wo holiday tó bá máa lọ wà náà lọ sí Ghana, which is true. Àwa fúnra wa náà especially ó common fáwa Naija. A ní à ń lọ fún holiday Naija ò ń ṣe holiday. Because tó bá tún lọ sí Naija, you are going to Naija maybe just for 2 weeks or 3 weeks, maximum maybe 1 month. Mo bẹ́ẹ̀ because I know fún bí irú èmi tí máa lọ Naija mi lọ fún holiday from one place to another, from one day to another, from one day to another, from one day to another. Ṣé yẹn wá lọ holiday? No, yẹn ò ṣe holiday. Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́ o. Ayé ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ má dẹ̀ jẹ́ kí a wo pé ọ̀rẹ́ mi ó wà happily married. Ṣé ẹ mọ nǹkan tó ń fèsì nínú ilé? Mọ nǹkan tó ń fèsì nínú ilé. Ìwọ fúnra ara ẹ ló mọ nǹkan tó ń fèsì nínú ilé ẹ. You need to reflect on yourself, on your life, on your marriage. Ló máa fi mọ̀ pé ṣé máa ní láti wá nǹkan ṣe sọ̀rọ̀ mi àbí mi ní wá nǹkan ṣe sọ̀rọ̀ mi. Ẹ má jẹ́ àwọ̀ àgọ́ aláàgọ́ fi ṣiṣẹ́. Yorùbá máa ń sọ nǹkan kan pé kì í ṣe gbogbo nǹkan tó ń dán ni wúrà. Ẹ̀rẹ́ lòmíì tó ọkọ àtìyàwó èmi ti rí wọn rí dáadáa mo dẹ̀ ṣe rí wọn nísìn. Ẹ rò pé gbogbo nǹkan díàdíà gbogbo ẹ bá jẹ lọ sí pátì irọ́ ni pákéjì ni. Tó bá délé àwa ta súnmọ́ wọn la mọ̀. Tó bá délé ọmọ nǹkan tó jọ ń fojú ara wọn rí. But tí àwọn ẹlòmíì outsider bá rí wọn they are the best couple. No. Oníkálùkù ló mọ ibi tí bàtà ti ń ta wọn. Oníkálùkù ló dẹ̀ mọ bó máa ṣe gbé ìgbésẹ̀. Gbọ̀gbésẹ̀ tó wá fẹ́ gbé yẹn ìwọ ló mọ̀ bóyá you have to do it at the right time. But it's better you do it at the right time. Ó máa jẹ́ pé ó máa ti wà too late. Mo dé o. Happiness. Teddy. Sister Dupsy now play. Sister Dupsy, ọ̀rẹ́ mi. Friendship mi, where you dey? Bóyá wọ́n ti wà níbò mi báyìí, I don't know. Ọ̀rẹ́ mi. Mi mọ ibi tán wà kí náà play lẹ́ẹ̀kan yẹn. Wọ́n sì ń bẹ́ ó yà pọ́dọ̀ Sisi Dúpẹ́ náà ti ń play nǹkan.
ṣé kí n play kan tí sister Dupsin play àbí ká wá nǹkan míì play. ẹ wà nǹkan mi pé kí ló ń play tẹ́lẹ̀ náà. Ó ní tọ́pìkì tá a sọ̀rọ̀ lé lórí yẹn. Bene, you receive a call. Ẹgbẹ́ má bínú ló pé mo ní ọ́fíìsì meeting láàárọ̀ yìí. Yeah, well, I to receive a call. Ẹ má bínú. Ṣé ẹgbẹ́ nǹkan tí mo sọ ni? No. The kìnìún yẹn ó kàn ń lọ ni bó ṣe ń lọ yẹn bó ṣe ń wà ẹ̀dùn yẹn àti. Do you have red eyeshadow instead? Ẹ má bínú ẹ̀yin Spartacus, ẹ̀yin Gladiator, ẹ má bínú. Ẹjọ́ mo ní ìbéèrè o. Mo ní ìbéèrè. Ẹ shoot. Ẹjọ́ ìbéèrè tèmi fẹ́ béèrè. Nísìnyìí wọ́n ní ìyàwó ní pé kọ́kọ́ gbogbo òun kọ́kọ́ fún. Irọ́ ni president mi ò believe ẹ̀. Damage control èmi believe pé lè jẹ́. Ṣẹ́ni tó bá jẹ́ mi nìyá torí lédi yẹn ó ní ìyàwó dẹ̀ ní ó lábúrò ó yẹ kó gbéra wọn lọ sí court because ìtorí ó fẹ́ yàwó mi lọ́mọ wọn ṣe kú kò ṣe pé kú Ọlọ́run kàbà sọ pé bóyá kú Ọlọ́run àbó ní health challenge ló fi kú ó lọ fẹ́ yàwó mi ìwọ ló ṣokùnfà ikú tó kú. Even regardless of ọmọ yẹn kò yẹ kó filẹ̀ lọ́dọ̀ ọkọ ní ìbílíìfù ọ̀rọ̀ tí lè yẹ sọ. Irọ́ ni damage control ní ọ̀pá olórí burúkú tó lórí yẹn ló máa tọ́ ọmọ yẹn. President ó lọ́mọ ọmọdún mélòó lọ́mọ ẹ̀. Ọmọ yẹn bí 8 years. There's more to this thing. We just don't know. There's more to it. There is. Just don't know. Why do Alaboki are stupid? Me believe. Wàhálà tó bá gé mi nìyá ọmọ yẹn mi nígbà o. Wọ́n gbọ́ Alaboki ní ọ̀la. Ẹ má bínú president. Ṣé ó possible kí ọkọ fẹ́yàwó léyàn kí wọ́n tún fún ní property ẹ̀ ni? Is it possible? Me believe o. I don't believe that nonsense. Ọmọ èjì wo tó fi máa ní kọ́kọ́ ẹ̀. Wọ́n ti mọ̀ pé ó máa kú ni. Èmi ò believe o. I don't believe one bit. Mi believe lady tó fẹ́. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n máa sọ báyẹn. Ìgbà tí ẹgbẹ́ ọ̀run kú nǹkan tí wọ́n sọ náà nìyẹn. Tó bá ti fẹ́ ṣe nǹkan burúkú yẹn, wọ́n lọ máa sọ ìtàn kíkan, wọ́n máa lọ máa pa. Bọ́n ṣe sọ ti ẹgbẹ́ ọ̀run náà nìyẹn. Wọ́n máa gbé wá fún wa bá wa jẹ kábọ̀ ká lóbìnrin ní kò sí ìtọ́tẹ̀lẹ̀ sọ wọ́n lóbìnrin ń parọ́ ni. Jẹ́ni tó mu sniper tó ń kókó ló wà máa ráyè sọ gbogbo yẹn. Liberation ìgbà tí Mohbad kú ṣé mọ̀ yìí pé wọ́n sọ wípé Mohbad ọmọ 26 years báwo ló ṣe lè ṣe wíìlì. Ibùn tó bá jẹ́ Mohbad tiẹ̀ ṣé gan wọ́n ṣe máa sọ nìyẹn pé ṣé o kú tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni àwọn olórí burúkú ló ṣe yàn. Ẹ wo ṣẹ́gbà ìyálédì ó yẹ kó fa ọ̀rọ̀ yìí o. Mo rí fídíò bí tó ti ṣe prayer yìí. Ṣé kò sí èèyàn kankan nínú gbogbo àwọn tó wà nínú èrò yẹn kó sọ nǹkan tó ṣẹlẹ̀ tí gbogbo náà ń ní sọ. Nàìjíríà wà láì ibi tó ti ń sọ̀rọ̀ yẹn ń bá yàbò what? Ọmọ mi gan á yí ọ̀rọ̀ yẹn padà lọ́rùn bójú ọmọ mi ló ṣẹlẹ̀ á yí padà lọ́rùn. No, mi ò believe o. But president ẹ jẹ́ má bínú o. Ṣé ọmọ Gawat lẹ ń sọ ni? Lady tó poison rẹ̀ ní ọjọ́ Sunday ni. Okay. Èmi kò ṣáà gbọ́ pé òun ní ọyàn sọ pé wọ́n fẹ́yàwó lé mo pé kí ló I don't understand.
Okay. Ṣó wá parẹ́ ni? ọmọ sniper. Oh my God. Ṣé ó dìgbà tí gbogbo àwọn my èèyàn bá lawyer ti para wọn colleague ó yẹ bá wa dá ẹjọ́ yìí ṣó possible kó tún wá sọ pé kó fi ọmọ yẹn lẹ̀ fún ọkọ gbogbo ogún òun kan kò fọkọ ẹjọ́ ṣó possible. Bọ̀ ṣé wọ́n rí wíìlì yẹn ni? ọ̀rẹ́ ló sọ. àwọn góòdì ẹ̀ àjọ àwọn àjọ tó ń dá. President ẹ má bínú ọ̀rẹ́ tó sọ bẹ́ẹ̀ ṣe mọ̀ bóyá ó mọ̀ ń pa ìyàwó tó wà níta. Exactly. Ẹ mọ̀ bóyá ìyàwó yẹn gan ọ̀rẹ́ yẹn gan ní kankan pẹ̀lú ọkọ ẹ̀. àìmọye èpè Ẹ mọ̀ bóyá yẹn gangan ní orí kankan pẹ̀lú àwọn ọkọ tó ẹ̀. máa lọ rí lẹ́yìn. Ẹ̀gbọ́n ó wá ń ṣépè fúnra ẹ̀ pé nǹkan tó ní kò ń ṣe nìyẹn o pé kò ń bá ṣe. Wọ́n tó ń snapper. báwo lọkọ náà wá ṣe lẹni tó nífẹ̀ẹ́ ọmọ yìí wá ń fà bọ̀ àwọn onífẹ̀ẹ́ lówó tì láì. Ẹ má bínú kí lẹjọ́ sọ tó fi máa sọ fún pé tí bá kú ṣe jẹ́ òun ló sọ fún pé tóun bá kú kò dẹ̀ sẹ́lò níbẹ̀. gbogbo jẹ́rìí òkùnkùn fọkùnrin how come why. Ilé ògbéré eléyìí rí o. Ọlọ́run dáríjì bóyá òun gan ló pa á. Buhari sùúrù ṣe bí lè ní. ìyá jẹ́ ìyá máa lọ́kọ̀ tù. Bọ̀ president ṣe bí lè pé tó bá fẹ́ sọ orúkọ bẹ́ẹ̀ ìyá ẹ̀ ló máa sọ ọmọ fún ọmọ náà. mi mi tẹ̀ ní fílẹ̀ ń sàkà nìyẹn rárá ó lè wá máa wọ ọmọ ẹ̀ o. Ìyá ẹ̀ ló máa sọ fún kò ní sọ fún ọ̀rẹ́ ẹ̀ náà ìyá ẹ̀ ló máa sọ fún ìyá ẹ̀ ṣàwàláyé. Ìyá ọkọ nìkan fún ọmọ. Tí ọmọ bá wà lọ́dọ̀ àwọn ọmọ ìyàwó tó ti torí ẹ̀ parẹ́ ṣé kò ní láṣẹ̀sì ọmọ yẹn ni. Àwọn obìnrin ò tún bí bẹ́ẹ̀ yẹn especially obìnrin tó bá fẹ́ yàwó lé wọn ò lè ṣe irú kan bẹ́ẹ̀ yẹn dàkà bí ó máa gbé fún ìyá ẹ̀ ni. Tóyìn níyà tí ò ṣe pé kò níyà tó náà. Ṣé bó ṣe níyà yóò ṣe wà láyé náà àbí? Àwọn pòsì ẹ̀ náà yẹ́ ṣíṣe birthday ní January. President eléyìí mi ò ní. Ọmọ yẹn tán bá máa gbọ́ ọmọ yẹn tí fámìlì ọmọ yẹn obìnrin bá gbọ́ style náà fi máa gbà ó tán bá lo àgídí wọn nígbà wọn á lọ kóòtù wọn nígbà tó lọ àwọn kan náà bá lọ sí kóòtù tó jẹ́ pé nítorí pé ọkọ yẹn fúnyàn lóyún ló ṣe parẹ́. Ṣé ẹjọ́ ṣe president kílẹ̀ sọ nígbà tá ìṣe ọmọ kékeré ṣé kóòtù máa dájọ́ ẹni tó parẹ́ fún ara ẹ̀ torí pọ́pọ́ ẹ̀ fẹ́ yàwó ni nígbà tí òṣì kóòtù orí social media àní tó bá máa gbà wọ́n á fi ọgbọ́n ni wọ́n á fi gbà á kílẹ̀ ń sọ yìí ṣé kóòtù dàbí orí social media ni ipa adájọ́ wa dájọ́ pé torí pé ó fún lóyún o ló fi parẹ́ o tó a máa fún ìyá yẹn lọ́mọ yẹn no style náà fi mọ́mọ yẹn sọ́dọ̀ tó bá máa mọ́mọ yẹn ọ̀rọ̀ ti dẹ̀ ẹ mọ president ẹ̀ ń sọ̀rọ̀ bíbà tó jẹ́ pé ẹ̀ mọ bó ṣe ń lọ ìyá yẹn ò ní bá lágídí ẹni tó bá ti kú president ẹ ṣáàjẹ ká máa ṣe rí ẹni tó bá ti kú tiẹ̀ ti tán. Mi sọ pé òun kọ́ ni ọmọ mi ò lè dúró ní sàkání yẹn no because mi ò lè. tó bá lò lágídí wọn ní fún wọn tó bá lò lágídí wọn ní fún wọn lọ́mọ yẹn. ó pè mí fọmọ yẹn kí ìrẹ bá fi gbà lọ́wọ́ àwa méjèèjì. ìjọba olóńgbò ọmọ Nàìjíríà ṣé kí ló kan Nàìjíríà pẹ̀lú ọmọ. Ẹjọ́ mọ́ mi happiness ọ̀dọ̀ wọn president tó bá lọ sí court ò ní fún wọn ní ọmọ wọn ọgbọ́n ló lè fi gbọmọ yẹn lọ́wọ́ máa nì wọ́n sì bàbá yìí bàbá ọmọ náà máa wà láyé bàbá yìí tí kọ wọ́n nǹkan tó bá ń ṣe kọ wọ́n bó bá ṣe ń lọ àwọn ìyá yẹn nǹkan ló lè fi ọgbọ́n ló máa lè mọ bó ṣe lè ṣe to me left to me káwọn ìyá yẹn kọ́lọ́n gbà fún wọn kán gba ọmọ yẹn kó tọ́ because. wàláì inú tí ẹyẹ kọ́mọ yẹn wà ní sàkání yẹn rárá ó lè wá máa wo àsìbà bẹ́ẹ̀ o wọn ní dínà yẹn pé òun kọ́ ni bàbá ẹ̀ o pé kọ́mọ mi wà ní sàkání. President ọgbọ̀n àti tó bá yẹ pé bóyá ọmọ yẹn ti close mọ́ àwọn ìyá yẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ stylishly ló máa fi gba ọmọ yẹn lọ́wọ́ bàbá ẹ̀ ṣé mo ní ìsìn tówó ti involve bàbá yẹn ò ní fẹ́ release ọmọ yẹn. Ẹ má bínú àwọn ọ̀rẹ́ alábòsí gan làwọn ọ̀rẹ́ yẹn. Ẹ má jẹ́ kúgọ̀ lọ̀rẹ́ yẹn wà láì mí ní sọ̀rọ̀ rẹ̀. Ṣebí ọ̀tá mo ti sọ yín pé kò sí nǹkan tó ń jí mo ti sọ fún yín pé kò sí nǹkan tó ń jí ọ̀rẹ́ lọ́dọ̀ tó. Òótọ́ ni o kò sọ̀rọ̀ ẹ̀ wá. Akànjọ́ ń sọ̀rọ̀ ọ̀rọ̀ kọ̀ọ̀kan gan ni. Mi ì lè sọ inú mi fún ẹnì kankan mọ́. Tẹ́lẹ̀ mọ́ kú tó pẹ́ nìyẹn eléyìí wá gbé láìlọ́ọ̀nù wá eléyìí gbé owó eléyìí náà wọn lè disclose owó yẹn.
ìyá yẹn ni ẹni tó kù yẹn ní ìyá o owó yẹn kí ló tẹ̀yìn ò lọ kówó yẹn fún ìyá ẹni yẹn. ṣẹ́rí kìíní kan bíi ẹni tó sọ̀rọ̀ tó ń sìn mí ìwé orúkọ tó lè mi tẹ fóònù lọ́wọ́ ṣẹ́rí tá a bá tún kọ́ ọmọ náà nídàkejì ẹ jẹ́ a tún máa kọ́ wọn ní mi mọ́ because men can be men they can do undo kékeré náà ti káwa yìí pé wọ́n fẹ́ bá gbóbìnrin wọn máa parẹ́ wọ́n máa ṣe kinní kan wọ́n máa ṣe mọ̀ ọ̀gbọ́n tẹ́tí ń kọ́ ń rorin bẹ́ẹ̀ yẹn síyàn létí láti kékeré kò dẹ̀ lè jẹ́ kó délé ọkọ kó wá ní àfi àdúrà ìdá ìfọwọ́ tó mọ wọn bá ti ń débi 2021 ká máa tún ní díẹ̀ because ó kọ́ parẹ́ ẹ̀dá ló dẹ̀ máa fọmọ yẹn fún ìyà jẹ pé wọ́n fún lómọ yẹn à ń tanra wa ní ìyá ìyá ọlọ́run ní ẹ̀kọ́ gbọmọ lé lọ. president ẹjọba mi tariwo pọ̀ lọ́dọ̀ yìí. báyìí náà fi máa gbọ́ ọmọ yẹn kó agídí ò ṣe gbọ́ ọmọ yẹn ṣe rí mo ti rí ẹni tó dá ẹ máa gbọ́ mọ́mì tó ń sọ̀rọ̀ yìí ẹjọ́ ṣe rí ọkọ mi ìgbà tí bàbá wọn tí ìyá wọn kú wọn wà ní kékeré ọkọ mi dàbí wà bí ọmọ 17 nígbà yẹn ká sọ wípé ẹ máa gbọ́ ká sọ wípé ìyá wọn ò kú ni ìfẹ́ tí wọ́n wá tó jẹ́ pé bàbá wọn náà ń lò fẹ́ yẹn papọ̀ fún kó tó pé bàbá wọn yẹn kú ìyá wọn náà máa kó fún torí bàbá wọn ò ṣe anything bàbá wọn ìyàwó 6 lónìí tó ti yé yín ìgbà tí ìyá yẹn kú wọ́n máa ń sọ wípé tí òun bá ń ṣe wípé ìyá wọn tí ò sí láyé pé ṣé ìkan táwọn tún wá ní ṣáwọn tún wá tánù ni àwọn wá lọmọ tó jẹ́ wípé àwọn náà tọ́jú bàbá yẹn bàbá yẹn fi kú ìkan tún ṣẹlẹ̀ woman kan wà UK ni màmá yẹn wà tó fi wá ra lé sí ibi ẹ máa gbọ́ UK ni màmá yẹn wà tó fi wá ra lé ìyá yẹn bóyá ní ìyá yẹn lò ju 2 years ṣẹ́rí ìyá yẹn àwọn ọmọ yẹn máa ń wá bó ṣe jẹ́ pé UK ni làwọn ọmọ ìyá yẹn wà tí ìyá yẹn náà ti kọ́kọ́ wà tó ti kó wálé ní àdéjọ maybe 63 ni ìyá yẹn kú ìyá yẹn àwọn ọmọ máa ń wálé bóyá 3 months 4 months ṣé wọ́n lè lo 5 days wọ́n lè lo kíní ìgbà tí ìyá yẹn máa kú gan àwọn ọmọ yẹn wà níbẹ̀ wọ́n wálé wọ́n ṣe pàtí kan wá sọ́dọ̀ ìyá wọn iná máa ń tẹ̀lé ṣẹ́rí ìgbà tí bàbá wọn yẹn ò béèrè wọn ní nǹkan kan ṣe pẹ̀lú bàbá o ṣẹ́rí ìgbà tí ìyá wọn kú bí mo ṣe rí pé àwọn ọmọ yẹn pósì bẹ́ẹ̀ di bàbá wọn nìyẹn sọ ẹni tó bá ti kú ó ní tiẹ̀ gbé ẹni tó bá ti kú téèyàn bá tó ní téèyàn bá lè mọ gbogbo ọgbọ́n tí òfin ní kú ó bẹ́ẹ̀ bá ẹni tó bá ti kú ó ti kú kò sí nǹkan kan pé ibì kan ni wọ́n mọ̀ ọmọ lọ ibì ẹnìkan ló máa láì ní. èmi tún wo Ọlọ́run dáríjì mi o mo tún Ọlọ́run nítorí gbogbo nǹkan tó pamọ́ ojú Ọlọ́run ló tó bẹ́ẹ̀ ni. ṣẹlẹ̀ mọ nǹkan tó ń lọ ní Nàìjíríà ní ìsìn. kàyàmátà. ṣẹ́rí ẹni tó lóyún yẹn náà ṣé ojú lásán ni ṣé àṣàsí because mi mọ ṣé ṣẹ́rí nǹkan tẹ́ ẹ̀ sọ yìí ẹjẹ́ abára wa sọ tọrọ mọ́mì kan ti sọ̀rọ̀ gan sí wọ́n ti sọ tọrọ ẹjẹ́ a máa bára wa sọ̀rọ̀ díẹ̀díẹ̀ nígbà táwa yìí ń dàgbà wọ́n máa ń pè wá sẹ́gbẹ̀ẹ́ wọ́n máa ń bá wa ń sọ tọrọ ìgbà yẹn kò ń wọ etí yẹn kọ́ pé kí náà sọ yìí jáde but later èèyàn máa mú lò ẹjẹ́ a máa bá àwọn ọmọ obìnrin sọ èyí tó ń jó tọrọ lọ́rọ̀ lé ọlọ́kùnrin nǹkan tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ ìwọ àpò sí cousin mi kan gbà tí mo lọ iléeṣẹ́ ìdè padà ni ọkọ ẹ̀kọ́ déédéé lọ gbé lẹ́gbẹ̀ẹ́ ilé wọn. pẹ̀lú ọmọ méjì o ẹni tó fẹ́ gbọ́kọ ẹ̀yọ́ ọmọ kan ló mú dání o ṣé ẹ get me dáadáa sìn ká má fọ̀rọ̀ gùn ìyẹn ṣáà ni wọ́n ń pè wọ́n ń sọ fóun bí ibi táwa ti wá máa wòran lọ́ máa ń sọ pé ìjẹ̀bú wo má para rẹ̀ nítorí ọkùnrin ọkàn kó o kú obìnrin ẹran ọkàn má wọlé ó dẹ̀ máa wọlé tòótọ́ wọ́n máa ń fi yẹn kọ orin fún wa so ẹni tó bá ní ọmọ obìnrin àti lóyìnbó ni àti lóòótá ni ẹ kọjá máa kọ enlight wọn díẹ̀ enlightenment tọmọ yẹn ní ló ń fún encouragement dìsìnyẹn o ọ̀nà Elédùmarè ìjọ ó pè mí àwọn fẹ́ bá mi sọ mi létà ó ṣàṣọ kí nìyẹn fún mi ṣáà níwẹ̀ it's okay a máa wá ṣẹkúnṣe ọwọ́ ẹ̀ ni so just stay your own don't feel it ó máa feel it but at the same time just throw it one place ó yá irú yẹn ń kọ́ ó mọ̀ ìyàwó ẹ̀ o
ṣé lẹ́yìn sí ìyàwó ò tẹ̀ mọ̀ ìyàwó lé ò mọ̀ o eléyìí mọ̀ ìyàwó lé ó mọ ọmọ lé ó mọ gbogbo wọn ò tún wá gbọkọ lọ. eléyìí náà wọ́n mọra wọn mọ gbòòròjọ ni wọ́n. ọmọ gbòòròjọ ni wọ́n. bẹ́ẹ̀ kò ní ìdí kéèyàn parẹ́ o ẹjẹ́ máa bá àwọn wa sọ̀rọ̀ mi ò lè para mi fọkùnrin kan o kì í ṣe wà ní ṣọ́ọ̀bù mi kì í fẹ́ wọlé kí n bó obìnrin máa wọ yàrá kejì lọ sùn bára mi ò gbé máa bọ̀ ní ṣọ́ọ̀bù mi máa tẹ́ nílẹ̀ máa sùn n lè para mi o mi lè para mi fún yàn. ṣe rí àwọn ọ̀rẹ́ tó ń sọ̀rọ̀ yẹn àwọn yẹn ọ máa mọ obìnrin yẹn. wọ́n mọ̀ ọ́ ṣẹ́tẹ̀rí tí wọ́n bá wá mọ̀ ọ́ ẹjẹ́ àtúgbé lọ sọ́nà bòmí. àwọn ń rò pé àwọn fi ikú bo àṣírí ọ̀fẹ́ pé wọ́n fi ikú bo àṣírí ọ̀rẹ́ wọn. ikú wo náà fi ń bọ ẹ kò ṣe bẹ́ẹ̀ ló ṣe kẹ lọ Yorùbá yẹn ọ̀rẹ́ wọn ti fi ikú bo àṣírí ara ẹ̀. bọ̀ kí ni ikú bo àṣírí ara ẹ̀ ṣé ikú àti ọwọ́ Ọlọ́run ni. ẹ wo ọmọ tó mú dání ọmọ yẹn náà kàn ń wò bí pọ̀ mọ́ Jésù báyìí. ọmọ tí ò tí ì pé 10 years. tẹ́rí nǹkan tí mo rí láàrin ọ̀rọ̀ yẹn ó ti gbé ọkọ yẹn ó ti gbé sórí. mọ́mì mi tẹ́ bá lọ́ọ̀vù èèyàn ó lè gbé sórí ẹ má jà tanra wa ètà kó sì yín sí yín tí Wùnmí ò bá gbé Mohbad sórí yóò ti máa lo mọ́tò 4. bẹ́ẹ̀ni. eléyìí yàtọ̀ ṣẹ́rí lédi ọmọ ìgboro ni bẹ́ẹ̀ mi ṣe wo ọmọ ìgboro ni ó dẹ̀ ó máa ń fúrọ́ǹtì bọ̀bọ̀ yẹn gan-an bóyá bó ṣe wá fúnyàn lóyún yẹn tó tún wá jẹ́ pé bóyá ó mọ ẹnì yẹn ó máa wò pé àwọn ọ̀rẹ́ òun máa fòun ṣe yẹ̀yẹ́ pé ládùúgbò báyà ṣe yẹ̀yẹ́ yẹn o èmi àgbáyé nìyẹn o. kó tèmi rò nìyẹn o ipe àkójú má rí ibi gbogbo ara ọkọ náà tiẹ̀ fáìn pàápàá ìwọ ọkọ náà ni. kò tẹ̀ sunkún kò tẹ̀ sóbà ó kàn fáńkáṣífù wèrè kan lójú bí olóṣì. ẹ̀yin ò rọ́kọ yẹn ni ẹ wo lédi yẹn ẹ wo ó ná ọkọ yẹn pa ó fáìn jù lèmi ò rí nǹkan tó rí láre Ọlọ́run dárí jì mí wẹ̀ ó ná ẹ mọ̀ pé ìfẹ́ máa ń fọ́jú ńgbà mí ni ìfẹ́ máa ń fọ́jú ni. lédi yẹn ó fáìn gan-an. a rọra fílẹ̀ á dẹ̀ máa lọ tí ó ní èmi ọlọ́mọ ajá àdéṣù kàkà ṣì bá. ẹrù àgbà ní lédi yẹn àwọn olówó bá gbà mú. there is more to this story. ẹ ti sọ̀rọ̀ Pretty ẹ ti sọ̀rọ̀ ká má sọ̀rọ̀ tán Kayamata ti ṣiṣẹ́ àwọn ìyàwó tó fẹ́ wọlé yẹn àwọn náà ń wá ló fi fọ̀ náà máa ń gbé ṣáláńgádá nínú. ó ní fídíò kan tó ṣe máa wá play tí bá délé ó ní òun ò ní ìdí tóun ṣe ń bẹ̀rù pé kọ́kọ́ òun máa fẹ́ yàgò nítorí pé wọ́n máa ṣoògùn àwọn dẹ̀ ń gáìdì ara wọn òun gáìdì ara òun so kò ṣe pé ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ ó ti ń ṣẹlẹ̀ tipẹ́ jẹsẹ ráwọn Muslim yẹn wà láwọn pọ̀. torí ẹ kò dá kọmọ gbòòrò àtọmọ gbòòrò kó fẹ́ra wọn. ọmọ gbòòrò lè fẹ́ra wọn wọn náà lè fẹ́ra wọn wọn náà lè gbádùn ara wọn ẹ má jọ fún yìí. ẹni ò lẹ́mìí náà òun ò lẹ́mìí. èmi ò believe in Kayamata o I don't believe in Kayamata. Everybody pẹ̀lú believe ẹ̀. wọ́n ní àmì ṣiṣẹ́ ni náà. ẹ̀gbọ́n ṣe pé bóyá kò níṣẹ́ lọ́wọ́ ó níṣẹ́ lọ́wọ́ náà. àwọn obìnrin míì wà they are very fragile when it comes to emotional issue. wọn ò lè mú wọn dání bẹ́ẹ̀ ni ẹni tó lè mú dání. bí ọba ti gbọ́kànlé ọkùnrin jù nǹkan tó máa ń dálẹ̀ lélẹ̀. mo wáyé níbi ìfúnbẹ́ o. ẹ̀yin mọ sacrifice tó ti ṣe fọ́kọ yẹn tó bá tẹnu bọ̀rọ̀ tẹ bá mọ ibi tó ti tẹsẹ̀ bọ̀ tó lọ́kọ. only there is nothing like Jumi there is something o don't say that please. èmi o don't say it again. èmi I don't believe in Kayamata o ẹ̀kọ́ tẹ́ bọ̀ tó yẹ bá mi I don't believe in it. ẹdúró ẹjẹ ń dẹ́rìn kọ̀ọ̀kan yín. yes. mo láǹtì kan ṣé láǹtì yẹn ọkọ máa ń gbé àwọn obìnrin kan ọmọ ògbóró jẹ làwọn méjèèjì àti ìta tó máa ní ìta làwọn méjèèjì ó ti máa ń ṣe ti máa ń wọ̀ ni ó wá sọ fún ó ní tí máa kẹsẹ̀ bọ́tà ìwọ ló máa dùn jù ó ní láéláé mo jẹ́rìí ẹ̀rọ ò lè ṣe irú ẹ̀ ṣe rí tó bá gbọ́ sábàì tí ìyẹn gba right wọn á gba left májò wá pàdé mi lálẹ́ eré ni àwàdà ni
èrè kò sọ fún pé kó má ṣe wọ̀ wà láì kò sọ fún pé kó má ṣe wọ̀. náà báyìí ń ṣe nìyẹn náà tó bá ní o fẹ́ náà gbìyànjú èmi náà náà gbàrà. ẹ máa gbọ́ tó bá ń pè báyìí tó bá ní gbolo wa á ní mo wà nílé ọkọ á ní mo wà nílé mi ò lè àwọn orí mi lọ́wọ́ nínú yàrá tí ẹ bá nínú yàrá mo wà nínú rẹ á ní bọ́ sí lè di rúùmù àrí mi rè á ní ṣé wọ́n èèpo yìí lórí ṣá wọn ò kọ́ bọ̀bọ̀ yẹn ṣé ní wọ́n ní má jẹ́ kó pa ẹ̀ kó tó pa ẹ̀ wà á kó kú tó ẹ̀ ọkùnrin. mo tí mo láìka àǹtí yẹn bàjẹ́ mo láìkì wọn wà láì. wọ́n fi kò kún ni nà wọ́n já dáadáa wọ́n lè fi ọmọ kún. gbogbo fúrọ̀ yóò gbé lọ sọ́run bẹ́ẹ̀. Mo ti jẹ́ pé option ni ẹ ìwé ní kó máa fún látàkì máa fún olóògé yẹn ní iṣẹ́ tó máa fi tó máa lọ wá mọ̀látò kírìmù tó máa mọ̀látò díẹ̀ tó máa yí tó bá ti wọlé báyìí. ọlọ́dún tó máa fi kọ̀pẹ́ẹ̀sì ẹ̀ pamọ́ nulẹ̀ wà láìka láàyè. president ẹ ti gbọ́ sórí IVD ni tí ọkọ ẹ̀ tí àwọ̀ ẹ̀ tó dáná sun ara ẹ̀ ìyẹn ò tẹ̀ ẹ́ last year kó ló ṣẹlẹ̀ ni. last year nìyẹn náà ẹ má dá yẹn náà. àwọn obìnrin míì ọ̀rọ̀ kan gbé sórí tẹ̀tẹ̀tẹ̀ ni o. wọ́n gbé sórí ẹ̀ gẹ̀tẹ̀ wọ́n I don't see o. wọ́n sọ mi sí o lọ́ọ̀fù ẹ̀mí ìlú wa kú fún ẹ. I love my husband. ọmọ yẹn sìn I love my husband dànù but to die. níwà kan sáyìn o wọ́n tún wá ọmọ yẹn sílẹ̀ fún ìyàwó tó ti torí ẹ̀ tó parí òun ló máa bẹ́ẹ̀ tọ́jú ọmọ yẹn. Àwọn family ẹ̀kọ́ sọ pé tó bá gbé lọ sí human rights wọ́n máa fún àwọn family lọ́mọ yẹn. Wọ́n máa fún àwọn family lọ́mọ yẹn. background mẹ́lọ lọ́run wọ́n wí. Bẹ́ẹ̀ni. Like irú èmi muslim ni mi tẹ́lẹ̀ muslim lọ́kọ mi náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo dẹ̀ mọ̀ pé mo bímọ obìnrin 3. mo ti fi sórí mi pé ó lè ṣẹlẹ̀ ó lè má ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ni. Kò lè tí máa ń sọ fọkọ mi máa ń rẹ́rìn-ín pé kò lè dùn yín ẹ̀yìn tó rẹ̀ ti ní hypertension mo ló lè dọ́là ní ìsìn káwọn ẹbí ẹ which is tóun náà lè control ẹ̀ náà which tí mo mọ̀ kán dìde kán ní pé kinní kan o gbọ́dọ̀ ná ọmọkùnrin ó dẹ̀ máa ń sọ fún wọn ní up till now máa ń sọ fún wọn ní pé kí ni ọmọkùnrin ṣe òun ní engineer náà mọ̀ àwọn ọmọbìnrin tọ́lọ́run fún wọn ó tọ̀ wọn bọ̀ ẹ jẹ́ ká wá ro nǹkan kan ní pé àmọ́ èèyàn la Ọlọ́run ní jẹ́ kí nǹkan tí ò dáa kó ṣẹlẹ̀ o bọ̀ tó bá ṣẹlẹ̀ ṣé mo fẹ́ para mi ni. báyìí sábẹ́tì lè dì ẹ má bínú pé mo fọwọ́ àtọmọdé lẹ́nu tí ì rí ibi tẹ́ pé ọkọ máa ṣe ìyàwó ọkọ máa lọ fẹ́ ìyàwó mi ìyàwó yẹn tún máa pa àwọn ọmọ tó wà láàrin wọn àánú fẹ́ fi dá lóró tí gbọ́ yẹn. ẹ̀rẹ̀ ní kò sí kaya máta. no bẹ́ẹ̀ni tó pé kò sí kaya àdìgọ́ tí mò ń sọ ni pé àwọn obìnrin ní wà láta tó tẹ̀ bá kaya máta ìyàwó gangan ló máa náà fẹ́ fi ọmọ ẹ̀ dá ọkọ ẹ̀ lóró ẹ̀yin ò sí ìlú. ìdára ẹ̀ náà lóró ni nà. especially àwọn Americans yẹn wọ́n sọ lórí ìwé. sọ́ọ̀tà tó mú yìí tí bá ti dé bus stop ń sì máa play ọ̀rọ̀ ẹ̀ kan fún yín gángan ti ṣe lecture lórí ó máa parí ó máa mú sniper máa play ẹ̀ fún yín. mo rí nǹkan tó wá yà mí lẹ́nu nìyẹn mo rí kíní fídíò ẹ̀kan tó ń sọ̀rọ̀ lórí kíní. wọ́n sọ pé ọgbẹ́ òfin ọ̀kan lóyún náà ṣùgbọ́n ìkan tí mi dé ń sọ ní comment section. ẹ má da ilé lóhùn jàre ẹ má délé lóhùn àwọn tó jọjọ́ rẹ̀ lọ́pẹ́ mi lánàá lọ sọ fún mi. Tẹ́mi dé wá Nàìjíríà ní mídíà yìí Nàìjíríà. ẹ má dá mi dé lóhùn. Ondo president ni ẹ mọ̀ fún àwọn ológun president lónìí. president inú ẹ̀ ní pé ọmọbìnrin dùn tẹ́ bá rí from bed. èèyàn tó mọ̀ ló ló pè é lánàá ẹ lọ wo fídíò ẹ̀. ó jẹ́ ń jiyàn látàrí. ó lè ṣàkọsí ó ní she might be fine but she might not have self-esteem. ó lè má ní self-esteem. ó lè má jẹ ó lè má ní engine. kó má ní mind láti stand on her own. ó má máa ṣiṣẹ́ dáadáa ṣẹ́gẹ́tẹ̀ ó lè má gbòdì. kọ́lá ọ̀nà máka ẹ̀kẹ́ máa polówó máka fòbírin tí engine ẹ̀ bá ti ń ná kì kọ́mọ. depression ò mọ fine face kò mọ olówó tí depression bá ti dé ó ti dé nìyẹn. bó ṣe wà yẹn ń sìn gbogbo bọ́ ṣe dúró yẹn ó wà láàrin wọn tó ń wò wọ́n báyìí pé ẹ̀yin rèé wà ń bẹ̀. because àwa Nigerians tọ́jọ́ jẹ́ ọ̀rẹ́ ló pè mí náà ẹ̀gbọ́n èèyàn tọ́jọ́ jẹ́ ọ̀rẹ́ ló pè mí bá ṣe sọ̀rọ̀ lánàá ẹnìyẹn wà lórí show lẹ́nìyẹn pè mí ló sọ fún mi ó
ó lè jẹ́ mental health issue. Gẹ́ẹ̀ yẹn gan mo mọ̀ dáadáa. No, bó ṣe mental health wọn ló mú nǹkan ni. Ẹ tẹ́ bá rí snapo tó mú yìí o, oògùn fọtọ́lẹ̀tì ni o, tí Nàìjíríà sọ́dọ̀ omi ìṣọwọ́ yìí o. Kí ni àwọn Nigerian government náà wà kán fi bá. Wọ́n fi ń fọ tọ́ílẹ̀tì ni. Torí ìjọ kan mo tẹ̀ wo mo ní àṣekọ̀tàn náà ń gbé mo rí ọ́ nìyẹn. Wọ́n fi fọ tọ́ílẹ̀tì, wọ́n máa fi pa èkúté ni. Wọ́n máa fi ń pa èkúté ni. Wọ́n dẹ̀ máa ń tà lórí ìgbà kan máa gbé. Wọ́n máa fi pa ródẹ́ǹtì ni. Máàcì tí mo lọ sí Èkó, mo rí tí mo ní kíní tó fi ń pa tó. Ebi ṣẹ̀ṣẹ̀ dé ni wọ́n fi ń wọ́n omi tó fi ń fọ tọ́ílẹ̀tì. Wọ́n sá tó ń gbé ṣẹ́mọ̀ bó ṣe máa ń bí àwọn tó máa ń ta màgí wọ́n ṣe máa ń decorate tó máa fi ń ṣe gbà. Bẹ́ẹ̀ni náà ṣe rí nìyẹn. Bẹ́ẹ̀ni náà ṣe rí nìyẹn. Mo ní àṣàpò tẹ̀ mú kọ́ rí wọ́n nìyẹn. Ó mọ̀ pé àwọn èèyàn máa ń lò wọ́n tí ẹ̀ fi pamọ́ pé tẹ bá fẹ́ rà ẹ wá gbà. Wọ́n fi di ẹ̀kọ́ ó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì ti kó kúrò. Ó dàbí jíìkì ni. Ó dàbí jíìkì ni. Bí jíìkì ló ṣe rí. Ní ẹ̀kọ́ kó kúrò ńlẹ̀ o. Ajá mu ó mu, ẹran mu ó mu, eléyìí náà mu. Tó dìgbà tí gbogbo èèyàn bá para wọn tán kó tó. Àwọn náà kí náà para wọn kú. Ikú oró ni nàá. Wọn ò kúkú àlàáfíà, ikú oró ni. Ikú oró ni. Wọ́n ní smell ẹ̀gbọ́n ò dáa, but I believe it's maybe ṣe rí mo rí nílé ibi ẹni tó náà fi ń fọ tọ́lẹ̀tì I don't know maybe it's not but inú tọ́lẹ̀tì wọn ni mo ti rí ṣá. Mo mọ̀ kó máa ń fi. Àbúrò Adéọlá ṣáìpò lẹ́yìn sọ ni. Ṣé kì í ṣe òun náà mú. Àìpò yàtọ̀ sí sniper. Wọ́n náà ń gbé ẹ̀ tọ́lá mi fọ tọ́lẹ̀. Èmi wọ́n ṣàgbégbé èmi òkè òkú sí bá ṣe ń gbọ́ náà la ṣe dọ́gbọ́n. Ọlọ́run tájẹ́rẹ́ wọ́n parí jàre. Ìwà tí ń gbé Nàìjíríà mọ̀ bínú ìmọ̀ kan. Wọ́n lè ṣe máa náà fi sniper fọ tọ́lẹ̀ àti ìwọ̀wé torí ẹ̀. Wọ́n ṣàwọn síbì kan. Wọ́n mú yẹn náà. Ìṣeré wọ́n mú yẹn náà o. Àìpò ò lè tètè ṣiṣẹ́ bíi sniper. Àìpò at most ó lè jẹ liver ẹ̀ and if you are on time wọ́n lè ṣe bẹ́ẹ̀ ni. Wọ́n mú. Kò sí ọmọ àìpò ọmọ mú. Wọ́n mú wọn. Bọ̀dé náà sọ máa ń pè kúté ní ṣá. Wọ́n ní kò gbé kúrò lẹ̀. Àwọn míì máa fi ń preserve ẹ̀wà ní ọjà so if you buy goods. Ẹ̀mọ̀ ìyẹn jẹ̀bú òun náà fi ń ṣe gamale tó wọ́n sóbì. Mídé ẹ̀yin ìyá mi ẹ ní sùúrù ẹ gbọ́ kí ló ṣẹlẹ̀ sí lédì tó kú yẹn. Ọkọ̀ fúnyàn lórí ìrìnsẹ̀. Mídé sọ pé mo léyàn kan sọ pé ó ní irọ́ ni pé kò fúnyàn lóyún. Ọkọ̀ fúnyàn lóyún ni òun àtàwọn ọ̀rẹ́ ẹ̀. Wọ́n wá jọlọ bá ẹni yẹn. Ó lọ pariwo lẹ́yìn ẹ̀ lórí. You understand? Ẹ̀rọ bá àwọn ọmọ Èkó kọ̀ kí sẹ́rù nǹkan bẹ́ẹ̀ yẹn. Àkọ́kọ́ délé ọkọ̀ kíkun tó dọ̀rọ̀ fámìlì. Ṣé bóyá bínú yẹn ló ṣe lọ ṣe nǹkan tó ṣe? Ṣé o ti gbọ́ mi dé? Torí à ń sọ fún ẹ, òun jiyàn ẹ. Báwo lẹni yẹn ṣe jẹ́ sí yín? Ọmọ àdúgbò mi ni kò sẹ́ni tí ọmọ kan tó ṣẹlẹ̀ àfẹ́ tó bá ń parọ́ ìtọ́wé ya. Ọmọ àdúgbò mi ni. Á dà fún yín torí à ń sọ òun bá wa jiyàn. Ẹ máa mú yá ṣẹ lọ jàre ẹ̀gbọ́n mi. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ má dáhùn ṣé ọmọ Èkó láṣìírí ni ọmọ Èkó láṣìírí nà. Ọmọ Èkó bo náà ń gbé àwọn ṣẹpẹtẹrì tó wá gbé lẹ́kọ̀ọ́ ọdẹ sọ̀rọ̀ àwọn ọdọ ọmọ Èkó ẹjọ jẹ àsinmi ọmọ Èkó ò ń gbé nǹkan jẹ o. No azin tí nǹkan bá ṣẹlẹ̀. Ọmọ Èkó ò gbé nǹkan jẹ ọmọ Èkó máa fi ẹlẹ máa bá fàájì lọ. Kò ń ṣàṣírí tí nǹkan bá ṣẹlẹ̀ gbogbo máa spread ni. Ọmọ ògbóró lọkọ kò ń ṣe nǹkan tó ṣe president ẹ̀yẹn gan ò jáde ẹjẹ àsọtọ̀nù fúnra wa kò jáde dáadáa kò bá àwọn èèyàn tó ní láárí rìn. wọ́n lè máa fi ìbò láṣìírí pé kọ́ máa sọ kiri pé nǹkan tó parí nǹkan tó ṣe parí nǹkan tó
nǹkan tí charisma ẹ̀ ó ikú ẹ̀ dùn mí pé ìwọ tó jẹ́ pé ọmọ ògbóró ní ọmọ ṣiṣẹ́ ni ẹ́ èmi fọ́rífọ́rí ni máa fi parí ìyàwó yìí. president ẹ mọ̀ pé ẹ̀yin ẹ gíràn jù ẹ agíràn jùra wa lọ president yìí gíràn náà agíràn jùra wa lọ. ọ̀nà ni ẹ̀ ń bá rí pé àwọn pẹ̀pẹ̀tẹ́rì tó wá gbélé kò sọ́mọ yẹn. No. àwọn ṣẹpẹtẹrì rèé o. à ń ṣe yẹ̀yẹ́ ni. àwọn ọmọ èkó wọn tún ya wèrè tó ọmọ adékúta. ẹ wá jáde fún ọ. àwọn Abẹ́òkúta wa àfẹ́ tẹ̀dìbò tọwọ́ bòbò àfẹ́ tọwọ́ bòbò. àwọn ọmọ Abẹ́òkúta ya wèrè o àwọn ọmọ Abẹ́òkúta wọn máa ń pààrọ̀ ọkọ ni o kí ló kan mẹ́fẹ̀ẹ́ ọmọ Abẹ́òkúta tó bá yàn ṣe wọ́n báyìí wọ́n bá tiwọn lọ nìyẹn o. Kàríwó lórí ikú sórí bó ṣe ń kóyà jẹ ni ọlọ́run àbójú ẹ̀ jẹ́. àná president ọmọ Abẹ́òkúta ò gbà nonsense lọ́wọ́ ọkọ o. ẹ jẹ́ sọ kíní kan fún yín ṣe kò ń ṣe Abẹ́òkúta nìkan títí dé Ìjẹ̀bú. Ìjẹ̀bú náà gbìràn. bá ti fẹ́ Jẹ̀bú báyìí wọ́n á ní kíni àwọn tó kì í dúró lé ọkọ. ọ̀rọ̀ yẹn ó dàbí pé ọ̀rọ̀ yẹn ó ń ka mí lára gidi mo dìídì lọ jókòó sórí péjì gẹ̀ yẹn ni mo rí pé no ọmọ gbòòrò ní ẹ̀nà ó dẹ̀ ń ṣiṣẹ́ wàhálà ìgbà yẹn gangan ní máa yọra bí olórí burúkú mi nígbà kó ó lè nà mí pamọ́lé wàhálà ìtàláì ìran ló máa sọ̀rọ̀ dàgbẹ̀yìn ni ibùdó kájọ jọmọ gbòòrò kájọ máa gbàdé kẹ́yìn ọmọ ṣiṣẹ́ ẹmọ iye àjọ tó ń dà náà ẹmọ iye àjọ tó ń dá ikú ẹ̀ dùn mí gan ó ń ká mi lára pé ọmọ ṣiṣẹ́ ní ẹ̀nà ó ń ṣalábọ̀ ọdún ká bá sọ pé ẹ̀rù ń bẹ̀ bọ́ ọkọ̀ ẹ̀ ṣe lọ fẹ́ lòun. ẹ wò president ọkọ tí mo wá ń sọ sí ni pé tọmọ yẹn bá dàgbà ń sìn tọmọ yẹn bá sọ story fún ọmọ yẹn tó bá ní òun fẹ́ bàbá òun kò fẹ́ ní bàbá kò fẹ́ rí bàbá òun sójú ọmọ náà ọmọ yẹn ò ń ṣọmọ gidi because ọmọ yẹn bá mọ̀ ẹni ọmọ yẹn máa rí bàbá ẹ̀ sójú tó ti yẹ yín bẹ́ẹ̀ni èèyàn ní kéèyàn máa kú ọmọ yẹn máa bá bàbá ẹ̀ ṣe dáadáa fáìfáì. ó yẹ kó fọmọ o. ti ní èsì. bàbá ẹ̀ ṣe fáìfáì ẹ má jẹ́ ká máa ṣe mẹ́tálítì yẹn ó máa ní pé wòlíì nìkan kan bàbá yẹn nìkan ló ń ní. bẹ́ẹ̀ni o. ó máa bá bàbá yẹn ṣe kí ló jẹ́ pé bàbá yẹn ṣe. mọ̀mí àtúnṣe kò ń ṣe gbogbo ọmọ ṣá kò ń ṣe gbogbo ọmọ. kí lẹ wí. kò ń ṣe gbogbo ọmọ sẹ́. ẹja wà báyìí. bẹ́ẹ̀ni ìrírí lágbà á bá bàbá yẹn ṣe. èyí tó wá ẹ máa gbọ́. bẹ́ẹ̀ni ẹ máa gbọ́ mo rí ẹni tí ìyá wọn kú wọ́n dẹ̀ lọ gbá bàbá wọn pé ìyá wọn kú o wípé kán máa gbókù ìyá yẹn bọ̀ bàbá yẹn sọ wípé irọ́ ọmọ yẹn máa ń sọ dòní wípé nínú ẹ̀ṣẹ̀ tí bàbá òun ṣe òun kò fi bí bàbá yẹn o pé nínú ẹ̀ṣẹ̀ táyì máa ń sọ pé bàbá yín kò ṣe fẹ́ yìí kò ṣe pé bàbá òun ṣe òun lẹ́ṣẹ̀ kan ẹnu ẹ̀ mo tíjọ́ tí mo gbọ́ mo ní ń wá ká sára ó ní bàbá yẹn ó nígbà tó ń gbókù àwọn wá ó ní bàbá yẹn sọ pé òun ò lè gbà kán sin ìyá àwọn sí ọ̀dọ̀ òun wọ́n wá lọ ra ilẹ̀ ẹ máa gbọ́ o wọ́n wá lọ ra ilẹ̀ fún ìyá yẹn dòní àwọn ọmọ yẹn ò mọbi kán sì ya wọn sí wọ́n kéré nígbà yìí so wọ́n ṣe fún bàbá wọn tó bá wọn fi kú àwọn lọ́jú ẹ bá ṣe rí gbogbo pé nǹkan báyìí ò lè ṣẹlẹ̀ ìrírí ni àgbà ẹ má máa kẹ́yà kò ní bá ṣe kò ní ṣe kíní kan ló ń jẹ bẹ́ẹ̀. náà ṣe rí ọkùnrin pé méjì. everybody get experience wọn ọmọ mi gan. tó bá ní kí n sọ story ṣe rí ibi tí mo ti lọ́kọ ṣe mọ̀ nìbàdàn oríṣiríṣiríṣiríṣi àwọn nǹkan tí òṣojú èèyàn gan wá sọ ṣe rí àbúrò ọkọ ẹ máa gbọ́ ọkọ mi fẹ́ nìkan lé mi nígbà yẹn ó kàn bímọ ẹnìyẹn ó bímọ ṣàìsí kì í ṣe pé ó fẹ́ báyẹn náà ara àwọn téèyàn máa tó máa ń dó kiri ni ṣe nígbà tí àbúrò ọkọ mi wá ọ̀rẹ́ ni ẹ wá ń ṣe hairdresser ládùúgbò yìí tó bá ti wá lọ bẹ̀ àjọba ẹni tọkọ mi ń bá tó fẹ̀yìn àjọba ìjà ni o ó máa ń bá mi bá jà bátùbátù ni lady yẹn wà lẹ́yìn mi ìyàwó àbúrò ọkọ mi yẹn ṣé wọ́n nígbà tó wá yá ọ̀rẹ́ ni yẹn wá gba ṣọ́ọ̀bù sádùúgbò yẹn wá ṣe àdẹ ìyàwó àbúrò ọkọ mi wá lọ síbẹ̀ á lọ ṣerun ó wá ń sọ nípa èmi náà kẹ́mi náà wá lọ máa ṣerun bẹ̀ mo ní èmi mo ní sẹ́yìn mọ bó ṣe jẹ́ ni mo ní wọ́n ní ọ̀rẹ́ lágbájá ni ó ní kò mí mo ní mo ti gbọ́ ẹ máa gbọ́ mo ní mo ti gbọ́ mo lé mi ò ṣerun bẹ̀ ṣá ṣe àríjọ tí lady yẹn dẹ̀jẹ̀ ni tó jẹ́ pé ó máa ń fọ́ àwọn èèyàn lé lọ́ba kán kò gbèrè lọ́ba láti lọ sọ̀rọ̀ fún bàbá mi àwọn àbúrò ọkọ mi ẹnu mi lápẹjá àwọn rí dádì kíní kan ní ọ̀dọ̀ àǹtí báyìí àwọn ń fẹ́ wọn bá rọra sọ fún mi
èmi náà ń bá sáré ń bá lọ bá wọ́n ní wọ́n rí dáàdi kínní ní kínní o wọ́n mọ̀ náà fẹ́ ọ̀rẹ́ kínní ṣáà bó ṣe dá mi lóhùn ó ní ẹ ṣe kò jọ kó mọ́ mi lójú kò sọ ó ní confidence náà ọkọ ẹ ò lè ṣe pé kí ló ń bọ̀ tó kí ó gbà wọn bí ọkọ òun dà mo ká sára mo kó òun wájú ẹ mo ṣá pé ń fẹ́ra ṣẹ́rí nígbà tó bá lọ níjọ́ kó lòun lọ sí Togo ó lọ kẹ́nìkan lè kò dẹ̀ kí n ṣayé fóònù sìn àṣé àbúrò ọkọ mi ti gbé obìnrin yẹn wọnú ilé èmi kúkú mọ̀ pé ó ti gbógun èmi mọ̀ pé torí pé ìyàwó ò sí nínú ilé mo á lọ bá lálẹ́ tó bá ti fi ṣẹ́ dé pé torí ilé bàbá wọn ìyàwó alájọ́ ń gbé ìkan bàbá wọn kọ́lé síbi 4 ní area yẹn so mo lọ bá pa alájọgbáyà kí lẹ fẹ́ jẹ àmúdáná ṣé kí n bá yín gbé ká ní irọ́ ó ní kò nídìí bóyá ó rò pé mi mọ̀ pé òun gbóbìnrin sínú ilé bóyá mo fẹ́ mọ̀ ní ẹ má gbọ́ o ní ìkúkú mọ̀ gangan làbúrò ẹ ní ìgbà tó di jọ́kejì ló bá di bí jọ́kejì àbí jọ́kẹta ìyàwó dé nígbà tí ò sọ pé òun fẹ́ dé tó bá jẹ́ pé ayé fóònù ni wọ́n á sọ pé mi ni mo pe ìyàwó ẹ̀ kó máa bọ̀ ìyàwó ẹ̀ bá dé bó ṣe dé ló bá kanlẹ̀ wọ́n lọ wò pé ata ló ń kanlẹ̀ bó bá dùn mo bá gba ọmọ lọ́wọ́ ẹ̀ ẹrù tó kó jẹ́gẹ́jẹ́gẹ́ ń bá èmi bá lọ́ bá gbálẹ̀kùn ọkọ ẹ̀ àjọ ń gbà ṣẹ́rí ńgbà tọkọ òṣìlẹ̀kùn tí mo rí pé ọkọ yóò dáàdì kí ni ò mọ̀ sílẹ̀kùn mo bá lọ nílé ṣẹ́rí ọ̀rọ̀ tó ń bẹ̀rẹ̀ ìtẹ́jú bí èlò kan ìjà mo bá jí ọkọ mi ní àbúrò ẹ̀ máa ti ń jà kínní kan ṣé wá rí i pé obìnrin yẹn ló wà nínú ilé obìnrin yẹn lòun ò kú níṣẹ́ ò lè fẹ́ kínní kan ò lè ṣe kínní kan èmi tàjọ wá ń gbálẹ̀kùn làbúrò ọkọ mi bá fèsì pé alábòsí lè mi èmi ni mo ní ṣé mi mọ̀ bóyá nìkan èmi wọ́n dá mi lẹ́bi wọ́n ní kílèmí náà lọ́ba kanlẹ̀kùn sí mú torí ó gbọ́mọ dání ó kẹ́rù dání bá gbà kán bẹ́ẹ̀ ni bó bá ṣe ni ọ̀rọ̀ ìdíjà láàrin ọkọ mi àti àbúrò ẹ̀ pé òun ta síyàwó òun ká má bá ọ̀rọ̀ lọ ká má ṣe lọ́kọ́ bá ó ṣà ń bá lọ wọ́n ń bá lọ kò pẹ́ sígbà yẹn ọmọ ọwọ́ wúmà yẹn ọmọ ẹ̀kú ó wà nù yún mi ká má fọ̀rọ̀ lọ ọkọ rí físà London lọ UK ìjọ kẹta tó dé UK nọ́mbà wá láti nọ́mbà ní tó kù fún wọn bá bàbá gbé placenta wá èmi tẹ lọ ṣọ́ọ̀bù nọ́mbà ní mọ̀ àwọn oníjìsì inú ilé lágbàá nǹkan báyìí ṣẹlẹ̀ o dáàdi kí wọ́n mọ̀nà bímọ wọ́n mọ̀nà ṣe ṣẹ́rí ká tó ìyàwó tí balance mi yẹn o ọkọ wà ní UK ń gbà yẹn ká tó fọ 41 days obìnrin tí ó jẹ́ yàdírẹ́sì ẹ̀ yẹn wọ́n bá lóun náà bímọ wọ́n tún wá sọ obìnrin yẹn ló lé kú òun lé ló wà nínú ilé nísìn olókè ń ṣe pé ìtàn tó jẹ́ pé wọ́n sọ fún àròsọ tàbí wọ́n sọ fún mi tó ṣẹlẹ̀ wúmà yẹn ló wà nínú ilé nísìn èyí tó jẹ́ ìyáálé yẹn ò sí nínú ilé wọ́n bá dé bẹ́ẹ̀ tó jẹ́ pé wọ́n ń dorí ẹ̀rù tó bẹ̀rẹ̀ sí mùmúkùmù tó bẹ̀rẹ̀ sí ṣe rádaràda kiri ẹni tí mo wá ń sọ yín gan sìn máa yẹn náà tún ti wá lọ fẹ́ ó ti fẹ́ lómi lóyún síta lẹ́yìn òun náà. tó pa London. irọ́ ó padà lọ lé ó padà lọ àgbà wọ́n dìpọ̀tì ẹ̀ lọ lé ńgbà ó padà lọ lé ìgbà tó lọ lé lọ́lọ́ ó fẹ́ kàn wá fẹ́ wúmà yẹn sínú ilé ṣé ó ti yẹ yín pé káwọn àti yàgẹ̀sẹ̀ òun àti ìyáálé kan jọ máa gbélé bọ̀ kò wọ̀ kò ṣe ó ṣáà títí wúmà yẹn náà misbehave kò easy ó ṣáà di pé yẹn fi kú òǹbẹ̀ tó ló ń gbénu lẹ́sìn ẹni tó jẹ́ pọ́n jọ bẹ̀rẹ̀ gángan tó jẹ́ pé gbogbo wa jọ fi ọmọ yẹn kí lájọ fi fẹ́ wọn òun ò sí bẹ́ẹ̀ mọ́ so máa yarí máa rè tàbí ẹ báyìí nìkan ó ṣe rí kò sẹ́ni tó mọ̀ ẹni tó bá wà níbi tọ̀dọ̀ tiẹ̀ tọ́lọ́ bá bá ṣe wọ́n ní tọ́wọ́ ẹ bá jí má pàdé ẹ lọlẹ̀ ẹni tí kò kó ẹ bá yẹ òun ló mọ̀ lọ wúmà yẹn ó wà ń bẹ́ẹ̀ sí tọ́ ẹ pé kíní ó ìpè mí ní láàṣù tó ní ẹ dáàdì kíní kan fún yẹn lóyún mo níṣẹ́ lóòótọ́ ní ẹ báwo ni ẹ̀yin ṣe mọ̀ ó wà bá wọ́n lóyún lé obìnrin ṣá. ó kú sọ ó ló fún yàn lóyún ó ṣe kinní kan ó máa yín ò bá ó ayé ìyálé yẹn bàjẹ́ bẹ̀nẹ̀ ayé ìyálé yẹn bàjẹ́ ti today kò bá láǹdì kọ́ kò ṣiṣẹ́ ó gbójú ọkọ ẹ̀ ní ṣéǹjì dání owó ọkọ ẹ̀ yẹn ṣe nígbà yẹn òun ló kọ́kọ́ lé náà àwọn ọmọ ìyá wọn tó ṣe gbogbo ẹ̀ tó fowó bá wúmà yẹn ṣe dí kò balance sókè náà lọkùnrin àwọn nǹkan kan wà tó yẹ kó tó bá ṣẹlẹ̀ obìnrin yẹn lè bá balance tó fi máa kú àwọn kan wà ṣẹ́rí wa àwọn ọ̀rọ̀ tá a máa ń sọ ń bì lóòótọ́ o àìmọye ló yẹ kéèyàn mú lò even kò ń ṣe níbí nìkan lórí net ló yẹ kéèyàn mú lò béèyàn ò tiẹ̀ mú lò kó fi sọ́wọ́ left ẹ̀
pé àìbá àmọ́ kó dẹ̀ máa ṣiṣẹ́ wọ̀ pé tó gbogbo àṣiṣẹ́ tọ̀ kó má jẹ́ kó bá ṣẹlẹ̀ sóhun ó máa lọ wíìkì òun dáhùn. Tí ọkùnrin bá fẹ́ yá àwa yìí náà ti wà nínú pé tá a bá rí girlfriend pẹ̀lú ọkọ wa ń gbà yẹn ó máa gbóná gan gidi gan. Tó bá dẹ̀ tí ń ti pẹ́ bá rí obìnrin pẹ̀lú ọkọ yín tẹ́ ẹ̀ tára yóò bá ti gbóná mọ́ tí kò sífẹ̀ẹ́ ń bẹ̀. Mo ti bá rí obìnrin pẹ̀lú ọkọ mi náà kò sífẹ̀ẹ́ kankan níbẹ̀ ní kò sí mọ́ kò sẹ́ni tó máa ṣe. Bọ̀ tó bá ti ń di pé màá mú mọ́ra ní tiẹ̀ ní sọ̀rọ̀ kankan màá kàn máa wò wọ́n kò sífẹ̀ẹ́ ń bẹ̀ tá a bá fẹ́ sòótọ́ fúnra wa. Pé tẹ bá kàn wò wọ́n ẹ̀ nífẹ̀ẹ́ ọkọ yín nìyẹn. Tẹ bá rí ọkùnrin tí tẹ bá nífẹ̀ẹ́ ọkọ yín tẹ bá róbìnrin pẹ̀lú ẹ̀ wá nínú kó máa lọ. Nífẹ̀ẹ́ kò sífẹ̀ẹ́ àwọn obìnrin ẹ máa ń ṣe mistake kan o. Sísá Happiness ẹni sùúrù ìfẹ́ yẹn ti reduce bẹ́ẹ̀ ò sí bẹ́ẹ̀ mọ́. ẹni sùúrù ṣẹ́rí yẹn ẹni sùúrù ṣẹ́rí yẹn bẹ́ẹ̀ ṣe sọ yẹn ó pín sí méjì bẹ́ẹ̀ ṣe sọ yẹn o ẹ lè mú ọ̀nà everybody a ní ìgbóná ara jùra wa lọ níṣẹ́ wàá ní ìgbóná ara mo kàn lè wú báyìí irú àwọn yẹn náà máa ní bẹ̀rù eléyìí ó lè pa ẹ o ẹ̀ẹ́dẹ̀ẹ̀dẹ̀ pààyàn ọlá yìí pé enlightenment wọn ti ń fúnyàn láti kékeré má parẹ́ nítorí èèyàn má parẹ́ nítorí nǹkan báyìí má parẹ́ nítorí eléyìí ẹ get me sìn kò sẹ́ni tó fẹ́ parẹ́ Estadiola kò sẹ́ni tó fẹ́ parẹ́ níbi ṣe ń lọ lé yìí ṣọ́ọ̀bù mi mo wà ní ṣe ń lọ lé kí n wọlé kọ́ máa ṣe pass lásìkò mi ì lè parọ́. Mi ilẹ̀ parọ́ mo fẹ́ béèrè lọ́wọ́ yín ẹ̀jẹ̀ nífẹ̀ẹ́ ọkọ yín 100%. Wá ẹbí ẹ̀gbọ́n á sọ fún yín pé má sọ̀rọ̀ ẹ̀ lójú ìyàwó ẹ̀ o. Àwọn àbúrò ẹ̀gbọ́n á sọ fún yín pé àwọn obìnrin máa ń gbé nǹkan sára. Wọ́n ti train ara wọn bẹ́ẹ̀ láti kékeré ni pé kò sí kan tó lè yí sọ wọ́n ti train àwa wọ́n ti train àwa pé ìsọ yẹn o èmi ò ní èmi ẹ máa gbọ́ mo bá gbé tí mo bá rí obìnrin pẹ̀lú ẹ̀kọ́dùn mi mọ́ bí nífẹ̀ẹ́ mọ̀ mo máa wò ní tí bá mo ti bí ẹ máa gbọ́ mo ti build ara mi ẹ máa gbọ́ mo ti build ara mi débi pé tí n bá dénú ilé bóyá mo lọ bí iṣẹ́ mo dé mo bá pẹ̀lú àwọn ìwà tí mo ti rí lọ́wọ́ ẹ̀ pẹ̀lú gbogbo tó ti ṣe fún mi mo ti build ọkàn mi máa ń dìde pé tí n bá bá obìnrin lórí ẹ̀ kò ní dùn mí tí náà èmi tí bá fẹ́ padà mo ń sọ fáwọn èèyàn pé ní kò lọ fẹ́ ìyàwó mi fẹ́ ẹni mi live tó ń ṣe pé bóyá ìfẹ́ yẹn ò sí tẹ́ bá láìkí ọkùnrin tẹ́jọ bẹ̀rẹ̀ tẹ́ ẹ̀ ní ẹnì kankan tó jẹ́ pé àtẹ́jọ bẹ̀rẹ̀ láti kí náà ń pè é. Sister Happiness ẹ̀jẹ̀ wá sọ kíní kan fún yín. tó jẹ́ pé yóò fún ọkùnrin mi láyé nínú live èèyàn tó jẹ́ pé ẹni nìkan ni. ẹ fi yẹn lẹ̀ kó tẹ́ bá sílẹ̀ fẹ́fẹ́ yàn ṣe tí mẹ́lòmí tẹ̀fẹ́ fún ní live ni. ṣe ti rí nǹkan tí mi sọ ní wípé upbringing oníkálukú wa ó yàtọ̀tọ̀ ibi tá a dẹ̀ ti grow ó yàtọ̀tọ̀ inú bí àpàlọ́ lèmi yìí ti dàgbà máa ń wọ àwọn èèyàn tó bá mutí ni màá ní àánú wọn ní gbogbo ọmọ tí ìyá mi bí kò sẹ́ni tó mutí ẹ̀yin náà mọ bí àwọn bàbá yẹn ṣe le ní kékeré tán le burúkú kàgbé yẹn sílẹ̀ wọ́n máa ń sọ fáwa ní kékeré pé kọ́ ọmọ kan jáde nínú iléèwé kọ́ ọmọ wa láti ilé ọkọ ṣáà má kọ́ lọ́mọ kò sí ẹ̀kọ́ ọ̀tún òsì tán ọ̀tí fún yín àti rí ẹ̀gbọ́n bàbá tó níyàwó méjì tán méjì dẹjọ ń gbé inú ilé tó sì jà wọ́n dẹ̀ ń jà kò ṣe pé wọ́n jà wọ́n fọpọlọ kóòdù ẹ̀ ni láyé àtijọ́ nìyẹn ẹgẹ́ tí mi sìn pẹ̀lú ẹ̀ náà tó bá fẹ́ pè wá jókòó bóyá sátidé ẹni tó fẹ́ wọn ni àti ṣé mi sanwó ẹ̀fọ́ ọ̀nà kan ṣé mi sanwó ẹ̀fọ́ ìkíná kan kí ọkọ wọn ẹ̀ ṣe irun wáyé ẹ̀yìn gbàgbọ́n tí ń sàn yìí fún wa láti kékeré ṣé wọn fọ́n ti dé ìdíwà sílẹ̀ pé wẹ́ whatever tó tún sọ fáwọn àgbọn tó bá yìí pé àmúlò pé má mọ kó owó rẹ rọkọ rẹ o tó bá ti náwó tiẹ̀ ṣe kó tọ́jú rẹ o owó rà wá fọ́kọ wa ń sìn ìyàwó ló lọ gbé wálé fáwa o ìyẹn ńkọ́ Happiness so ẹ mọ̀ mi mo love tani ẹ fọwọ́ tọ́ ojú ẹ tí màá ní ya ojú oyin tó ń jẹ but not to that extent pé kémi wọn á para mi fún and then no ló ń jẹ́ bẹ́ẹ̀ ní Korea and then no kò sí nǹkan tí mi lè ṣe ọmọ mi bẹ́ẹ̀ pé kí n wá para mi and then o àbí kí n wá róbìnrin yẹn lọ́nà mo lè rí ẹ lọ́nà kí ni wá ṣé o mọ̀ bí tó fẹ́ yà sí ni. láìláì ìbóbìnrin mi jà torí ọkọ mi láìláì what's my business
ọkọ ẹ mo bá ní problem náà kí ló kàn mí pẹ̀lú ẹ máa imagine ẹ mọ̀ ẹ bá bí wọ́n ṣe sọ yẹn pé kó má dàbí pé ẹ nífẹ̀ẹ́ ṣe ní àwa kí ló ń wá kiri ṣé kò sọ pé òun níyàwó ńlé irú gẹ́yìn bó ṣe ti lọ bá tó ti ṣàkárá ẹ̀yìn á dẹ̀ sílẹ̀ á ṣí gẹ́yìn sílẹ̀ á ṣọ́kọ̀ ẹ̀ sílẹ̀ wọ́n lè máa live life ẹ̀ tó bá yẹ kó lọlé má lọlé sínú ṣọ́ọ̀bù ẹ̀ tó bá dẹ̀ di pé ibi tó lè sùn sí wá rọ èèyàn kan kó lọ sùn. èmi ò tẹ̀ rí reason tó fi lọ kó àwọn èèyàn lọ bá. ẹ ó ṣe mistake Ọlọ́run. ẹ ọmọdé náà ni ẹ mọ wọn ṣe jà máa níjà sí lọ bá ọmọ rẹ náà ló máa sọ bẹ́ẹ̀. nǹkan tó pa wúmà ṣé ìjà tó lọ jà yẹn ló pa wúmà yẹn ìjà yẹn ló pa wúmà yẹn ìjà tó jà yẹn ló pa wúmà yẹn. òun ni yẹ kó lọ ó yẹ kó ìjà yẹn ló pa wúmà yẹn. wàá fi gbígbọ́ ṣaláìgbọ́ ni àwa lẹ̀ ọkọ̀ ẹ̀gbọ́n àwa máa bẹ̀rù àti wọlé wá sùn. ara tó ta ni ìjà kó gbé wọlé wá bá ẹ. bí a torí pé ilé olórogún lèmi ti dàgbà. ilé olórogún lábẹ́ mi gan sí èmi gan ilé olórogún. èmi ò wá surprise pé ọkùnrin àjọnà èmi lèmi ṣe wà yìí mo dàgbà pé àwọn ìyàwó dáàdì mi àwọn ọmọ wọn lọkọ wọn ṣẹgẹ àwọn ìyàwó dáàdì mi ọmọ wọn lọkọ wọn dé gbogbo love yẹn they gave it to their children. ọkùnrin ẹ máa gbọ́ nǹkan tí mò ń sọ fún mọ́mí Díọlá nìyẹn tí ọkùnrin bá ti fẹ́ ìyàwó mi ìfẹ́ yẹn ò lè rí the same mọ̀tẹ́ bá rí kí ló ń jẹ́ 100%. jẹ́ wọ́n pé ọmọ àgbà làwa yìí ẹ máa gbọ́ ọmọ àgbà làwa yìí. We are different. She might be all they train ara wọn bẹ́ẹ̀ láti lè pé kò sí kan tó máa mì mí sẹ̀ kò sí kan tí máa rí tí mo tó máa mì mí ọkọ yìí. kò tẹ̀ sí o kò sí ọkùnrin máa bẹ̀rù rú àwa báyìí á kàn gbé àwèrè tó mi ẹsẹ̀ yìí tó bá ṣe jẹ mi ní jẹ ó lè poison mi o. Mami happiness. ẹ mọ̀ tẹ bá fọ́ mi èkó tẹ́ bá ní ọkàn ẹ̀ lè dúró. ọmọ èkó lè ní o ọmọ èkó lè ní. àpapọ̀ ni yín. ó jà kí ìka nífẹ̀ẹ́ ara wa 75%. bẹ́ẹ̀ni 75k 100% nífẹ̀ẹ́ ara mi o. nífẹ̀ẹ́ ara ẹ̀ tí ọkùnrin bá fẹ́yàwó lé ó máa wé ẹ̀ dáhùn torí kó ti gbé gbogbo láìbẹ̀. ẹdúró kan báwọn ṣe ń gbé láìfù lọkùnrin náà ẹ sọ fún mi torí kò yé mi o ẹni ẹ gbé gbogbo láìfù lọkùnrin. inú èmi báyìí àti òun ló bá yín ṣiṣẹ́ tẹ fi náwó lọ́wọ́ ni àbẹ́yẹ òun ló ń ṣiṣẹ́ tẹ̀yìn fún. ìrírí lẹ rí tẹ fi ń sọ nǹkan tẹ̀ ń sọ yẹn ẹni tó bẹ̀rẹ̀ pẹ̀lú tó jẹ́ pé ọkùnrin tí ẹ bá rí ọkùnrin tó bá love tó bá lo àwọn ìfẹ́ orí burúkú kan ó ń ṣẹlẹ̀ sọ́kùnrin náà ó ń ṣẹlẹ̀ sọ́kùnrin náà. tó bá gbé àwọn love kan wá èèyàn á gbàgbé ẹ wò ẹ ìgbà bá ń sọ yìí ibi tó bá kọjú sí oníkálukú ni tó ti yé yín. à ń kẹ́kọ̀ọ́ ni o. ibi tó bá kọjú sí oníkálukú tí ọkùnrin bá ti ń ṣe ìranù kò sí ìfẹ́ mọ́ níbẹ̀ àwọn obìnrin even most àwọn tó wà nínú marriage tó wà bẹ́ẹ̀ sí àwọn kan wà tó jẹ́ kí wọ́n manage láti máa gbé bẹ́ẹ̀ ni. happiness ẹ kò wá ń sọ bẹ́ẹ̀ ni o ní ayé àtijọ́ a sì ráwọn èèyàn kan. ayé àtijọ́ ló bá adé ti ká wà yìí ẹ wà ayé àtijọ́ ni wọ́n máa sọ ọmọ àwọn gangan ló fún wa ní problem. ẹ̀mí endurance àṣẹrí sí nítorí pé ẹ̀ tí ní endurance látàyé àtijọ́ yẹn sì kò jẹ́ kí ẹ tí ì rí obìnrin tó arrange girlfriend fọ́kọ ẹ̀ nìyẹn o. that is it. bẹ̀nẹ̀ mo rí ẹni tó fẹ́ ìyàwó fún mo rí lára àwọn ìyàwó bàbá ọkọ mi ó fẹ́ ìyàwó fún ọkọ wọn. ẹ máa gbọ́ jealousness lórí fẹ́ ìyàwó yẹn fún ọkọ ẹ̀ ilé ọkọ mi lọ wọ́n wá fẹ́ gbà ìyá yẹn padà ó wá torí ẹ̀ wá lọ fẹ́ ìyàwó mi fún bàbá yẹn ṣe rí tán bá níta ló gbógun ti ìyá yẹn jù nínú ilé yẹn ìyàwó tó lọ mú wá yẹn. tó mú wá yẹn. mo ní àwọn nǹkan tẹ́yìn tí mo ti rí tí wọ́n fẹ́ sọ. ọ̀rẹ́ ọkọ mi kan náà ó ṣaláìsí nígbà kan ọ̀rẹ́ ni wọ́n ìyá ọkọ ẹ̀ ṣaláìsí àwọn ọ̀rẹ́ tó kù wọ́n wá decide pé ọmọ ẹ̀ ṣì kéré wọ́n ìkànnì wọn wá ní pé òun á fẹ́ ìyàwó yẹn meanwhile òun náà dẹ̀ ti fẹ́ ìyàwó sílé dókítà níyàwó ẹ̀ ọkọ náà ń ṣiṣẹ́ tó ń ṣiṣẹ́ níṣẹ́ but anyway
ìgbà tọkọ tèmi sọ èmi sọ pé èmi ò lè gbárù ẹ̀ àwọn ọ̀rẹ́ tó kù náà sọ wọn náà ò lè gbárù ẹ̀ bọ ìyàwó ẹni ìyàwó ẹ̀ gbà ó fẹ́ sílé but at the end kò sí obìnrin lobìnrin máa jẹ́ òun kàn last òun pẹ̀lú ìyàwó ní láti lọ separate way ni ọdún muslim ni wọn bọ wípé ó fa ìgbà ọkọ pé jókòó pé lágbájá nǹkan báyìí ló ṣẹlẹ̀ mo fẹ́ ìyàwó lágbájá ó dẹ̀ agree but after few years obìnrin ni wà náà kò sí bó ṣe ẹlẹ́ran ara ọlọ́run kíní ẹ̀ ti wà nínú ara wa a lè gbà tá bá ní àgbà irọ́ la pa pé kóbìnrin míì kó fọ́kọ wa wọ́n láti lọ separate ways ni because ẹni tó ń gbé wálé òun ló tún fìtìnà tí ẹni tó bá lé tọrọ wọn máa ń wà nìyẹn. ṣé ẹ lóore ni wípé àkókè ó ti ná mọ́mọ́ kan ló ní kó ṣe pé kinní but I don't know Muslim tí ẹ kò ṣe láyé ìsìn ní àbáyé àtijọ́ torí mi ò rí yẹn láyé ìsìn. I'm talking about my first daughter is 24. I'm talking about 26 years ago. Back, okay. But nísìnyí àwọn méjèèjì ò sí èyí tó ń gbà wọlé òun ló wà nílé. Ọlọ́run Elédùmarè á kọ́ gbogbo Ọlọ́run á kọ́ wa mọ̀ ọ́ ṣe bọ̀ akọ̀ nǹkan tí mo mọ̀ ní pé strength oníkálukú. pé kúmà yẹn ọ̀rẹ́ ọkọ mi kan wà ní ìgbọ́n ló jẹ́ kọ́rẹ́ mi yẹn kó ní kidney problem ìyàwó kejì tán fẹ́ ó padà mú ẹni ó mú yẹn sí UK lẹ́tà àwọn tí mo gbọ́ ń sọ ọ̀rẹ́ mi yẹn ti kú ó ronú ó kú ní ìsìn mo gbọ́ bóyá 2 years or 3 years wọ́n sọ pé wọ́n jọ sí wọn àti lady yẹn wọ́n dẹ̀ ti so gbogbo àwọn ọmọ wa ò ní mo ní kọ́rẹ́ mi yẹn dẹ̀ wà láyé ń sìn kórì nǹkan yẹn sí. báwo lobìnrin ṣe máa fún ọkùnrin ní so much power over their life. ìyàwó kejì bẹ̀rẹ̀ ẹ mọ̀ kó tó máa ń bà àwọn obìnrin lẹ́rù ìyàwó kejì náà máa ń títí máa ń sàwọn ìyáálé problem táwọn obìnrin tó wà tó jẹ́ ìyáálé máa ń ní nìyẹn nǹkan táyà yẹn fi máa ń já nìyẹn. ẹ wo tí ọba fẹ́ nǹkan táyà fi máa ń já nìyẹn tó bá ti dé báyìí wọ́n á dá méjì sí lẹ́yìn ó lè má ní rí pẹ́ mọ̀. Mọ̀mí Happiness ẹ kì í sọ story kan Mọ̀mí Happiness kì í ṣọ́ọ̀kì yín despite the fact pé lọ́ọ̀yà ni mí ọkọ mi ó force mi pé ká lọ ṣe registry mo ní mi ṣe any general reason why because in case tó bá ṣe nonsense I will be able to walk away very easily because court wedding ẹ lè wà ń bẹ̀ divorce case ẹ lè wà ń bẹ̀ 2 years ẹ tẹ̀ tí mo bí 10 lọ it's a decision I take on my own pé tó bá ṣe nonsense máa kọ̀ gbọ́nra nínú mo dìde nìyẹn and I have so many lawyer friends gan tó yẹ kó máa náà wò bẹ́ẹ̀ ṣe wedding registry they don't want to do it so the case igida ẹlẹ́fọ̀ ni everybody á fine wí ààrẹ. She understand? Some people, cheating is not a deal breaker for them. Ọmọ mi, cheating is not a deal breaker for them. Ó lè bọ́kùnrin pé ọkọ, ó lè bá wọn gbé mi ò lè ṣe. Tó bá ti decide kó fẹ́ lọ wò tá máa bá obìnrin yẹn lọ. No fight. But for my second wife, third wife, I don't for that one. Ṣẹ́rí oníkálukú upbringing oníkálukú. Ẹ wọ́n pé mo sọ èmi náà sọ bẹ́ẹ̀. And environment oníkálukú ti dàgbà sí. Tí rèé nǹkan ò jọ mí lójú ọmọ Èkó ni mí I've seen a lot. O bá fò sọ́lẹ̀ kó ṣe èmi fúnra ara mi mo mọ nǹkan tí mo lè ṣe. Èmi náà ò gbàgbọ́. Fi pé torí kíní kò á fi even kó jọ́ mi Èkó kì í ṣe gbogbo ọmọ Èkó mo mọ àwọn tájọ́ dàgbà tó yẹ pé àwa la tún máa push wọn pé kí ló ṣe ẹ́ báwo ló ṣe wá kíní gbọ́ tó yẹ pé ní kékeré àmọ́ ẹ̀ náà. ẹjọ́ bá sáfìsì lè jẹ́ ẹjọ́ mo fẹ́ sáré advice ẹjọ́ if you want to do like me pé o ṣe registry
whatever property you have with your husband, let it be in your name. Kò ṣe Mr. and Mrs. O, Mr. Kinikan. And if you want to have your properties, you can decide to have it separately o. Ẹ má lọ ní pé ẹ lọ sí registry o kí gbogbo orúkọ property ẹ wà lórúkọ ọkọ yín o. Legal advice mo ń fún yín o. If you decide whatever property you have, let it be in your separate names. Not Mr. and Mrs. Lagbaja, orúkọ ẹ, orúkọ ọkọ ẹ, orúkọ ọkọ ẹ, orúkọ father. Àwọn ọmọ ẹ. So let's be wise o. Àti àwọn ètè mi àtọkọ mi ní àwọn ọmọ mi. So ẹ má ní pé lọ́ọ̀yà ṣe máa kó lọ sí registry kí nìkan náà. Kò sí ìkọta níbí pé Nàìjà pé kìíní orúkọ àwọn ọmọ mi ni. Yeah, mo ṣì ń jẹ́ orúkọ father mi. I'm still bearing my father's name. So everybody pẹ̀lú approach ẹ̀ tó. Jáde pé mo ní lọ́lọ́dà sí àti so many things. So ẹ káàárọ̀. Just to back what Bene was saying, like, though we did registry in Nigeria, but I didn't change my last name. No, change this last name in all my documents here. And our property that journey, my first name, my last name, his first name, his last name. Mr. and Mrs. Anybody can bear Mr. and Mrs. So. Let your name be boldly there. And I don't do joint accounts with my husband. So there are some things to really and like your environment, your experience, there are some things that you see. And then the way we handle things is different in a different way. We are not the same. Even twins too, they cannot handle things. So when we can look, and everyone, you know what is good for you. And I will just say that every one of us and we should just train them. Yeah. Because ní nǹkan títí wọn nǹkan tó túbọ̀ ń pa ẹlòmíì obìnrin míì nínú marriage jẹ́ pé àkíní ká ti gbọ́ fear for no àtijọ́ àti mu àbí how can your parents send you to school ọkùnrin ká ní kó ṣe síta tó mọ mi àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Fine, there are so many sacrifices that you can do in your marriage, but have something, have income tó wọlé fún ẹ. Don't depend on that man. And obìnrin náà ká bí ọmọ tí apá wa lè kà àárò kú sọ́kọ wa àdẹ̀rù nǹkan mi àwọn tó dẹ̀ ní divorce náà marriage wọn kò sẹ́ni tó pray ẹ̀ bẹ́ẹ̀. But no matter how, just do whatever that you can do with a man or without a man. Tó ní affect life ẹ. Tí life ẹ máa move forward ẹlòmíì àná tí bá ti bímọ pa tí bá ti bímọ fún kò ní lè bùkátà irọ́ ni o. Kíyàn bí nǹkan tí a pẹ́ ẹ̀ka tí wọ́n gan lè tọ́jú ẹ̀ ọkùnrin yẹn wà bẹ́ẹ̀ kò sí bẹ́ẹ̀ o. Just do whatever like you can handle and have your own job, your own income. So that's just it for now. Pé máa depend torí fear for no yẹn ló máa ń ṣe obìnrin mi gbà níbo ni kí n ti bẹ̀rẹ̀ ẹ̀ dẹ̀ mọ́ pé based on the economic back home ní country wa yẹn wọ́n á dà tó bá sí marry ọkọ tí á gbọ́n á rán ẹ lọ sí school àṣegbá àṣàwò no mentality yẹn kan táwọn old parents wá ṣe náà ló túbọ̀ affect generation sí àwọn òwe kan àwọn nǹkan kan sí it doesn't work this way again everything is changing. So kíyàn play the mind there for your own mental health. Kíyàn dẹ̀ nífẹ̀ẹ́ àwọn ọmọ àbí àwọn parents ẹni bá ṣì ní parents ọkùnrin mẹ́ni o. So kọ́lọ́run ràn wá lọ́wọ́. Àìsí ọ̀dọ̀ ìtúrẹ́ náà lọ ṣe máa ń lọ fún ọkùnrin marriage. Bẹ́ẹ̀ni, not that mi ò ní àwọn tó I love my husband but at the same time. Yeah, it's good to be faithful. Èmi ò ní kéèyàn ṣàgbèrè, but know your limits. There are some circumstances tó àti kọ́kọ́ ṣẹlẹ̀ in that marriage. Ìgbà yẹn o tẹ́mi ṣe train ara mi nìyẹn. I've seen some things in my first year of my marriage, like even it got to a stage for 8 years, me and my husband we depart. Like I don't care whatever I achieved before we came back again. Like in that process, like I've trained my mind. So many things, even Bashe Wambi Bayi, he knows that if I don't want to talk, it's already action.
So nǹkan máa move mi ìgbà mi ọmọ àná ìwọ ò tiẹ̀ kí ní wọ́n ṣe nǹkan kékeré mo ti ké màá ti wá prepare mind me for bigger thing when that thing is coming kò ní jẹ́ much stuff for me pé much problem ó máa ń dùn yàn máa love ọkọ yàn wípé bọ̀ ìyẹn wá ní pé kí n wá máa lọ bàjá kí n máa so aṣọ we do things together but I don't do joint accounts with oníkálùkù ló mọ nǹkan tó pè ẹ́ even ní àwọn pastor's wife ibi tí mo wà yìí mo ti ní kan náà àwọn ìyàwó pastor tó máa ń tọ́jú owó sí mi lọ́wọ́ wọ́n á ní what's the purpose pé ẹ náà ṣe joint account ṣé lẹ́dà tóun bá fẹ́ ra nǹkan ó lè máa ní kí lóun fẹ́ fowó yẹn ṣe wọ́ owó tí mo ṣiṣẹ́ fún so oníkálùkù ló mọ nǹkan tó pè fún àní èèyàn ló ti mọ ẹni tó ń bá dín papọ̀ wá ti study ẹni yẹn before you take any decision and the environment your orientation and everything iná ṣẹ̀ṣẹ̀ just have your own job ní nǹkan tó máa mú tó jẹ́ income títí ẹ tó ní pẹ́ lára tó yẹ pọ̀ ọkọ yẹn gan ó ṣẹ̀ máa tún dúró pa okay títí ẹ pé so kóníkálùkù ká trade mind máa para lórí èèyàn yẹn it doesn't dípò tá a bá ní nǹkan tá à ń ṣe ẹ má jẹ́ ká ẹ má fi ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun ká máa ní àjẹṣẹ́kù ká máa tọ́jú nítorí. nǹkan tí mo sọ náà ni we should have backup plan B. Like ìgbà bí a lè máa lọ sí store sí tọkọ mi ní jẹ́ kára kínní èèlò ló wà lọ́wọ́ ẹ̀ ó ní mọ́tò kan tó fẹ́ ra ìgbà kan wá náà ṣé ẹ̀rọ ti tẹ́lẹ̀ ní mi máa ń plan nìkan kémi tó ṣe ló bá ní mo níṣẹ́ mọ́ páwọn ọmọ kékeré wà lọ́wọ́ ti tèmi ẹ̀yin o ọkùnrin bọ́kùnrin ṣe máa ń ronú wọn kí ronú jinlẹ̀ bọ́ táwọn obìnrin á máa ro sọ́ọ̀tún ro sósì bá ní rárá o èmi ò ṣe yẹn o pé tẹ́ni ti bá ṣẹlẹ̀ sáwọn ọmọ kéékèèké àbáwọn ọmọ tó wà lọ́wọ́ yẹn ṣé ká dẹ̀ kó gbogbo owó tó wà lọ́wọ́ wa ká sáré fi ṣe gidi àìlóògùn so ká ní nǹkan tá à ń ṣe kóbìnrin èèyàn gbọ́dọ̀ ní plan B náà pé okay in case of when this thing happen even pẹ̀lú ọkọ tọkọ yẹn náà bá ṣe nǹkan tí pé bóyá ó lọ fún yàn lóyún náà tẹ́ni tí ń bá ṣẹlẹ̀ sí business ọkọ yẹn náà ó yẹ kí obìnrin náà àti obìnrin pé àṣẹ́pà náà you should be able to lift him up pé okay your own contribution kò ní jẹ́ pé èèyàn máa fold the arms ẹ̀ tẹ́lẹ̀ ní màmá náà kí ni ìyàwó ẹ̀ dẹ̀ wá ṣe kí ló fi help ẹ̀ kí so we are helping mates to each other bọ́dì yóò gbọ́dọ̀ pọ̀ jù lórí èèyàn kan sí kan sìn. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bá fẹ́ pẹ́ nìyẹn dànù. ti tú ẹ Ọlọ́run akọ gbogbo wa mọ̀ ń ṣe kàǹgẹ ní bá a bá nóbìnrin kan máa bá wọn sọ̀rọ̀ díẹ̀díẹ̀ because. ẹ jọ̀ọ́ this is what I'm going to say that a wife decides to train her mind against uncertainty. It doesn't mean that wife doesn't trust or love his husband. Àwọn èèyàn lèèyàn máa jẹ́. And the thing in this life is constant. Ọlọ́run nìkan ni òun yíwà padà. Kò sí èèyàn tó lè yíwà padà. And that's why mo máa always preach kìíní pé be selfish with yourself. Guide your heart. Guide it with every strength of you. Because ìwọ ló lára ẹ. If àwọn ọmọ tó ń train gan, they might not even be there for you. You only have yourself. And so if you guide yourself against uncertainty, it doesn't mean you don't trust your husband. It doesn't even mean your husband is unfaithful. It's just human nature. So that the heart will not be too deep. You'll be able to adjust yourself very fast. I'm a story fún yín gbà tí mo wà ní law school. Ẹ̀gbọ́n kan share story ẹ̀ pẹ̀lú mi. Ó ní woman yìí pé ìlú òyìnbó ló ń gbé. Ọkọ yẹn tó bá ti lọ síbi iṣẹ́ ó máa wálé yìí. Ẹ má bẹ̀rẹ̀ máa jẹ́ ń bọ́lẹ̀ kẹ́lómi gòkè. Okay, tó bá ti lọ síbi iṣẹ́ ó máa wálé ni kò ń jẹun ta kò ń ṣe anything. Láì mọ̀ pé tọkọ yẹn bá nóun fẹ́ lọ fọ mọ́tò, these 2 houses to their house ibẹ̀ ni ìyàwó kejì wà. This is real life story o, no be say fiction or anything. But máa yẹn ó máa wálé kò ń kọ́ rẹ̀ kò ń ṣe anything tó bá ti fi lè kúrò níbi iṣẹ́ báyìí ó máa wálé direct ni but every time òun lọ sí car wash òun fẹ́ lọ fọ mọ́tò láì mọ̀ pé 2 houses to their house ibẹ̀ ni ìyàwó kejì wà tó ti bímọ méjì. So ọmọ yẹn wá ṣaláìsí
torí màá yẹn máa lọ síbẹ̀ ó máa lọ fún ọ lóhun jẹ ni wọ́n máa yẹn wá kọ́ ọmọ méjì yẹn wá sílé ìyàwó yẹn pé àwọn béèrè lágbájá wọn ní àlágbájá bíi ti báwo kí lẹ̀ ń wọ́kọ mi fún wọn wá ní ẹ̀wọ̀n wá fún wa lówó oúnjẹ kìíní kan ni wọ́n fi introduce ẹ̀ woman yẹn bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ̀ sìn kìíní yẹn ló fa stroke sára woman yẹn dọ́là. It wasn't as if that woman was planning for it. But if she had trained her mind, say, okay, what is the worst that can happen in this marriage? And if it happens, how can I pick myself up from it? Maybe woman can only affect woman, but she affect woman. Woman yẹn sì ó ti rọ lápá ó ti rọ lẹ́sẹ̀ because shock yẹn òun ló kò expect ẹ̀ because ó rò pé ọkọ tó máa lọ síbi iṣẹ́ tó máa wálé ibo ni ó ti ń ráyè lọ ibo ló máa ti ráyè lọ ṣe ṣìnà láì mọ̀ pé gígí mú ẹ̀ báyìí níyàwó kejì wà nílùú òyìnbó. So if we are preaching that women should guide themselves in marriage, it doesn't necessarily mean that you don't love your husband or you are not looking out for your husband, but look out for yourself. There's no harm in it. Guide your heart. Even tẹ́lẹ̀ gan láti rí pé òun máa ń kọ Mr. and Mrs. And wọ́n máa realize pé obìnrin ọkùnrin yẹn máa lọ fẹ́ ìyàwó síta ìyàwó yẹn náà máa jẹ́ Mrs. Anybody can be Mrs. Lágbájá. Láfùmá di pé àwọn ní láti máa reorientate àwọn client wa pé tó bá fẹ́ ra property not Mr. and Mrs. o your full name the way is on your birth certificate let it be there. But years back, nobody even knew that things can degenerate to that level. Pé òyìnbó tẹjọ làágùn, ó máa wá yọ owó ẹ̀ kúrò láwo lẹ́yìn ìgbà tẹjọ ṣe gbogbo ẹ̀. So we learn. Don't say life is not black and white. It can be green, it can be blue, it can be red. Human nature is change. We are prone to change. Anything can happen, God forbid. Ó possible tẹ́ pé obìnrin yẹn lè láìsàn kan tẹ́ pé ọkọ ní lè bá sùn mọ́. That the man might decide to go and look outside the marriage. Anything can happen. Your face can change. Yeah, your body structure can change. Anything, and the man will just believe, I can't deal. Things can just happen. So ló mọ̀ sí pé àwọn ọkùnrin wà selfish gan. Tí ọkọ obìnrin bá kú ọkọ obìnrin yẹn lè sọ pé mi ní má rí mọ́ táyé máa fi parẹ́ àwọn ọmọ mi ni máa tọ́jú. But wọ́n ọkùnrin míì wọn ò lè dúró 6 months tó máa ti gbéyàwó mi wá. Kódà ibi burial ground gan ló ti máa pe girlfriend ẹ̀ ló máa ti máa pe obìnrin lórí fóònù. Àánú wọn ò lè dá tọ́mọ but obìnrin lè dá tọ́mọ tọ́kọ ẹ̀ bá ṣaláìsí. Men are selfish in nature. That's who they are because they look out for themselves. So women should start looking out for themselves as well. It is not share. It doesn't mean trust okay. It doesn't mean you are hoping for the worst in the marriage. But planning against uncertainty, I believe is a wise way to live. It's a very wise way to live your life. And me, I don't believe people unfaithful. We have men that are faithful. We have them. We have several men that are faithful. But it doesn't really mean that you should put all your trust in them. It doesn't mean because in your mama jail, you guide yourself, guide your inheritance, guide your property, guide what you work hard for, guide your health, guide your mental state, guide your physical health. Bẹ́ẹ̀ni, máa lo example kan lórí ọ̀rọ̀ tó sọ wípé ọkùnrin they are selfish. Many years ago, ní close mọ́mì mi, ṣẹ́rí these young couples, on ra property yẹn, uncompleted building ni, on dẹ̀ ra, on ṣe pure water, ọkọ àti ìyàwó. On ṣe pure water. Ọkọ á fi mọ́tò a máa ń pe mọ́tò wọn yẹn ní ọ̀kẹ́rẹ́ ńgbà yẹn á fi lọ deliver fáwọn tó ń supply. Ìyàwó á wà lé á ṣiṣẹ́ ó máa ṣe àwọn nìyẹn bẹ́ẹ̀ ó ṣàlóyún first child ó lọ bímọ bí tó bímọ hospital náà ló kú sí. Mo fi Ọlọ́run ṣe ẹlẹ́rìí. Ìjọ́ tí ìyàwó yẹn kú
àwọn ọ̀rẹ́ ọkọ wọ́n gbé obìnrin fún ọkùnrin yẹn. Ìyá ìyàwó gbé ọmọ wálé ó ké wá sọ́dọ̀ mọ́ mi kíní kan wá yé òun ìgbà wo kan wo gbogbo nǹkan tí ọmọ wọn àti ọkọ ẹ̀ tán jọ rí, tán jọ ṣiṣẹ́, tán jọ ṣe gbá. Mọ́ mi sọ nǹkan kan fún màmá ẹ pé ọmọ tẹ gbé dání òun ni reward yín, òun ni kẹ́ guide, gbogbo ilé ayé yìí ni kẹ́ fi guide ọmọ yẹn. Bí ìyá yẹn lẹ́yìn ìgbà tó ń ṣe òkú, tó ń ṣèkó mọ́ ṣòkú, ọkùnrin yìí ó ní God tó máa gbé obìnrin wá sínú ilé yẹn. Ìyá ìyàwó ẹ̀ dẹ̀ wà ń bẹ̀ tó ń tọ́ ọmọ wọn. Ó máa gbé obìnrin wá sínú ilé yẹn. Ṣé mo gbogbo ìgbà yẹn mo tè máa sọ sórí ọkùnrin, use your brain. Irú nǹkan tí mo á sọ nìyẹn pé environment oníkálukú, nǹkan tó ti ṣẹlẹ̀ ní environment àbí nǹkan tó ti rí experience ló máa jẹ́ kí oníkálukú mọ̀ pé okay, ẹ̀mí mi lè gbé, I have this strength. Anything bá ṣẹlẹ̀ wá wò pé kò lè jọ mí lójú, but tó bá jẹ́ lòmíì ní á jọ lòmíì lójú, tó jẹ́ pé nǹkan tó máa affect lòmíì mentally. Bọ́n torí èmi ti rí gbogbo àwọn experience yẹn, èmi máa kàn wò pé mo ti wò pé wọ́n ti ẹmọ́ mi sọ ọkùnrin nǹkan kan náà ni wọ́n kàn lè yàtọ̀ díẹ̀díẹ̀ ni, má jẹ́ kó dé bá ẹ o. Ní nǹkan tí mo fẹ́ sọ nìyẹn lórí ọ̀rọ̀ tó sọ pé ọkùnrin kéèyàn ṣáà má ní trust nínú wọn. Ẹ wo barrister beauty lady, and to be irú ẹ̀yin sì tẹ́ pẹ́ ṣé lè experience jù wá lọ tẹ́tẹ́ ti pẹ́ ní marriage jù àwa gan lọ. If you can still be saying these things and if we àwa tá a ṣe kéré, if we can't learn anything, then mi rò bí a lè learn anything. Okay, máa lo example, another example ó ṣẹlẹ̀ sí mi recently, kò tí ì pẹ́. Nígbà COVID ti lọ, ìwà tó ń ṣe vaccine, tó ń fáwọn èèyàn ní COVID vaccine. Ọkọ mi lọ gba vaccine, ó wá bá èèyàn kan pàdé, ó bọ́mọ ẹ pàdé, wọ́n ṣàjọ sọ, ó rí orúkọ ẹ̀, ó rí bàjẹ́, ó rí pé Yorùbá ni. Ọkọ mi dẹ̀ láìkì nǹkan kan tó yẹ pé tó bá ti rí pé bíi pé Naija ni ẹ́, ó máa ń fẹ́ ní conversation pẹ̀lú wọn, ó máa dúró, máa sọ̀rọ̀. Within their conversation, ó rí pé ọmọ Yorùbá pé Abẹ́òkúta ló ti wá. Ọkọ mi half Abẹ́òkúta, half Kútọ̀nù ni. Tó bá dẹ̀ ti gbọ́ Abẹ́òkúta báyìí, orí ẹ̀ máa tanná lẹ̀ ló máa kẹ́ni ẹ kò sí nǹkan tẹ́ lè sọ nípa ẹni yẹn. Ọkọ mi kò tẹ̀ ní gbọ́ pé bẹ́ẹ̀ ló ti wá láti Abẹ́òkúta yẹn á nínú. Ọmọ yẹn ọjọ́ ní conversation, obìnrin ni. Mi ì mọ nǹkan tó jà jọ sọ. Ó ní phone number ọmọ ẹ̀ ló wà ní ọmọ Abẹ́òkúta lòun náà, kìnnìkan òun ní mo ní property, mo ní kìnnìkan lábẹ́òkúta. Lọ́wọ́ yẹn bá ní mọ́mì òun wà lábẹ́òkúta, wípé òun wá ilé fún mọ́mì òun. Lọ́kọ mi ní at the moment mi ní nǹkan tí mo lè fẹ́, but anything bá yọjú máa jẹ́ kó mọ̀. Ọkọ mi wá lọ lé ní year yìí, another property wà kan ló bá sọ fún mi pé ọmọ tí ó ní mọ́mì wọ́n ní láti ọdún yìí, ṣé màmá ò ti ní wálé ni, ṣé màmá máa dúró dè yìí. Ló bá get in touch pẹ̀lú ọmọ yẹn. Lọ́mọ yẹn bá ní ibi tí màmá òun tiẹ̀ ń gbé, wọn ò tiẹ̀ láìkí ibẹ̀. Tí ẹ bá ní property, òun á láìpẹ́ kí mọ́mì òun wá gbé bẹ́ẹ̀ kán rent ẹ̀. Mo wà lórí mo ń gbọ́ conversation wọn. Wọ́n lọ. Nǹkan tó wá ṣẹ́rí àwọn obìnrin, a gbọ́dọ̀ wà very very careful, a dẹ̀ gbọ́dọ̀ wà alert.
bóyá nítorí mi jọmọ Èkó mo àwọn tí ó wà lára mi mo ti rí àwọn ọmọ oríta àwọn ọmọ street mo mọ̀ wọ́n a ti máa mọ gbogbo nǹkan àwọn bọ̀dá àdúgbò àwọn àǹtí àdúgbò mo ti wà vigilant ló wá ní kí màmá òun wá wo ilé màmá ẹ̀ bá wá sílé ọkọ mi náà ló sọ fún mi o màmá yẹn wá sọ nǹkan kan ó ní màmá ẹ̀ ní Ọlọ́run jẹ́ kí irú ilé yìí kó di tọmọ òun náà ó ṣàgbàdúrà yẹn wọ́n kà ń ṣá ọkọ mi wá ní òun kàn wò pé hold on a minute ẹ fẹ́ rẹ́ǹtì ilé báwo ni ilé ṣe fẹ́ di tọmọ yín ọmọ yín ò ṣe ìyàwó òun kóun náà ṣiṣẹ́ mọ́kọ mi ṣe sọ fún mi nìyẹn èmi ṣàfi sọ́wọ́ mo gbọ́ pé òkè I will see ó wá ìjọ tó dé mo lọ gbé ní airport àwa ń bọ̀ bá ní fún mi ní nọ́mbà ọmọ yìí ó ní kí ló dé mo ní kò sí nǹkan kan bá pè lágbájá wọn ní sọ mọ́mì ẹ fẹ́ rẹ́ǹtì ilé bàtà mo sọ́ọ̀rì gan-an ilé yẹn ò ń ṣe fún rẹ́ǹtì. Pretty lady ẹjọ tó yẹ. mo ti gbọ́ mo ní ilé yẹn ò ń ṣe fún rẹ́ǹtì ó wà available fún rẹ́ǹtì mo kò wà available fún ẹni tó máa rẹ́ǹtì tó máa gbalé mọ́ mi lọ́wọ́. Lóní àǹtí kíní kan mọ́mí ó dẹ̀ láìkì area yẹn o kíní kan mo ní it's not about bóyá like or no like mo ní mo ti náwọn tí mo ti commit ara mi pé mo fẹ́ ṣe mọ̀ kó má feel bad mo ti náwọn tí mo ti commit ara mi fún tí mo fẹ́ fún aṣáà lọ later táwa ṣà ń sọ̀rọ̀ lọ́kọ mi wá ní òun ò sọ tòótọ́ ni o pé nítorí òun ti mọ̀ mí pé tí máa sọ̀rọ̀ pé màmá yẹn ó kúrò ní apámẹ́ǹtì tí a fẹ́ fi rent ó ń wá sí main building ló ń wọnú ilé káàkiri ló ń ṣe fídíò pẹ̀lú ọmọ ẹ̀ wọ́n á ní kí ló dé ẹ̀ bá dẹ̀ ti caution ẹ̀ lónìí òun ò fẹ́ embarrass ìyá àgbàlagbà nǹkan tí wọ́n á fẹ́ fàyọ ni pé ṣé rí àwọn nǹkan kan máa wà kí tọkùnrin bá máa ṣe nǹkan tí ò dá tó bá máa ṣe ṣìnà á ṣe ṣìnà but àwọn obìnrin fúnra wa la gbọ́dọ̀ wà guided a gbọ́dọ̀ fààyè sílẹ̀ because nítorí àwọn experience mo ti rí pé ọgbélé fún yàn obìnrin gbalé lọ́wọ́ ẹni tó nílé ó fẹ́ ọkọ ìtorí ẹ̀ lèmi ṣe ń wà guided ṣẹmọ ẹlòmíì lè máa ní irú experience yẹn rí bọ́n torí èmi ti rí i tó ti ṣẹlẹ̀ sí yàn tí mo dẹ̀ ti ń wò pé irú ọ̀rọ̀ tí ìyá yìí sọ ó kàn ń sọ léré tó bá lọ di òótọ́ mọ́yàn lọ́wọ́ ó kú bẹ́tà kí n má fi ààyè yẹn lẹ̀ rárá because tá bá gbà sílé tí ìjọ tèmi ò bá lọ sí Naija tọkọ mi lọ Naija tí òun náà lọ tó bá di pé kinní tó ń fẹ́ra wọn tó bá máa ṣe nǹkan mi sọ pé tí ọkùnrin bá máa ṣe ṣìnà á ṣe wò bọ̀ kì í ṣe pé kó gbalé lọ́wọ́ yàn àwọn ọmọ tó wà ń ta ní ìsìn Ọlọ́run dáríjì mi ò kì í ṣe gbogbo wọn bọ̀ ọ̀n fẹ́ ṣiṣẹ́ mọbi tẹlòmíì ti bẹ̀rẹ̀ fẹ́ jìyà pẹ̀lú ọkùnrin and they want to live like a queen mọbi tí ìwọ pẹ̀lú ọkùnrin yẹn ti bẹ̀rẹ̀ mọ̀ bóyá ẹ sọ́fà bóyá ẹ ṣàárù ní kẹ́ tó kó nǹkan tẹ́ kó jọ bọ̀ tí wọ́n ní pé ẹni tí ní property ẹni tí ní kinní ẹni tí ní kinní ẹni tí ní kinní ibẹ̀ ni mo fẹ́ lọ kí ló dé táwọn náà bẹ̀rẹ̀ pẹ̀lú ẹni tọ́jọ́ máa jìyà tẹ́jọ́ máa ní ẹnu ọ̀rọ̀ pẹ̀lú ara yín. àwọn obìnrin ẹ jẹ́ ká
I'm not saying pé ká má love o, but at the same time, just love yourself first. Gbogbo nǹkan tó bá kọ́ ṣe me. Ìwọ tó bá dẹ̀ ti nọ́mọ, tó bá ti me, ó máa ọmọ ẹni. Anything tó bá fẹ́ ṣe, ọkọ máa kọ̀ọ̀yàn, but ọmọ máa wà níbẹ̀. If there is any problem in a marriage, àwọn ọmọ ló máa affect. Àwọn ọmọ yẹn ni èèyàn gbọ́dọ̀ guide. You will guide them with your whole heart. Bàbá gbogbo ayé ni. Whether Muslim or Christian, ẹ má jà tanra wa. Ṣẹ̀rí ní ibi tí ayé ti wà ní ìsìn. Àwọn Christian náà ń ṣe mẹ́. Èmi ti ní ẹ̀gbọ́n ọkọ tó jẹ́ pé ó ti wà nílùú for how many years. Ó níyàwó ń bí, ṣọ́ ń lọ sí church ó ní kinní. Ó níyàwó ń bí. Nítorí ìlú yìí ó gbà pé ìyàwó méjì. Ó lọ ṣé France àbí bomi, I don't know the country. Ó lọ mú obìnrin, ó lọ ṣèyàwó fẹ́ nìyẹn. Ẹ jẹ́ ká guide ara wa. Ẹ bá ti be vigilant. Ẹ bá ti tí bá ti ń sọ nǹkan fún ẹ, follow it. It doesn't need that pé kẹ́ confront, but just be guided. Tọ́kàn ẹ bá sọ fún ẹ pé jẹ́ ń ṣàkíyèsí sí kinní yìí o. Whether it's true or not, just go check pé ṣé kinní yìí òótọ́ ni. Mi ní pé bóyá ká máa monitor ọkọ o, no. But for your own self, for yourself. Me. My children, me. My children, me. My children, me. Yes, ọkọ náà o, but for me o. Tí má ṣe wà yìí, tí má mo kàn lè jí lọ́la kíní mo lọ France. A ní ó ti rò tẹ́lẹ̀ ni, mi rò tẹ́lẹ̀, ṣẹ́yìn náà wà available tẹ́ bá fẹ́ lọ. Tá bá fẹ́ lọ family holiday, ìyẹn yàtọ̀. Mo kàn lè wo pé iṣẹ́ stress ibi iṣẹ́ ti sú, mo need the break. Iṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ la jọ ń ṣe. Èmi need the break o, next week mo lọ holiday. 3 days, máa lọ Friday, máa dé Sunday. Ṣé ẹ wà available? Wọ́n ti náà ní ìsílẹ̀ available, èmi ń lọ nìyẹn. Ẹ jẹ́ ká love ara wa. Ká dẹ̀ love àwọn ọmọ wa. Because tí nǹkan bá ṣe òbí, tó bá ṣe ìyá, àwọn ọmọ yẹn máa mọ̀, ó dẹ̀ máa affect àwọn ọmọ. I'm talking nítorí pé mo ti rí àwọn èèyàn tó ṣẹlẹ̀ sí. Tí nǹkan bá ṣe ìyá, ó máa affect àwọn ọmọ. Àfi ọmọ tó bá yẹ pé ó close mọ́ bàbá ẹ̀, tí nǹkan bá ṣe bàbá ló máa affect. But bí like 75%, tí nǹkan bá ṣe ìyá, ó máa affect àwọn ọmọ. Ìdí èyí ni pé àwọn obìnrin a need láti take good care of ourselves. Mental health wa, because àwa là ń ṣe nǹkan tó jù nù ilé o. Yes, ọkọ ni olórí ilé bí Yorùbá ṣe máa ń sọ. But ṣé ọkọ ni ó ń ro gbẹ̀? Ọkọ ẹ̀yin lẹ máa rò pé kíní àwọn ọmọ èèyàn ti need láti change wardrobe wọn. Àwọn ọmọ èèyàn ti need láti change kíní. Ọkọ lè rántí ń gbà mí, bọ̀ tẹ́ ẹ bá push wọn pé bàbá lágbájá ó ti yẹ ká change kíní fún àwọn ọmọ yìí. Àwọn ọkọ ni olórí ilé, bọ̀ gbà mí wà àwa obìnrin ni brain of the house. Like ọkọ mi máa ń sọ nǹkan kan fún mi pé tí máa sọ pé nǹkan báyìí, á ní ó dẹ̀ ti sọ bẹ́ẹ̀ o. Ó dẹ̀ ti sọ bẹ́ẹ̀ o. Àná aláàánú sì ń sọ fún mi. Nǹkan yẹn mo dẹ̀ ti sọ nípa ẹni yẹn, ìyàwó ẹni yẹn. Many years ago, about 25 years ago, ló ń bi mí lálẹ́ àná pé kí ló dé tó sọ báyìí nípa pé ẹni yìí. Ọlọ́run fún àwa obìnrin, especially àwọn obìnrin, Ọlọ́run fún wa ní ẹ̀bùn yẹn. But ṣé à ń lò?
ẹ jẹ́ ká máa kíyèsára nǹkan tó bá wà within us. It's easy pé ká sọ pé ó ń ṣe báyìí, ó ń ṣe báyìí, but ẹ má jẹ́ ká wà carried away. Let's be vigilant. Let's be guided. Ẹ jẹ́ káwa náà nífẹ̀ẹ́ ara wa. Ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ ara wa. Tó bá ti níṣẹ́ lọ́wọ́, àbùṣébùṣe bí àṣà mọ́ mi. A ní tó bá ti níṣẹ́ lọ́wọ́, àbùṣébùṣe, kọ́kùnrin tó ṣakọ sí ẹ, òun náà wò pé ẹni tó níṣẹ́ lọ́wọ́ agídí ló máa fi ṣakọ sí ẹ. Me, I'm not selfish, but I love my husband. But for me, I love myself, I love my kids. Torí mo mọ̀ pé Ọlọ́run ní jẹ́ ká burú ṣẹlẹ̀. Ó máa affect àwọn ọmọ mi. Yes, ó máa affect ọkọ mi. Ọkọ á lọ fẹ́ yàwó. But àwọn ọmọ mi, àwọn náà ó máa wà lórí wọn títí pé ẹni tó ń bá wọn tó advice olùmọ̀ràn àwọn ẹni táwọn jọ ń rẹ́rìn. And another thing, àwọn obìnrin, ẹ jẹ́ ká jẹ́ ọ̀rẹ́ fún àwọn ọmọ wa. Tá bá jẹ́ ọ̀rẹ́ fún àwọn ọmọ wa, ẹ rí i pé if you have a burden, tá bá ní àwọn ọmọ tẹ́tí jẹ́ ọ̀rẹ́. Tẹ́rí lórí Justice for Mobile, like ọmọ mi first daughter mi, ó sọ fún mi which is tí mo really tó ó weigh me down. Only mom for over 1 year now, láti ìgbà tí ọ̀rọ̀ Mohbad, your lifestyle have changed. Ẹ ń jáde, ẹ tó yẹ pé ẹ̀yin pẹ̀lú àwọn ọ̀rẹ́ yìí ẹ máa ń jáde, ẹ máa jáde, ẹ lọ ṣe fàájì. A kàn lè ní night out, girls night out, pé ẹ kì í ṣe mọ́. Anytime tó ń bá ṣiṣẹ́ lé, ẹ máa wà lórí Justice for Mobile. Ìgbà míì tó bá ń bá mi sọ̀rọ̀, tó bá wà, ó máa sọ, please can you turn this thing down? Ẹ jẹ́ káwọn ọmọ wa, ẹ jẹ́ ká ní good relationship pẹ̀lú àwọn ọmọ wa. Tàbá kán dàbí ọ̀rẹ́ olùkọ́, bí àwọn Ìjẹ̀bú ṣe máa ń sọ pé olùkọ́ mi. Ẹ feel free láti bá wọn sọ̀rọ̀. Àwọn ọ̀rọ̀ míì wà tó yẹ pé èmi pẹ̀lú àwọn ọmọ mi lájọ máa ń sọ. Wọ́n dẹ̀ máa sọ, oh, don't do it this way. Mo fẹ́ lọ sí Naija ní next month. Mo ń ra gbá, mo ń ra wo. Wọ́n sọ fún mi, wọ́n ní mom, kí ló dé ṣáyé àwọn pípọ̀ ilẹ̀ wa ni? Ẹ sì lọ ní March. Ẹ ra nǹkan. Ẹ tún lọ nísìn, ẹ tún ra nǹkan. Ṣé mo nítorí culture mi sọ fún ọ pé I don't know, nítorí culture pé báwo ló ṣe máa lọ fẹ́ lọ kíyàn, ò ní mú nǹkan dání. But ó sọ fún mi pé no, kò yẹ kó rí bẹ́ẹ̀. Mo ti ra nǹkan fún wọn nígbà tí kí ló dé tí mo tún, it's waste of money. But èmi ò rí bẹ́ẹ̀, mo rí bẹ́ẹ̀. But èmi wò pé because of nǹkan tó ń ṣẹlẹ̀ ní Naija, báwo ni mo ṣe máa lọlé mi ní ra nǹkan dání. Ẹ jẹ́ ká jẹ́ kí àwọn ọmọ wa wọ́n jẹ́ ọ̀rẹ́ wa. Ẹ jẹ́ káwa náà ká wà guided in our marriage. Ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ ara wa mọ́. Ká nífẹ̀ẹ́ àwọn ọmọ wa mọ́. Ká dẹ̀ níṣẹ́ lọ́wọ́. Ká ní àjẹṣẹ́kù. Ká má mi sọ pé kò, you buy designer, you buy instead of buying designers, kí ló dé tó ra gold? Iye tó bá ra gold lọ́sẹ̀ yìí, in the next month, iye kan ló máa wà. But designer shoes, designer bag, ṣé o lè rí tà bẹ́ẹ̀? No. Àwọn ilé tí mo kó sílé ó wà ń bẹ. Tí mo ní regret lórí pé kí ni mo kàn ń dọ̀sẹ̀ ni pé àti waste owó o. Ẹ jẹ́ ká, I think especially on this platform, tá bá ń change
orientation ara wa díẹ̀ táwọn another platform náà tó bá ń ṣe bó tẹ̀ jẹ́ 5% tí 5% ẹ̀ tó bá máa yá in future 5% yẹn á dé bí 75% or 80%. But nǹkan tí mi kọ́ máa sọ fáwọn obìnrin ni pé whether you love your husband or not, love yourself first. Yorùbá máa ní tó nídìí bá bàjẹ́, tí ìdí bá bàjẹ́ tó nídìí ló máa dà. Even àwọn ọmọ náà tá à ń sọ pé kinní náà, àwọn ọmọ á live life wọn, but ìwọ fúnra rẹ ló máa kú. Arrest for now. At least ẹ̀yin tẹ́ jẹ́ senior wa báyìí. Everyone has so that we can learn from your wealth of knowledge, because also experience is the best teacher. And don't you abala shoto agba yon lakisa to agbalagba. So to your something, I don't know. To your style, she fẹ́ bá wa sọ̀rọ̀ ni ẹ káàárọ̀, ẹ káàsán. Hello, ẹ káàsán. Ẹ káàsán ma. So everybody, ẹ káàsán ma. Ó tó jọ́ mẹ́ta ẹnu once in a while. Oni mo kàn máa wá, màá tún sá padà anyway. Nǹkan tí ẹ sọ lẹ́ǹkan ni mo kàn fẹ́ chip in one or two things lé lórí. Sherry, mo realize kinní kan nígbà tí mom sí mi kú. My mother died at the age of 55 years. And that time, I think she was at the top of her career. She was a principal of a secondary school that time. And in the ministry, I think she was at the level 17 or 16 officer. In a nutshell, it was like a rude shock. Because as at that time, Mom could be 5 years to that time. In fact, everybody manero. Okay. To be honest, we have a very good family. It's not that we are popsini any other Iyawo abin koko. But in koto shele ni pe she mo pe gba ti mommy she ma as at that time to ku. Daddy she my dad was still next of kin. Okay. She mo pe àwọn no ma gba death certificate in hospital. Gbogbo gratitude mommy everything popsi lo gba. Then the only son to wà ní mother side mi torí mommy mi àwọn ni first born. Ó wà so angry. Ó wá pè wá pé ìgbà yẹn kọ́kọ́ ń bèrè lọ́wọ́ àwọn gbọ́ pé dáàdì yín ti gba owó kinní kan wípé kì í ṣe fún anything ó bẹ̀ fún yín, and ìgbà yẹn last born wá sì wà ní secondary school, ó wà ní boarding house nígbà yẹn. Mo sì ní àbúrò mẹ́ta ọkùnrin, gbogbo wà ní University of Ilorin. Wípé báwo wọ́n ṣe ṣiṣẹ́ mọ̀ bí happy family tá a ṣe jẹ́ àmọ́ pé kí ló kàn wọ́n níbẹ̀ ṣe bí popsi ló ní ṣe mọ̀ pé àmọ́ pé kí ló kàn wọ́n láti máa béèrè irú question bẹ́ẹ̀ yẹn nǹkan ọkàn bẹ́ẹ̀ yẹn àṣà àdáhùn pádákẹ́. Then later kò pẹ́ rárá àwọn bí ọ̀rẹ́, I don't know, is it from the church then ìgbà yẹn kò pẹ́ mo ṣàmárì wọ́n wá sọ pé wọ́n advise popsi mi pé kí popsi mi marry. Mo á rò pé kí mo popsi mi marry kẹ̀. Marry for what? Everybody was so angry. She understand. But at the end of the day, Daddy was send a message, okay, we have a meeting. After 21 days fasting and prayer, Ọlọ́run reveal èèyàn fáwọn o, and this particular person 42 years of an age. Okay, 42 years. And Emo accepted he was so down when he lost my mom, and obviously it was like they are always together. Chemo, in everything, they do everything together. Even when a lot of people were testifying when, during my mom's wakekeeping, she understand, they always see them together. But the point is that my shock was that, why is he, even if he was lured or was advised to do such, why would you do such at that time? To me, it was just too early. Emo, why would he do that?
The most annoying part of it was it was just like your mom. No. That is a close. Nobody can ever be like my mom, and nobody can replace. And besides, if you want to marry, okay, you are afraid of being alone. Why can't you get somebody that is divorced? She understand, or somebody to ṣe pé kò tiẹ̀ ní any kini kó fẹ́ bímọ. Why 42 years of age? Kò sí ẹ̀dẹ̀ ní kò tí bímọ rí. Obviously, ó máa bímọ. Okay, mo ṣì ní àbúrò mẹ́ta tó wà ní University of Ilorin wọn tí parí almost to their final year. Last born wa ó ṣì wà ní secondary school. Ìyẹn ò tiẹ̀ mọ̀ pé ṣe understand ó ṣì kéré. Why would you tẹ́ bá tiẹ̀ fẹ́ ṣe nǹkan kan why tẹ́ ẹ̀ ṣe dúró káwọn kan tiẹ̀ parí school? Why tẹ́ ṣe fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn? I was so angry. Likewise, our first born there, àwọn more gentle there. Okay. Ìgbà tí uncle mi wá pè mí from my mother's side, ó ní ṣe rí nǹkan tó ń sọ. Ìyàwó wọn ló wá sọ kinní kan lójú uncle mi, mo di kinní yẹn mọ́. Ó ní nǹkan táwọn sọ fún wa ní pé ẹ jọ̀ọ́ tẹ́ bá ti marry. Ojú uncle yín ni mo ti advise yín o. Tó ọkọ yín bá jẹ́ next of kin àbí tẹ́ jẹ́ next of kin ọkọ yín. Immediately tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí ń bímọ báyìí, ẹ máa change ẹ̀ sí ọmọ yín. So that you know that whatever, in case of anything, kò sẹ́ni tó mọ̀ pé àǹtí máa kú. Anything tó bá tiẹ̀ fẹ́ wá ń bẹ̀, you be ilé máa ní access sí nǹkan yẹn. Because bàbá gbogbo ayé, nobody ló lè tọ́ ti pé okay o tó má ti advise popsi mi. That marriage of more than 35 years old. Why? Ṣé understand nǹkan tí mò ń sọ? Tó wá ṣe pé church gan tó tún lọ lọ́tí ni wọ́n ti introduce. Why would they do that? Oh, was so sudden. I was so angry. No, it's not going to happen. Anyway, but he has already made up his mind because I wasn't even as at that time. Because but he won't prepare to marry. Not okay, mom siku. Okay, nice, fine. Why? I was so angry. My husband, she deliberately me only attend the family meeting because everybody about sorrow. Me my sorrow and I be scared. She understand pé irú obìnrin yẹn go and not even know pé during that family meeting go obìnrin yẹn wà ní yàrá popsi mi master bedroom wọn mọ̀ pé wà ń bẹ̀ láwọn other siblings mi kí ni mo fẹ́ fàyọ ń bẹ̀. Do you believe pé after tí gbogbo owó tán owó gratuity yìí oníyà tó ṣiṣẹ́ tó labour for years tó ṣe pé in fact ẹ mọ̀ pé after tí owó yẹn tán lóbìnrin yìí sọ pé òun padà rí i pé kò sí ọmọ ní ọ̀dọ̀ popsi mi láti bí. She left. Ìgbà tó máa kúrò gan ṣe mọ̀ kò sẹ́nibọ̀dì inú wa tó mọ̀ pé ó tiẹ̀ ti padà kúrò nílé. Ẹni tó bá géńdé ọlọ́run ọkùnrin nínú ilé àwọn àbúrò tó ṣe pé at the end of the day a máa ní kọ́pọ̀ òní mọ́mì. What an insult. Ìwọ kọ́ ló bí wọn náà. And again, àwọn ọmọ yìí nearly final kìíní wọn ní university oníkan máa pè é ní mọ́mì. Wàá fẹ́ gúnyàn wàá ní kọ́ àwọn yẹn dúró never, this is not going to happen. Which my father wasn't too happy about. When I always said to my husband, he was like, oh man, teacher, it's not about change. There is about more learn from my mother's previous experience. Okay, they were so happy together, they were so much in love. Immediately, mom so you just don't go above your limits. Don't worry, mom go above her limits. She understand. She thought she was so strong. But nígbà tí sickness yẹn bẹ̀rẹ̀ kún wọn lọ 2 weeks tí wọ́n fi kú. Most people were like, I want sick now. Ó ní mo ṣe kàn ní kí n fi back up pé obìnrin ní láti tọ́. Kàn ní kí n fi back up pé obìnrin ní láti tọ́.
area ni no matter what ò gbọ́dọ̀ fọwọ́ kàn. So nǹkan tí mo kàn ní kí n chip in náà nìyẹn pé no matter what a ní láti wà very guided ká dẹ̀ wò pé tó it's not pé bóyá I love ọkọ but at the same time èyàn gbọ́dọ̀ guide the territory èyàn náà pé tó in case mo love ẹ àjọ love ara wa àjọ ń ṣe gbogbo nǹkan together but at least ṣé tí nǹkan bá ṣe mí ṣé ó lè dúró fún mi bẹ́ẹ̀ mi ṣe lè dúró fún then what will become of my own children at the same time. Me ní sọ ju báyìí lọ ẹ ṣé mo dúpẹ́ and thank you for having me this afternoon. I have to go now. Ẹ ṣé. Ẹ ṣé gan ma, ẹ ṣé gan ma. Thank you for your submission. Ẹ ṣé gan. Bẹ̀nẹ̀bẹ̀nẹ̀ right done. No, mo ti gé submission tèmi tán. Ó pọ̀ ọ̀rọ̀ ní pé àwọn obìnrin ẹ jẹ́ ká love ara wa mọ́ o. Ẹ má jẹ́ ajá, ẹ jẹ́ ká ní àjẹṣẹ́kù. Invest on yourself, invest. Nítorí ọjọ́ ìníkan, nítorí ọjọ́ ọ̀la ni. Ló máa dà. Àwọn ọ̀rẹ́ ọkọ tó a máa ṣe bí kinní kan máa ṣe bí bàbá máa ṣe irọ́ ni o. Bá ṣe máa to èrò ara wa. Anything tá a bá ní bí Bẹ̀nẹ̀ ṣe sọ. Ẹ forúkọ yín in details. Bẹ́ẹ̀mi náà ṣe ń ṣe nìyẹn. Orúkọ mi náà Mr. and Mrs. Àti gbogbo àwọn kinní wa orúkọ àwọn ọmọ mi ni. Tá bá ti fẹ́rẹ̀ lè ó yá orúkọ first born ni. Orúkọ second born ni. Orúkọ third born ni. Because àmọ́ Ọlọ́run ní jẹ́ ká burú ṣẹlẹ̀ sí wa ní ọ̀la. Ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ ara wa. Ẹ jẹ́ ká àwọn nǹkan tó tí nǹkan ayé àtijọ́ àwọn mentality tó ti build tó ti wà lórí wa. Let's face the future. Face the reality. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìsìn ni ká face. Ẹ jẹ́ ká gbàgbé pé a ó ṣẹlẹ̀ sí màmá mi ó ṣẹlẹ̀ sí bàbá mi. Ìsìn báwo lèmi ṣe fẹ́ ṣe báwo ni mo ṣe fẹ́ survive in my marriage. Báwo ni mo ṣe fẹ́ survive. Báwo ni mo ṣe fẹ́ cope. Your mental health is important. Ẹ̀rẹ́ lomi ó máa wá síbi iṣẹ́ ó máa ṣe bẹ́ẹ̀ tí nǹkan ṣe. Máa ń sọ fáwọn èèyàn tó máa ń kanra mọ́ wọn máa ní ẹ mọ nǹkan tẹ́ni tó go through nínú ilé. Ó ní bá ṣe shock absorber oníkálukú yàtọ̀tọ̀. Ẹlòmíì ó máa gbé wá síbi iṣẹ́ ó máa kanra níbi iṣẹ́ ni. Bọ́lọ̀ ṣe dáwọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ jẹ́ ká mọ̀ bá ṣe máa tọ́jú ara wa. Ẹ má jẹ́ ká kú fèèyàn kankan. Ẹ jẹ́ tẹ́ bá náwó ẹ náwó yín ẹ invest. Ẹ má ṣe àwọn máa ní ara especially àwa ti London á ní ara London like party ara London like party. Party. Gbogbo àwọn aṣọ tá ti rà aṣọ ẹbí tá ti rà mélòó làwọn wọ̀ nínú ẹ̀. Nǹkan tí máa ń sọ fáwọn èèyàn ni tó bá máa ṣọ ní ìsìn á máa ní it's unusual of you. Máa wò pé àwọn ilé tí mo ti rà ìjọ tí mo ti wọ̀ yẹn ni mo ti wọ̀. Then kí ni mò ń waste owó mi fún. Ìjọba ìsàkùtì lè di another topic tí mo máa ní kẹ́ like máa fẹ́ kẹ́ discuss maybe some other time ni the issue of single mothers tí wọ́n ti bímọ rí. Tó máa lọ sílé ọkọ tó máa wá abandon ọmọ wọn sílé màmá wọn. Ìyẹn ni ò dá o. Ẹ jọ̀ọ́ I don't know any day tẹ́ bá lè sọ àwọn tẹ́ pé ọmọ ti bímọ rí ọmọ parọ́ fọ́kàn yẹn pọ́n òun ò bímọ rí. Ọmọ wọn máa pè wọ́n ní àǹtí. Me understand pattern yẹn. Like èmi máa ń lo ara mi fún example ni. Like mọ́ mi ọkọ méjì ni mọ́ mi fẹ́. My dad is the first
husband yeah. Kí ìgbà tí mọ̀ mi máa kúrò lọ́dọ̀ dad mi kì í ṣe pé òun àwọn náà according to nǹkan tí mo gbọ́ lẹ́nu granny mi ipe they have to choose between pé kí ọmọ wọn pa ẹ́ or kó gbélé ọkọ. Èmi àti kejì mi àìtí pé bóyá bí 41 days gbàtàn rí pé wàhálà yẹn ìyàwó tí dad mi fẹ́ ó fẹ́ pa ìyàwó èmi àti pé dáàdi wọn gangan ló pé ọ̀tá ìyàwó dad mi ó fa méjèèjì báyìí ni ló orí báńkò rí pé máa sọ yín sísàlẹ̀ ni. Luckily dáàdi mọ́ mi kọjá náà rí pé ìwọ ọkọ ṣé bẹ ṣe ń gbé lélẹ̀ ó dẹ̀ ń wò kán pa ọmọ ẹ ó dẹ̀ lọ ó dẹ̀ kó wa kúrò ń bẹ̀. At the end náà ṣe mọ̀ nǹkan tí máa ń sọ fáwọn èèyàn nìyẹn especially àwọn tó máa ń sọ pé àwọn ń ṣoògùn àbí àwọn ń ṣe nǹkan ogun máa lọ títí tó bá yẹ ogun máa sunko. Lọ́jọ́ èní náà ẹni yẹn ó ráre gbẹ̀yìn ni ó ráre gbẹ̀yìn ni mọ́ mi ọkọ mọ́ èmi àti kejì mi àti àwọn ẹ̀gbọ́n mi tó kù ọkọ wa kúrò ni but àdéhà a ṣe ní kinní pẹ̀lú dáàdi mi kí mọ́ mi tó lọ fọkọ mi pé ọmọdé ìṣìní ẹ lọ fọkọ. Ìgbà míì máa wà tó yẹ pé situation máa ń happen tó yẹ pé parents yẹn máa choose at that time pé it's either I run for my life or bóyá àwọn méjèèjì àtọmọ àti ìyá. But nǹkan tẹ́mi kan máa sọ I don't have much experience in that mi mọ̀ bóyá àwọn ẹlòmíì ní experience but nǹkan tẹ́mi máa gbà àwọn èèyàn nímọ̀ràn ni pé kò ṣẹ̀ṣẹ̀ nínú pé èèyàn jẹ́ single parent kò ṣẹ̀ṣẹ̀ nínú bẹ́ẹ̀ Ọlọ́run tó dá wa ó ti mọ ìrìn àjò oníkálùkù ó ti mọ bí oníkálùkù ṣe máa rìnrìn àjò ẹ̀ ìgbà míì máa wà fọwọ́fà wa ẹ̀dá tó máa jẹ́ kí ìrìn àjò tó bá dẹ̀ ti ṣẹlẹ̀ ó ti ṣẹlẹ̀ nìyẹn Ọlọ́run mọ̀ ń pa ẹ̀ ẹ má jẹ́ ká tanra ká má rò pé bóyá Ọlọ́run mọ̀ ń pa ẹ̀ Ọlọ́run mọ̀ ń pa ẹ̀. Being a single parent ìyẹn ò ní pé pé bóyá ṣé ẹ̀ṣẹ̀ ni no I have a lot of single parents tó jẹ́ ọ̀rẹ́ mi and they are doing well they don't rely on benefits they are professionals àwọn ọmọ they are doing good. Èmi ò mi ní pé if you tó bá need assistance from government yes but pé kó wá rely lé pé nǹkan báyìí ló máa ṣe mí tó ti Naija bọ̀ èmi kàn sọ tìlú èyí tí a wà yìí ni ẹ má jẹ́ kí ẹ jẹ́ ká ṣiṣẹ́ ẹ jẹ́ ká ṣiṣẹ́ nígbà tá a lot of us nígbà tá a wà Naija ń ṣiṣẹ́ kí ló wá dé ta délùú ìta wà ní ṣiṣẹ́ nítorí ìjọba ń ràn wá lọ́wọ́. Even if you are a single parent yẹn ò sọ pé kó má ṣiṣẹ́ yẹ ìjọba lè ràn ẹ́ lọ́wọ́. Mo náà rẹ̀ tó yẹ pé ó ṣiṣẹ́ náà she's a midwife ọ̀gá ni she's a matron but council ṣì ń bá san ṣé 75% àbí how many percentage ló ń bá san ìgbà tọkọ ẹ̀ kúngbà yẹn òun fúnra rẹ̀ ló sọ pé no wípé òun ò fẹ́ because they monitor them a lot tá bá ṣe àjọ tó wà àjọba tó bá kàn tó wà àjọba wọ àkáǹtì ẹ̀ báyìí náà wọ́n máa send email pé kó wá explain ara ẹ̀ owó báyìí wọnú àkáǹtì ẹ̀
gbogbo yẹn ó kò fi comfortable pé irú life wo lélẹ̀ wọ àwọn kan ó tẹ́ wọn lọ́rùn ó dẹ̀ determine pé no I don't want this life pé kọ́ máa sanwó fún kọ́ máa monitor òun no òun náà dẹ̀ ni ó ra property tiẹ̀ ó determine ó dẹ̀ ra property tiẹ̀ ó tuwó jọ ó ṣe àwọn tó dẹ̀ wà wátàwà we help her ó dẹ̀ ní property tiẹ̀ but kì í ṣe gbogbo èèyàn ló lè ṣe and another thing is environment oníkálukú àwọn ọ̀rẹ́ ẹ káàbọ̀ president àwọn ọ̀rẹ́ tí oníkálukú ń bá ṣe but sorry to say mi mọ̀ bóyá àwọn ará London wà níbà èmi mentality tèmi máa wò pé àwọn tó bá ń gbé south east pé àwọn tó ń gba benefit ni but recently ni mo ṣe mọ̀ pé kí ṣe gbogbo ẹni tó gbé àwọn oní benefit ló gbé south east but tẹ́lẹ̀tẹ́lẹ̀ nǹkan tí máa ń rò nìyẹn pé oní benefit ló gbé south east which is tí mo wrong èmi kò kì í ṣẹ̀ṣẹ̀ kéèyàn jẹ́ single parent ìwọ ló mọ nǹkan tó fẹ́ fún ara ẹ̀ and èmi máa ṣe nǹkan kan pé ọmọ mi like ìgbà táwọn ọmọ mi wà kékeré ṣe mọ àwọn tẹ bá ra toy ẹ mọ àwọn kíní bọ́gì toy táwọn ọmọdé máa ń lò yẹn tó máa ń ní doll tí má lọ rà wálé fáwọn ọmọ mi torí mo ná ọmọbìnrin ọkọ mi á kọ́kọ́ béèrè lọ́wọ́ mi pé okay sọ fún mi kí làwọn ọmọ ìfẹ́ learn lórí bọ́gì tó ní dọ́lì kí ni nǹkan tó fẹ́ gain sọ fún mi what is the rationale behind this kini to ride ó lè dùn mí at that moment á ní kí n dá padà èmi náà wá wò pé òótọ́ ni pé ṣé mi ò mọ̀ torí pé àwọn ọmọ ní benefit mi ò sorry to say pé àwọn tó pé kí n wo àwọn ọmọ tó yẹ pé àwọn ọmọ ní council flat àwọn ọmọ ní benefit àwọn ọmọ òyìnbó yẹn àwọn ọmọ ní benefit ni wọ́n máa ń lo kinní yẹn wípé òun fi sí orí àwọn ọmọ ẹ òun try pé okay it's a good thing pé you can have a baby at the age of this kìnìkan pé ọmọ kékeré ọmọ tí ò tí mọ nǹkan kan ò lọ ra bọ́gì àti dọ́ọ̀lù yẹ́ ò lè ra dọ́ọ̀lù mo ra bọ́gì ó gbé fìdíbọ́tù sí lẹ́nu ní kìnìkan tell me tèmi náà dẹ̀ reason pé why can't you buy something different tán lè learn tó wà creative. Tẹmọ bó oníkálukú bí ọ̀rẹ́ mi tí mò ń sọ yẹn kò gbàdúrà ẹ pé kọ́mọ òun kó jẹ́ single parent kọ́mọ òun gbélé council torí ẹ̀ ló cut barrier pé no I don't want this ṣẹdẹmọ pé oníkálukú ló mọ nǹkan tóun fẹ́ pé I don't want to continue with pé council ló ń sanwó council ló ń ṣe kinní kan ọmọ mi jẹun ọ̀fẹ́ ní school no ó rán àwọn ọmọ ẹ̀ lọ sí private school ni ṣé àwọn ọmọ tó rán lọ sí private school tán bá ṣe tán táwọn náà dàgbà á wò pé yes my mom is a single parent pé àwọn náà ò ní fẹ́ di single parent mi mọ̀ bóyá nǹkan tí mò ń sọ bóyá bẹ́nẹ́. Nǹkan tí mò ń sọ ni pé àwọn irú president ṣe wà bẹ́ẹ̀. Mò ń sọ pé àwọn single mother tó máa lọ fẹ́ ọkọ tó máa wá the welfare of that child ọmọ wa neglect ẹ̀. She understand? No. It's not a good thing. No, Ọlọ́run ò tọ́. Àbáwọn tó máa ti bímọ tó máa parọ́ fọ́kàn wọn pé àwọn ò bímọ rí. Ó ṣẹlẹ̀ lọ́kùnrin náà kọ́lọ́ bẹ́ẹ̀ ó ṣẹlẹ̀ lọ́kùnrin náà so mo àwọn pé
Why would people nírú obìnrin bẹ́ẹ̀ báwo ni máa ṣe behave like fẹ́ that? fọkùnrin torí èmi ló yẹ pé kó tó bá ṣe kẹnu sí mi báyìí gbogbo ìṣòro ayé mi mo ti kà fún ẹ. Single parent tó ń ṣàrùn. Àti sọ pé single parent tó ń ṣàrùn àwọn tó dẹ̀ ṣẹlẹ̀ sí kì í ṣe kó wù wọ́n. I don't dey hide anything for man. I will tell you in the Some of them, beginning. they are lovely, lovely people. Tẹ́bárẹ́ mi ẹ máa mọ̀ pé irú bá ìṣẹ̀lẹ̀ sírú ẹni báyìí. Ohun àwọn náà bọ àkọọ́lẹ̀ oníkálukú ni Ọlọ́run má jẹ́ ká ní àkọọ́lẹ̀ àbúrò. Bọ̀ èmi ò pé kéèyàn fi ọmọ ẹ̀ sílẹ̀. Mo lè fọ́ àìjọ ọmọ mi o. Ó fẹ́ lọ fẹ́ ọkùnrin kan. Lọ́wọ́n ò ní jẹ́ olórí burúkú lòkùnrin tó bá ṣe bẹ́ẹ̀. Tọkùnrin bá ṣe yìí ṣe bẹ́ẹ̀, àyè máa sọ pé torí kò ń ṣòun ló gboyún. Ọmọ tí mo bí tí mo gbé oyún ẹ̀. Màá wá denying. Who are you? Nítorí ò fẹ́ lọ fẹ́ ọkọ. Èmi ti kọ ọkùnrin sílẹ̀ nítorí ọmọ mi o. Mo kọ ọkùnrin sílẹ̀ nítorí ọmọ mi. Nítorí ọmọ mi, ó máa treat ọmọ mi, mo kọ sílẹ̀. Gbogbo ẹnu mo fi sọ láì mo wà yìí. No. Orí ọlọ́mọ ni mí o. Ẹni tó bá ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, ìyẹn ò ṣàbíamọ. Ipò fẹ́ lọ fẹ́ ọkọ wá fi ọmọ ẹ̀ sílẹ̀. Màá ti torí pé mo fẹ́ fọkọ, màá máa fọmọ fẹ́ ọkọ. Ta ni? Ọlọ́run ò ní jẹ́ àwọn ọjọ́ ọ̀la mi mà nìyẹn. Kàkà bẹ́ẹ̀ kó tiẹ̀ má fẹ́ ọkọ, kó fókọ̀s lórí àwọn ọmọ yẹn, ó bẹ́tà ju pé o lọ lọ́kọ, o wá fi àwọn ọmọ ẹ̀ lẹ̀. Ọlọ́run ò ní jẹ́. Èyí tó wà Nàìjíríà gan bí ṣe wà ń lo òyìnbó yìí, mi ò filẹ̀. Gbogbo ẹnu mo fi sọ, mi ò filẹ̀. Ọkùnrin tó bá fẹ́ tó ti mọ̀ pé ó bímọ tí ò fún ẹ ní àyè pé òkè mo fẹ́ pẹ̀lú àwọn ọmọ ẹ o, then ó yẹ irú èèyàn bẹ́ẹ̀ ó yẹ kó pick race ni o ò ní ìdí kéèyàn kọ́kọ́ sọ fún ẹ. Àṣà tó ti lè dé ẹ̀kí sọ sórí ìkan fún mi ibi tí májì ìgbà tí mo wá Nàìjíríà lady yẹn ó lọ́mọ kọ́kọ́ tó fẹ́ máa yẹn ṣẹlẹ̀ bí pé máa yẹn ń bọ́mọ yẹn sùn ṣá. Ṣé believe kọ́lá àgọ́kọ́ máa yẹn gan ló dìsẹ́jì ọmọ yẹn. Àdìmọ́dá lò. Right, nǹkan náà ṣẹlẹ̀ níbi iṣẹ́ mi. Ìyá ẹ̀ dẹ̀ mọ̀. Lórí social media ni is a big case, is a big kinní níbi iṣẹ́ mi. Ẹni yẹn láti ọkọ pa ìyàwó ẹ̀wọ̀n ṣe ọmọ Nàìjà, ọkọ pa ìyàwó, ó tún wá pa rẹ̀. Wèrè ló ń pè yín. That is the last thing tí mi ò lè ṣe. Kàkà tó máa fi mú ẹlẹ́mìí lọ, ọ̀gá kó ṣì lọ, má bá tiẹ̀ lọ. Lórí nǹkan tí bẹ̀rẹ̀ ní kàkà tó máa fi jẹ́ ìṣìwàwù kí ló kó èèyàn lọ́rùn. Ìgbà tí ìyá máa mọ̀ ipe because ìyá ti bí ọmọ yẹn kan tó fẹ́ ra. Ọkọ ẹ̀ wá ó ṣà ń ṣe nǹkan ẹ̀ pẹ̀lú ọmọ. Ìgbà tí ìyá máa mọ̀ ọkọ ẹjọ́ lọ sílùú wọn bá wọn parí ẹ̀. By the end, ìyàwó lé ọkọ síta ó lọ bọ ọmọ wọn ṣáà ní pé kó má ṣe bẹ́ẹ̀ pé kíní kan miss bàbá wọn tó bá jẹ́ pé ó mọ̀ ní kó má gba bàbá pé kó padà wá sílé ó pa ọmọ yẹn ó pa ìyá ó dẹ̀ pa ọmọ ẹ̀ ọmọ wọn ọkùnrin ló wọlé ló bá àwọn méjèèjì. Ayé máa jẹ. Bọ̀ kí ló bá tó fi ṣe bẹ́ẹ̀? Ó ti ní ìsìn kó àwọn méjèèjì tí wọ́n ti lọ then àwọn ò mọ kọ́kọ́ bọ ẹni tó close mọ́bìnrin náà ṣẹ̀ wá ń sọ níbi iṣẹ́ mi ní ìsìn everywhere pé ó ń post ẹ̀ pé tó bá ní domestic violence kíní kan. And another one náà tún ṣẹlẹ̀ tọkọ tó pàyàwó ìyẹn Nàìjà náà nìyẹn náà nítorí ẹ̀ ló ṣe sọ fún àwọn obìnrin pé ká máa pàṣì marriage ó máa padà ibi tó máa padà já sí nìyẹn tí ò bá ìfẹ́ máa ń súyàn ń gbà mí ẹ̀yin méjèèjì ẹ go in a separate way jẹ́ kó kà á fún ẹ ó bè ju kẹ́ para yín lọ jẹ́ káyé lábẹ́ ẹ kà á mi ìfẹ́ jẹ́ káyé kà á fún mi o mi ìfẹ́ jẹ́ káyé kà á fún mi wọ́n á máa pọ̀ sí ara wọn
wọ́n á máa fọ́ọ̀sì ara wọn. But president. Wọ́n máa fi di pé kinní. But president, mi ò tèkè lightly pẹ̀lú àwọn tó bá bú obìnrin tó bá kọ̀ọ̀kan. Mi ò tèkè lightly pẹ̀lú wọn because pressure tí àwọn obìnrin yìí tó ń sá fún nìyẹn. Pressure tó ń sá fún nìyẹn. Irú lady tó parẹ́ lánàá sí, ó máa wò pé tóun bá kọ bọ̀bọ̀ yìí ló máa dàbí pé òun lùsì bá tu kàkà yẹn kóun kú parọ́ kóun kú end it all. Bí èṣù yẹn ṣe máa wọnú ẹ̀ nìyẹn. Torí kò lè bí ẹ pẹ́ǹsì yẹn pé kó máa rí ọkọ ẹ̀ pẹ̀lú obìnrin míì kàkà tó máa fi fílẹ̀ kó kú lọ di single mother. Á wo pé àwọn èèyàn máa fòun ṣe yẹ̀yẹ́ wípé òun lúzà lòun. Ṣé mọ̀ pé a ti sọ lóníkálùkù ṣe lè a ní strength ju ara wa lọ. Ṣé bí kó wá parẹ́ ni mí sọ pé kò ní strength lóòótọ́ kò ní strength bọ̀ ó yẹ kó quit bọ̀bọ̀ yẹn ni pé ẹni obìnrin mi ò lè tẹ̀kẹ̀ kó máa wo ọkọ ẹ̀ kó máa wo ọkọ ẹ̀ pẹ̀lú obìnrin mi kàkà yẹn wàá kú fi sílẹ̀ instead of tó fi lọ parẹ́ wàá fi sílẹ̀ but pressure pé àwọn èèyàn máa fòun ṣe yẹ̀yẹ́. Ó máa fi ẹni ṣe mú ẹgbọ́n mọ́tò. Nǹkan tó ṣe wò pé kóun end it èmi èṣù yẹn máa wọnú ẹ̀ ni. Tẹ̀rí pé àwọn obìnrin á ní láti máa kọ́gbọ́n o. Torí ẹ̀ mo kì í tèkẹ̀ láti pẹ̀lú àwọn tó máa ń sọ pé ó kọ̀kọ̀ tó bá ń bú obìnrin bẹ́ẹ̀. Ṣé kó kọ́kọ́ kò sọ̀jú kó pa ẹ̀ kó lẹ́ẹ̀kú ló kú èèyàn lọ́rùn lọ. But marriage doesn't define you as a human being now. No, certificate ni o. Àwa Africa certificate àti rálìdán náà wọ̀ nínú wọn. President, èmi ti ríyàn tẹ́ pé ó marry at a very young age olówó dẹ̀ ló fẹ́ ṣé ń gbọ́ ìgbà tẹ́ kó máa gbádùn kó máa jayé ni bàbá ẹ̀ ní kó lọ marry olówó ló wá fẹ́ ọ̀sọ́kọ̀ orúkọ dẹ̀ pé ọkọ yẹn ó ní Mr. Alágbájá ó ní òṣèwọ̀n ó ní òun kò fẹ́ dá wà ní ó ní kò ṣẹ̀wọ̀n o pé kò ṣe kọ́ fóun o pé òun kò fẹ́ wà ní marriage mọ́ ni máa yẹn bẹ́ẹ̀ wọ́n pe family meeting kò sí nǹkan tó ṣe ó ní kódà gan owó oúnjẹ tó máa fọ́ ọmọ kò má wọ́ọ̀rì pé òun máa tọ́jú àwọn ọmọ ẹ̀ tó bá fẹ́ wá kí wọn is always welcome pé but pé kóun wà lábẹ́ ọkùnrin yẹn òun ò tẹ̀ fẹ́ mọ́ pé because òun ti marry at a very young age so marriage yẹn ó ti wá sú òun because bàtẹ́ kóun máa travel around the world kóun máa enjoy òun ò ṣe gbogbo yẹn pé kò ní kóun fẹ́ marry èèyàn mi ò pé bọ́ òun ò kò fẹ́ wà lé ọkọ ni àwọn obìnrin mi ò máa rán pé èèyàn wà lé kódà àwọn obìnrin mi tó bá propose sí wọn gan ọjọ́ ẹ̀ lọ́ máa end relationship yẹn ọ máa sọ fún ẹni pé òun ò marry kẹ́kọ̀ọ́ máa dé tara yín bọ̀ pé tó bá ti dọ̀rọ̀ marriage báyìí ọ máa ní kó fò sókè kó rajà so marriage doesn't define anybody it doesn't make you special than the next person so why would you want to afẹ́ parẹ́ sínú ẹ̀ I mean understand though I don't understand that do or die that kind of mentality. You can't hear it. Live in peace. Nísìn àwọn ọmọ yẹn tiẹ̀ lèmi wá consign irú obìnrin yẹn ń sìn ló máa padà tọ́jú ọmọ yẹn àbí inú ìwé wíìlì tán ló kọ́ ọ́ lẹ̀ àbí wíìlì àfẹnusọ tọ́ ló sọ pé kọ́ ọmọ òun kọ́mọ wà lọ́dọ̀ ọkọ. Ẹ bọ̀ ṣé ó yẹ kó máa sọ gbogbo yẹn náà lórí social media ṣé ibẹ̀ yẹn ló yẹ kán ti máa sọ. Èmi ò bìlífù o torí eye service pọ̀ o èmi ò bìlífù o. Tàbí ṣọ́kùnrin lè tọ́jú ọmọ ni ṣọ́kùnrin lè tọ́jú láì ṣe pé kò ní ìyá tó ní ìyá tí ìyá ṣì wà láyé. Kíyàn wá mu sniper torí ọkùnrin mi lágbára iláyé yìí máa dùn. Ẹni tí mo like ara mi tí mo like. Èmi tẹ́ pé mi lórí tí mò ń rò èmi ò máa rí ọkọ mi mọ̀ mi máa ní pé mo dájú kú mo dájú pa mo kálá kú. Mo dájú kọ yóò wà. Èmi kálá o mo kálá kú. Ní ìgbà tí mo ṣì ń jẹ́ tí mo ṣì máa ń ṣe program àwọn single mother lóbìnrin yẹn pè mí òun fẹ́ advice mi ọ̀rọ̀ rẹ̀ ní tèmi ò tèmi gan mọ̀ torí mi ò dá. Mo ní lórúkọ ẹjọ́ yẹn ló kó kalẹ̀ fún mi lóru
ọkọ òun ti bímọ tẹ́lẹ̀, ọkọ òun wá sọ pé òun ò gbọ́dọ̀ mọ òun wá sí lùlù tóun wà. Mo ní ẹjọ́, ó láwọn dẹ̀ ti bímọ fóun náà, àwọn ti ṣèyàwó. Mo ní ẹjọ́, ọmọ yín yẹn, wọ́n ní ìgbà tóun wà ní school òun, ìgbà tóun ṣetán second out of wedlock lòun fi bí ọmọ yẹn, òun wá fẹ́ ọkọ mi. Mo ní ẹjọ́, ọkọ yín dẹ̀ lánàá dẹ̀ sọ bẹ́ẹ̀ pé ẹ gbọ́dọ̀ gbé ọmọ yín wá sí inú ìlú tí ẹ wà, òun ò lè gbà kọ́mọ yín gbé pẹ̀lú àwọn. Ẹ̀jẹ̀ yìí ńlá bo yín lẹ̀ fún. Ẹ̀jẹ̀ ó ní káwọn tó ṣe wedding ni o, kò fi bo. Kí ló wá ń kọ̀? Mo ní ẹ̀jẹ̀ fún ìlàbò yín fún, ẹ̀jẹ̀ fẹ́. Ọkọ tó sọ pé òun ò fẹ́ rí ọmọ tẹ bí. Àbí mo àwọn obìnrin míì tó lórí burúkú lóbìnrin míì ni. Ọmọ mi ń lọ o. Mo sọ́rí o. Mo ní ẹ má bínú, I'm sorry o. Mo ní ẹ má bínú, I'm sorry. Ẹ rí i pé wàhálà ọ̀rọ̀ tí mo sọ fún lọ́jọ́ yẹn, ó wá padà wá rí sí pẹ̀lú mi, ó kọ́kọ́ dùn, ọ̀rọ̀ yẹn dùn. Mo ní báwo ni ọkùnrin ṣe máa sọ bẹ́ẹ̀ fún yẹn dẹ̀ tún go ahead pẹ̀lú relationship yẹn? Ṣé love of ring lẹ́yìn ni? Mọ́ lọ́jọ́ ọ̀la yín, ọmọ tí obìnrin bá bí ló máa wọnú yí ẹ̀. Bóyá ó fẹ́ gbà wé. Ní olórí burúkú ìwé máa ń ṣàǹfààní wo ni ọmọ tí mo bí. Ọmọ mi ò lè gbé pẹ̀lú mi. Láti níwèé àwọn ọmọ mi náà wọlé, no, ìyẹn ò ṣe. No. President, ní bá wo obìnrin mi ìbá ṣe máa ń ronú. President, woman kan lórí Facebook, Zimbabwe ni o. Ọmọ 5 ló ti bí, tọkọ ẹ̀ kọ̀ sílẹ̀. Òyìnbó ló fẹ́ pẹ̀lú ọmọ 5. Tí ọmọ báwo ni wọ́n ṣe máa ń ronú ọkùnrin la ló sọ bẹ́ẹ̀ fún ẹ, ó dẹ̀ yìí tún kọ̀ntínú láti fẹ́rù ọkùnrin bẹ́ẹ̀. Ìfẹ́ ni o, President, ó fẹ́ dóko ni. Tẹ bá dẹ̀ rí wọn máa lérò pé àwọn náà wá ìsì jù. Wà láyọ̀ tọkùnrin bá lanu tó bá sọ bẹ́ẹ̀ fún mi, wà láyọ̀. Ó wá ń wá advice kiri, mo lémi mọ̀ nǹkan tẹ́mi máa sọ torí ń bá sọ ń sọ pé torí kò sí ní ọkọ ló ṣe gbà yín mọ̀ràn. Torí máa ní kẹ́ lọ gbégbé àpò làkẹ́là pọ̀ ọkọ yín lórí ni pé ṣó ń ṣí èrè ni. President, ẹ káàárọ̀ everybody. Mo fẹ́ sáré sọ kókó torí àwọn tó ń record. Mo fẹ́ sọ pé ṣẹ́rí gbogbo àwọn advice tó ń fún wa yìí, wọ́n sọ pé marriage is not sweet o, torí lórí burúkú ni ẹ máa lọ twist ẹ̀. Marriage is beautiful, marriage is sweet, but when it's toxic, look for your route to get out of it. Nǹkan tó ń try láti sọ nìyẹn. If your marriage is sweet, wọ́n ní pé kẹ́ lọ bọ́kọ yín jà. Wọ́n ò dẹ̀ sọ pé àwọn ò ní marry. Àwọn èèyàn tó dẹ̀ ń sọ̀rọ̀ yìí náà wọ́n marry. But instead tẹ́ fi máa lọ gbé ọ̀tá pìàpìà jẹ, tẹ́ máa fi kú dànù bí obìnrin tó kú dànù yẹn. Ẹ kọjú mọ́ṣẹ́ yín ká ṣiṣẹ́ wa. Ká dẹ̀ mọ̀ pé anybody can change at any time. Mami pieces, please speak for yourself. Èmi ò lọ́kọ, single mother mi. And I'm proud of it. I'm proud of mo lẹ́lẹ́kùn o, mo lólókò, mi ò sọ pé mo lólókò. President Black, and I'm proud of my children. They are my joy. They are my happiness. Ṣẹ́rí, òun lọ́rọ̀ tá a kì í lè sọ. Ṣé ẹ mọ̀ pé nǹkan tá a rọra ń sọ yìí, ṣé ẹ mọ̀ a lot of people tó ń kọ́ ẹ̀kọ́ níbi ibẹ̀? Ká máa tún máa pe okó ní bọ̀dá okó. Ní understand, wọ́n record as out. Ṣé mélòó lákà tó máa ń bá ìṣòro bẹ̀rẹ̀? Sọ pé marriage is sweet when you have the right man. A man that know the value of woman, not a vampire. So marriage ò sí fún manage, it's for enjoyment. Àbí o. Enjoyment. Òun ni marriage wà fún. Our Africa, a lot of our definition of marriage. Bóyá ẹ̀yin intellectual ẹ wá sókè kẹ́ wá intellectual wa àwọn èèyàn kan. You are saying the right thing. You are very right. Ẹ kọ̀rẹ́ tara yín o. Kò ń ṣe gbogbo obìnrin ló fẹ́ máa rí o.
Exactly. Mami, bẹ̀rẹ̀bẹ̀rẹ̀, èmi máa ń sọ, ó dórí ọkọ ẹlẹ́ẹ̀fẹ̀ wá ni mo ti rí right man, it's my life. I know what I'm looking for. Pẹ̀lú bí ṣe rí gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ yìí, ìní wàhálà ìbẹ́gà mi ní ṣọ́ìsì o. Yẹ máa rẹ́kọ̀dì yìí o. Ẹ máa tàbí lọ́wọ́ yìí ní rẹ́kọ̀dì yìí. Ẹ̀dùn máa ń bà àwọn èèyàn pé kán tàbí lọ́wọ́ yìí ní rẹ́kọ̀dì yìí nítorí ọlọ́run. Ẹjọ́ ṣé ṣọ́ọ̀ṣì la wà ní kọ́ rẹ́kọ̀dì náà? Ṣé ìgbà ìjọ ṣọ́ọ̀ṣì yìí? Ẹ bá fẹ́ kọ́ píìtì ẹ lọ́jọ́ ìyá. What's the big deal? I'm not. Nǹkan táwọn obìnrin wa tó fi ń kú lélẹ́yìí. Ẹ jẹ́ ká fúnra wa ní a lot of platform. Courage. Your marriage is not working. Work out in peace. Don't kill yourself. Yes. Don't kill the man. Kọ́pì ẹni single mother. Irú èmi ṣèmi ni president àwọn single mother. Bó dẹ̀ gbà. Ẹ já president bọ̀. Libation, please. Ẹ drop my. Èmi ni president wọn pẹ̀lú swag ni. Ẹ drop gladiator yẹn. Kí ni kò já mi bọ́ fún torí Ọlọ́run? President wà láyé lọ́mọ yín lọ́jọ́, ó ní pẹ́lá láìpẹ́lá. Kò gbéde ogbèké máa nìyẹn tiẹ̀. Kò gbéde ogbèké. Ọlọ́run. Èyí ká yóò ṣe àìsàn ni o. Yìí tó bá wúlò fún ẹni tó yìí tó bá dẹ̀ wúlò fún ẹni. Kókò máa ń dàbí ọ̀rọ̀ rúrùn ni kò ń ṣọ́ra àníkẹ́ fọkọ tó bá dá sílẹ̀. Ọkọ tó bá dá ọkọ tó mọ ìfẹ́ obìnrin mi ò lè encourage. Èmi gangan mo tún máa sọ pé ẹni tó máa lórí ò máa ní fìlà o. Ìwọ ọlọ́kọ tó dáa, nǹkan tèmi ń sunkún sí ní kọ̀rọ̀ ni wọ́n rí tó fi ń ṣe báyìí. I don't encourage obìnrin tọkùnrin bá ta. Mi ò encourage èmi gan ni máa ń bá rú obìnrin bẹ́ẹ̀ gbà pé òmòore tọ́lọ́ wù. Ẹ jẹ́ ká yára wa ní brain ni. Kò ń ṣe àwọn ọkùnrin olórí burúkú náà wọ́n jẹ́ obìnrin. Tó kàn fọkọ sílẹ̀. If you know that this marriage. Kill yourself because of marriage. Ó ti ń wà violent. You think about yourself first and your kids tó bá ti mọ̀ mọ́. Mami British ẹ tún ti rí ń sìn. Ṣé violence nìkan ni kíní ni lọkùnrin ò fi dá? Àìmọye nǹkan míì emotional torture tó ju kọkùnrin kó nàyàn lọ. Ṣé mọ̀ ni? Ṣé gbogbo èèyàn ló ní àzọ́bà àti gba ọ̀rọ̀ ni? Ẹlòmíì tó bá sọ̀rọ̀ sí lásán ó lè lọ gbé nǹkan jẹ. Ẹlòmíì ó bí ẹ̀kọ́ nà ju kéèyàn sọ̀rọ̀ sí lọ. Ọ̀rọ̀ máa ń dùn wá jura wa lọ. Kò ń ṣe nínà nìkan ni violence. Àìmọye ọkùnrin míì kò mọ bó ṣe ń pàmpà obìnrin, kò mọ bó ṣe ń sọ̀rọ̀ sóbìnrin, á kọ́ sọ̀rọ̀ kàṣá. Emotional trauma á dá fún yẹn intellectual. Òun gangan ló burú jù. Ó burú jù kọkùnrin. Ibùdó àmọ́rẹ́ ni tó sọ pé òun lè bí ẹ nínà. Lédi yẹn lòun lè bí ẹ nínà. Kọkùnrin náà òun lè fẹ́ ju kó sọ̀rọ̀ sóhun lọ. Ẹ wo lédi kan báńkà kan ṣe bí orí online lọ́nà ti sọ̀rọ̀ sí pé at 40 plus kò bímọ kò lọ́kọ. Lédi yẹn dẹ̀ lọ mú sniper ó dẹ̀ parí. Kò ń ṣe physical online lásán tó sọ pé online ló wà sọ̀rọ̀ bó ṣe wù ẹ́. Lọ́tún sọ̀rọ̀ síyàn tẹ́ni yẹn tó lọ mú sniper. Kàmá ti wà sọ ẹlòmíì tó bá sọ fún physical. Ọkùnrin mi báyìí á jẹ́ gbé girlfriend ìyàwó àkàbà ìkàkà tó máa fi pẹ́ẹ̀tì obìnrin yẹn. Nǹkan tójú ẹ̀ wá lójú ẹ̀ rí. Ṣéyàn nìyẹn. Ìwọ tó ti ṣẹ̀ tó ti jẹ̀bi ẹ̀ tó yẹ kó mú kó bẹ́ẹ̀ kó pàmpà ẹ̀. Ọ̀rọ̀ burúkú ló máa tún sọ. Ẹ̀jọ̀ ṣéyàn nìyẹn. Àìmọye kò sí obìnrin tó máa rí ọkùnrin tó dẹ̀ mí sì máa ṣàfi tó bá yẹ pé ègún ti ń tẹ̀lé obìnrin yẹn.
ló máa sọ pé òun rọ́kùnrin tó dà òun ò ní dúró. Nígbà tí màmí Happiness sọ̀rọ̀ láàárọ̀ yìí, mo ní èmi ò rora mi pípé mi ò lè má rí aṣẹ́wó mi sì lè lọ ilé ọkọ o kẹ́ máa wò mí o. ṣùgbọ́n kẹ́ ti lọ tó bá ń ṣe mọ́ mi. aṣẹ́wó mi sì lè lọ ilé ọkọ o. mi ò rora mi pípé o. ẹ má forgive wọn o ẹ má forgive wọn Kúbè. ẹ ṣàlọ́ àtẹ̀rẹ̀ àti màmí Kúbì ilẹ̀ o. Èmi àtàwọn ìyá ìjà ń bọ̀ wá kí yín lélẹ̀ ni a ti ń to ṣíà a fẹ́ fi bẹ̀rẹ̀ ọdún wa wàláhì ẹ lè bèrè báyìí. So kí ni mo sọ? Kò sí obìnrin tó máa rí ọkùnrin gidi tó máa sọ yí pé òun kò chúùsì pé òun ò fẹ́ lọ́kọ. No, mi ò bìlíìfù mi. Èmi máa ń bìlíìfù pé irú àwọn obìnrin yẹn ń kápì ni. Àfobìnrin tó bá ti ń ṣe lẹ̀sìn olókùn. Tí ò bá ti jẹ́ pé ó nídìí, ọmọdé ò ní jẹ́ kú mo lọ àbí bá lọ yìí máa ń pe èdè yẹn. Irú ọmọ Kúdí ń sìn kò lè lọ́kọ tó máa kú láyé ẹ̀. Kúdí ti fògbò jóná. Bọ́mọ yẹn ṣe máa bá kú nìyẹn. Kò ń ṣépè. Ayé Kúdí ti ta. Ó ti sọ̀rọ̀ ọlọ́rọ̀. Ayé ẹ̀ ti bàjẹ́ lójú ayé ẹ̀. This is Funny Mike right now. Yeah, ó ti pọ̀ jù. Ó ti pọ̀ jù. Torí ẹ̀ tí máa rí obìnrin tó bá ń sọ̀pọ̀tì kíní yẹn, ó máa ń bí mi nínú. Kí ló dé? Torí ó ní sísítà mi kọ̀ọ̀kan lọ́run bá mi fọ̀run kẹ́ bóun náà ṣe parẹ́ dànù sínú márèèjì yìí ni. All in the name of pé òun ò fẹ́ kí ọbú òun pé òun fi bọ̀bọ̀ yẹn sílẹ̀. Ọdún yìí ni plan èmi àti ẹ̀ ó ti dẹni lẹ́ǹsì ó ń gbọ́ mi lẹ́nu pé òun máa kúrò. Àwọn obìnrin ti brainwash wa l'Áfíríkà. Ọkùnrin ò dẹ̀ kí ń rò pé méjì tọkùnrin bá máa fobìnrin sílẹ̀. Bó àwa obìnrin Ọlọ́run á yọ wá kúrò nínú oko ẹrú. Ẹni tó ṣe iṣẹ́ yẹn kò ní dáa fún tó bá jẹ́ pé ó ti kú kò ní kú re kò ní sùn re. Kí ló dé? Irú èmi sìn wàláhì ẹ máa kà á lọ kò kàn mí. My happiness matter to me. Mi ò gbé ayé aláyé mọ́ láyé mi. Mo ti gbé ayé aláyé sẹ́yìn. Ìyà ló kó jẹ mí. Lọ ayé kan tó kù tí mo fẹ́ líbù yìí. Ayé mi ni màá gbé. Màá gbé to the fullest. Ó di ọjọ́ tí bá rí ọkùnrin tí mò ń wá láyé mi. Láṣẹ́wó mi tó máa lọ́lé ọkọ. Wàláhì bí n fẹ́ gan bó bá tún ṣe wèrè ìtù kó o tó yẹ̀ mí ń gbé mi gan ní kọ̀ọ̀kan yẹ̀ ń gbé. Ọlọ́run ikú jẹ́ ẹ̀ dùn mí Ọlọ́run wàláhì tààlà. Ó dàbí pé kí n mú ẹgbàá téèyàn bá na òkú ni kí n nà án nínú kòtò tó wà. Gbogbo pákéjì yóò dé gbé lọ sọ́run bẹ́ẹ̀ kọ̀ọ̀kan yá ti máa bu jẹ́ ń sìn. Wàláhì mi ò ní ṣèrànù o. Màá lọ kà á lọ fún lákàmì mẹ́ńtẹ̀ ìsọ yìí. Àfojúdi máa fi ba tilé ayé ẹ̀jẹ̀. Ṣé ẹ mọ̀ pé ó máa ń dùn ọkùnrin? Apani ni wọn ò lè mú dàkọ̀ lórí tiwọn. Àfojúdi máa fi ba ti ẹ̀jẹ̀. Wà lọ ń parẹ́. Ó dùn mí o. Irú ìdí yẹn tí ò bá gbé lẹ́fẹ̀ẹ́ mi, o kò gbé lọ́rùn kò tó bẹ́ẹ̀. Àwọn ọkọ ìkànnì lọ́ máa fi ṣóúnjẹ jẹ. Nǹkan tó ń dún ní kálukú ló pọ̀ o. Nǹkan tó dùn èmi ni mo sọ yẹn. Kẹ́jẹ́ máa wù fídíò ẹ̀ tí mo sọ pé mo fẹ́ play fún yín. Òun kò tí wọ́n mú dídí lọ jókòó sínú péèjì ẹni ní àná. Òun kò tí advocate pé má lọ mú sniper. Òun kò tí advocate ẹ̀ fún ara ẹ̀. Wáì tó tún wá lọ ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Èmi náà rí fídíò yẹn. Bọ̀ kí ló dé tó fẹ́ pẹ̀lú naira tó wà ní àkáǹtì àfìsí apáyín. A lè wọ depression. Kò possible. Nǹkan lélẹ̀.
ọkọ lèmi náà máa gbà. Obìnrin tí màá níṣẹ́ lọ́wọ́ lè ń dẹ́rù. Òun ló sọ̀rọ̀ yìí o. Obìnrin tí màá níṣẹ́. Òun ni o. To depend on men for survival. Wallahi, why did you do it? Ó tó ṣẹlẹ̀ ní ti at the end of the day. Ó jẹ́ ń ṣe. Ó máa padà kára èdè. Ẹ máa ń pè in most cases. Tọkùnrin bá níyàwó méjì. Tó bá fẹ́ kẹta, ìyàwó kejì òkè. Àti ìyáálé tó bí ẹ wá pé ìyáálé ẹ ló máa ń bá kẹta ṣe. Torí pé pains tí ìyáálé fi wò fẹ́ fìlẹ̀ kí wọn náà rí kó gbà kó bó ṣe ń rí lára. Ẹ jẹ́ ká yọ ọ̀rọ̀ kan kúrò. Ẹ jẹ́ ká àgbọ̀ngàn ká plan life ara wa. Kò sẹ́ni tí kò wù kó ládé orí. Wọn ò dẹ̀ ní kó single mother. Wọn ò ní kó wọn lọ́kọ́ ń gà kó kó wọn lójú ara. Ẹ jẹ́ ká fi wọn ṣe é ká ṣe ara lọ. Mo ń bọ ẹ jẹ́ kí n wo èyí tí mò ń sọ yẹn. Àbí president ṣé wọ́n fọ́ọ̀sì ẹ̀ mú kinní yẹn ni? Àbí àwọn èèyàn sọ pé bóyá lẹ́bi tó lọ bá jà yẹn mọ àwọn alágbọ̀rọ̀ dùn kó má jẹ́ pé kò ṣojú lásán ló fi mú sniper yẹn. Because èèyàn tẹ́mi rí yìí president lady ní confidence in herself. Ṣọlá ẹ wò ibi tó ti sọ pé ẹ wò díyẹ. Ìdí yẹn ṣáà ni president. Pírọ́blẹ́mù tèmi o. Ìdí yẹn ni pírọ́blẹ́mù tèmi. Àwọn tó ń gbé ní bókálùkù ọ̀tọ̀ọ̀tọ̀. Ó jẹ́ ìgbé gbogbo pákéjì yẹn, ó gbé lọ bẹ́ẹ̀ yẹn. Very pretty lady. There's more to it. Ọlọ́run. There's more to this one. Ẹgẹ́ ń lọ. Bàbá àgbà kò ní. Ìjọba rí ọkọ náà pàápàá náà, ọkọ yẹn o. Ṣé bá fi wọ̀nyí sìn ẹgẹ́ kí n. I think that boy want to be a dancing dog. Am I supposed to go trick-or-treating? Am I supposed to go trick-or-treating? Yes, you are. Ṣé bá rí ọkọ lédi yìí fà yẹn? Orí nǹkan tó ní nínú ọkọ yẹn. Stay home. That's all they feed you in here, bro. But anyway, man, what you want to be with? Ṣẹ́rí bóyá ń question mi, ṣé ìyá mi lè ní kéwòn bá ṣe máa ọ̀nà ẹni ọmọ ìlú òyìnbó yìí ṣọ́ọ̀bì mi re. What did you do? Your tablet is making noise and I want to show something. Then your tablet. Thank you. Anyway, kọ́lọ̀ ń pa gbogbo àṣìṣe rẹ̀, kọ́lọ̀ ń pa kàn sọ pé káwọn obìnrin ká ọmọ ayédì yìí ó fà jù ọlọ́run dàbí pé kí n lágbára kan kí lè lọ jí nínú ìṣòro ní ọlọ́run. I think we should make a creep, like a trick-or-treat song. You want to make a trick-or-treat song? I'm going to make you a trick-or-treat song because I don't think Mia ready yet. Because she told me yesterday she kind of shy. Mia, she ain't shy. She is skinny. Bro, she was so skinny yesterday. Àbọ̀ ọkọ̀ yẹn gbé mo ti rí lórí Facebook, mo ti rí lórí Instagram. Ọkọ̀ yẹn gbé pẹ̀lẹ́pẹ̀lẹ́ ìwọ náà rí. Ọkọ̀ yẹn gbé pẹ̀lẹ́. Àwọn ọmọdé ayé ti mi láì tún máa ṣe é mi ọ̀bẹ. But I have to say the truth. Kí Ọlọ́run ní pé say the truth and the devil be like. Ọmọ jayé. Bọ́bọ́ yẹn ọmọ ọ̀tá ló lọ fẹ́. Mo ṣiṣẹ́. ẹ wò ọkọ lẹ́gbẹ̀ẹ́. Mo ṣàrí pé àbúrò mi classmate ẹ̀ upload gẹ̀ yìí pé rest in peace wọ́n pé ta ni ilé tá àbúrò mi tún ṣe kínní màá béèrè lọ́wọ́ àbúrò mi pé kó máa fún mi gist. Èèyàn tí ọ̀rẹ́ Bukky gbélé léyìí máa béèrè láàbùrò mi. Na the husband be that o Bisiano ó dàbí ẹ̀hàn náà. On the 5 ló yí post eléyìí o. Àwọn náà ní picture yìí náà ni oníbàṣírà lò. Wọ́n lọ bèèrè láàbùrò mi. Ká fún mi gist. Ọmọ ṣiṣẹ́ ń ṣọ̀lẹ.
It's sad. Hey, when I used to be scared of this growing up till they came out. She said, no. Man, what y'all thinking of? Very happy lady. Allah. She's sad, man. Ọwọ́ kan náà bí àfihàn tó ń ṣe ń gáràjì. Wọ́n lọ́ọ́ bí nǹkan mo sọ́sítà mo rò bí àmọ́ bíi tì. Bẹ̀lẹ̀. Yes. Ẹ̀jẹ̀ bá sábìtì yìí. Gbogbo bíìtì yìí ló wá gbé lọ. Just like that. Black and beautiful. Ó tún máa ń lọ sí pàtí, á tún pín kan. Kí ni àwọn eléyìí ọba ń balẹ̀ jẹ́ ń pàtí ni gbogbo set-up wọn yẹn. Wọ́n máa ń tàkà àwọn yíyá ni. Ọmọ Gọ́sálàm proper lélẹ́yìí. Ó mẹ́pẹ́ tẹ̀lé ni. Àwọn Highlander làwọn eléyìí. Ẹ wá náà bí tilẹ̀ di Èkó bó ní. Lóòótọ́ Èkó ni mí. Àwọn dájú wa bọ́ ṣe fàgádé ẹ̀ tó ṣe fàgádé kẹrí. Ẹ̀wọ́n ní in advance beast and best. Ṣé ọkọ ni beast òun tún ni best? Náà ewu ọmọdé yìí ọmọ alálùbárí kan. Ṣọ́ọ̀bù ẹ̀ lélẹ́yìí o. Very hustler girl. President, ó tún ní hustler girl. Ó hustle kò ṣọmọ lẹ̀, ọmọ ṣiṣẹ́. Wọ́n láìkí president, kò sí bàtà ní ṣe dictionary tí ń jáde dàrí. Ẹ wò ẹ máa fún mi joy. Ẹ má dá wọn lóhùn tí ẹ máa ṣe tí yín lọ. Ẹ wá bí kan lọ́jọ́ kò sí jáde. Màmí happiness mi ò wojú ṣe. Mo láìkí yín bàjẹ́. Ẹ ṣọ́ra yín ọmọ mi happiness. Ẹ̀yin náà ṣọ́ọ̀ṣì hustler girl ẹ̀yin náà ni. Ṣọ́ọ̀ṣì hustler ni. Mo ti hustle lágbé ní rí. Ẹ wọ́n ní mi dé sọ pé ọkọ̀ yẹn á sọ president. Wọ́n ní mi dé sọ pé ọkọ̀ yẹn á sọ. Níbo ni mi dé wà wà láyà? Ọmọdà mi dé dà. Jẹ́ ẹ rí kọ́mẹ̀ntì ẹ̀. Mi ò kọ́ ló sọ pé mi dé sọ pé Blackpink sọ pé mi dé sọ pé ó wá sọ. Ó dàbí pé mi dé ò bá dé o. Ọ̀rẹ́. Bóyá ọ̀rẹ́ mi dẹ́dẹ̀ lẹ́ tán fún lóyún. Ọ̀rọ̀ mi dé sú mi. Ẹni tí mo pè lẹ́ǹkan, ó tún ká màá bí wọ́n pé ṣé kí n play voice note yẹn, ó tún ká tiẹ̀ lára, àti yẹn tún lọ pe ẹ̀gbọ́n gẹ́rì gangan. Níbi tó ká wọn lára dé, à ń sọ nǹkan fòdì ó dé ń tẹnu mọ́ nǹkan látànà. Mo ń fura sí ẹ Omide. Àwọn ní mi dé di side chick tí bèbí máa sọ fún mi dé tí mi dé bá dé fẹ́. Ọ̀rọ̀ wà láì mo fura sí mi dé níbi tá a bá dé yìí. Mo ń fura sí, mo ti ń fura sí. Àwọn eléyìí máa nǹkan yíya. Gẹ̀ ẹ̀yọ́ ọmọ yìí ọmọ fàájì. Ẹ máa wò ní yé ọ̀dẹ̀ gbégbó. President ẹ bá pa àwọn ẹ̀jọ̀. Ló ṣì kí ló tún wá kiri ládùúgbò gbogbo fíbùtù yìí. Aláyì, Ọlọ́run ò ní dáríjì ẹ̀. Ó láìkọ̀ pé ẹ̀gbọ́n. Ó láìkẹ́. Gbogbo pákéjì yìí ò tẹ̀ gbé lọ bẹ́ẹ̀. Fine girl. Mi tiẹ̀ mọ̀ kọ́ ti máa sọ báyìí mi dẹ̀ wá speechless. Very romantic lady, ó wà romantic. Mo ti kọ́ tẹ́mi sọ ni pé ṣé kò ronú ọmọ yẹn gbà tó fẹ́ ṣẹ̀kọ́ tó ń ṣe yìí? Ṣé kò ronú ọmọ yẹn? Ṣé kíní yẹn mọ̀ pé ẹ̀mí kíní yẹn tó bá wọnú wọn báyìí wọn ò ń ro nǹkan kan tó dáa rárá. Kò bá ti ro tọmọ ẹ̀. Nítorí ẹ kéèyàn máa sáré dá padà tẹ́mi yẹn tó bá ti wọ inú téèyàn bá ti ń ronú lẹ́mí burúkú yẹn oríṣiríṣi máa wá síyàn lọ́kàn kéèyàn fi ẹ̀mí Ọlọ́run kó fi dá ní ẹ̀ padà. Kó máa fi búyà ẹni kan. Ẹ̀mí burúkú ni kíní yẹn. Ilé ayé máa sùn, gbogbo nǹkan máa sùn. Bí àwọn ọ̀rẹ́ tó tún ní. Last month ni gbogbo fàájì yìí. Àwọn ọ̀rẹ́ tó tún ní. Recent ni o, kò ṣe pé 2 years ago, 3 years ago. Kò bá ti ro tọ́mú ẹ̀. Just think about your son. Àwọn ọmọ mi lèmi máa ń rò pé mi ní kú ẹ́. Ìyá mi ìjèrè, ìyá mi àwọn ọmọ mi ò tún ní jèrè ló ti dègún nìyẹn. Nǹkan tí mo fi fúnra bí encouragement nìyẹn. Onífàájì lélẹ̀. A ní ọmọ jayéjayé ní sọ ọmọ gbòòrò nǹkan tó ṣe ń ká mi lára nìyẹn. Ṣé obìnrin kan máa ń rọ̀wọ́ sẹ́yìn ni? Wàláì
Ọlọ́run kan tó ṣe ń ká mi lára nìyẹn pé gbogbo nǹkan téèyàn fi ń ṣe sí àlọ́ Ọlọ́run jogún fún ẹ. Máa pe àbíyá ọmọ àbúrò mi máa mọ gẹ̀ yìí. Tó yà bí ọmọ gbòòrò ni, ó máa mọ gẹ̀ yìí. Àbúrò mi náà ṣe máa lọ pàtí lélẹ̀ ṣe fàájì lélẹ̀. Kí leléyìí re ẹ má gbọ́ kíní síbi o. Àbúrò mi bó ṣe máa ń ṣe fàájì náà lélẹ́yìí ká lọ sí ilé kan gbogbo ẹ̀. Mo máa bèè lọ́wọ́ ẹ̀ òun náà máa mọ̀ wọ́n dáadáa. Torí òun gangan ni ọmọ òun lọ́mọ Èkó proper papa èmi ajẹbọ́lẹ̀ mi. Àbúrò mi já sí máa pè máa pàbó. Very nice good. Wàláhì obìnrin wo ló wá fẹ́ rọ́ mi sẹ́yìn? Ní tí ì rí. Nǹkan tó ṣe ń ká mi lára ó máa rá mú ọmọ lẹ́kọ̀ọ́ ni làá. How sad gan-an. Ọlọ́run pọ̀ ń ká mi lára lọ́nà tí ìpè fi rí nǹkan. President Ọlọ́run má jẹ́ kéèdì dé. Àwọn èèyàn sọ pé bóyá ìyàwó yẹn tó lọ bá ìjọ náà máa yẹ ká láàrùn alágbọ̀rọ̀ dùn. Mi lérò kojú lásán wọn lọ́ọ̀ mi lérò. Ọlọ́run kò ṣojú lásán. Ní ìmọ̀ àwọn tó fún lágbàáìsì stẹ́ẹ̀pù tó gbé yẹn. Ọlọ́run. Ó ṣọmọ ọ̀lẹ. Yes, now. But President, ẹ má gbàgbé pé sometimes you might be surrounded by people and you will still be lonely. Do you understand? Ó lè máa ṣe fàájì ṣe gbogbo ẹ̀. No, ó lè máa ṣe gbélé tẹ́ pé inside her she's a broken person. I'm telling you. Yeah, it's true. Àwọn lè máa rí gbogbo fàájì tẹ́ pé I don't know, she might be broken from inside. No, ní ọkọ yẹn ó wà womanizing, ó wà womanizer. Ọkọ yẹn ó wà womanizer. Ó máa ń kọ́ ọmọ gbòòrò yẹn máa ń kóbìnrin gan. Torí ẹ̀ mo yẹ sọ pé irú ọmọ gbòòrò báyìí tó ní absorber láti gbé ó nífẹ̀ẹ́ ọmọ gbòòrò bíi tiẹ̀. Exactly. Ọ̀gá ọmọ gbòòrò máa ń kọ́ obìnrin. Obìnrin ò pè wọ́n bó ṣe ń lo ṣéènì tó ń wá góòlù sára yẹn. Àwọn obìnrin bá máa gbé fún wọn. President. Mọ̀mí ṣubú yà sọ̀rọ̀ ilé mi o. Bẹ́ẹ̀ jẹ́ kí ọkọ̀ president sálọ. Àtọ̀rọ̀ yìí o. Ẹ̀yin lẹ mọ̀ àtẹnumọ́ yín pọ̀. Ẹ fi mí lẹ̀. Màmí tẹ̀lẹ́tẹ̀lẹ́ fẹ́gẹ̀ wá fún yín lọ́sọ̀ọ́ yìí. Ẹ má dá wọn lóhùn. President, bí bọ̀bọ̀ yẹn ṣe wà yẹn kò níṣẹ́ lápá. Kò lè níṣẹ́ lápá. Àwọn oníṣẹ́ ó ń ta ó ń tajà ó ń ta màálù. Kí ló ń kà? Ó ń ta màálù jẹ. Màálù báwo abẹ́rọ. Màálù náà ti pa. President, ṣé ṣọ́ọ̀bù woman yẹn ló ní gbogbo ọjà yẹn ṣá? Òun ló ní. Owó wà lóko yẹn o. Alọ́mọ ṣiṣẹ́ ni. Ó sì mọ́ tí o. Ọkọ̀ yẹn wá ta màálù. Màálù báwo ló ń tà? Ẹ máa rí. Bóyá lápàtà. No, màálù òdìdí. Ìyá. Náà ti pa. Bóyá ń ṣe bàràǹdà ń bẹ̀ níta ló mọ̀. Okay, ẹni sùúrù president. Irú gbogbo qualification yẹn sí ẹ wá ní kí yẹn má ṣe ṣìnà. Ẹ máa ní pé gbogbo aláìsí ìdí aláìfúlásán ẹ ti mọ̀ pé. Ọmọ ṣiṣẹ́ ni bọ̀bọ̀ ọmọ ṣiṣẹ́ lòun náà. Wàláì. Bàbá ẹ̀ dẹ́ ẹ̀ṣẹ̀ kú ni o. Bàbá ẹ̀ ṣẹ̀ kú ni. Ọlọ́run dáríjì mi o. Ọlọ́run dáríjì mi o lédi yẹn. Ọlọ́run dáríjì mi. Méè tó ṣe bẹ́ẹ̀ di bàbá ẹ̀ kì wá ń bẹ̀ o. Àìpẹ́ yìí gan ni bàbá ẹ̀ kú. Gbàbí iṣẹ́ ẹ̀ fífẹ́ bí ikú bàbá ẹ̀ tó àtẹ̀tẹ̀. Ikú bàbá ẹ̀ làwọn pa láti ọ̀dọ́ ọ̀hún ẹ̀jẹ̀. Àbí ẹ̀dá àwọn dáàdì Ìbàdàn, àwọn dáàdì Ìbàdàn. Àwọn dáàdì náà máa kú. Àwọn dáàdì Ìbàdàn. Tí àwọn náà ṣe lọ bọ́ yẹn gan. Benevolence ẹ jẹ́ lọ jẹun. Òun ní bíṣọ̀ pẹ̀lú ṣẹ́ni bẹ́ẹ̀ lẹ́yìn bẹ́ẹ̀. Benevolence. Àwọn dáàdì wà nìyẹn. Benevolence. Benevolence. Mo fẹ́ oṣù bí mi ẹ̀sẹ̀. Ó ní kó ṣojú lọ́nà ògbò
Ó ń láìkì ọkọ ẹ̀yẹn gan. Kí ni problem tí màá ti kàn? Sẹ́yìn lẹ́ mú ni. TikTok ṣó ara ẹ̀ máa ṣẹlẹ̀ gan. Ẹ máa gbọ́ ẹjọ́ torí Ọlọ́run ẹjọ́ torí Ọlọ́run ẹjọ́ torí Ọlọ́run. Àkú ẹ̀ làwọn méjèèjì. Fẹ́ sàn kọ́kọ́ fún yín. Ẹ má máa ẹ kò má máa ẹ ní sùúrù. Ẹjọ́ ẹ kò má máa sọ pé ọmọ ògbóró kọ́ nìyẹn. Ọmọ ògbóró yàtọ̀ sọmọ ògbóró. Ọmọ ògbóró low grade nìyẹn. Ọmọ ògbóró yàtọ̀ sọmọ ògbóró. Low grade ọmọ ògbóró òun ni bọ̀bọ̀ yìí. Ṣé à ń sọ pé ó yà gbà wá gbà? Wá ní pé ìyàtọ̀ pẹ́ sí ìwọ̀n ní sáìsì. Máà nìyẹn gan bóyá òun gan ló pa ṣé mọ̀. Ẹ mọ̀ gbà tó ẹ mọ̀ pé ọkùnrin mi ò lè hold success ìyàwó ẹ̀. Mo suspect yẹn. Ṣé bọ̀dá ẹ̀ ni bọ̀dá yẹn ni? Mo suspect yẹn. Mo jọ sí kí ni sọ̀rọ̀ ó dà pé ó ní defend yẹn. No, a ti mú tì. Ṣé wọ́n sọ pé bí ọkọ ẹ̀ ló pa ni? I don't know. Àwọn olùkọ́ tiẹ̀ sí ìgbà. Mo fẹ́ bèrè nǹkan kan o. Mo fẹ́ bèrè nǹkan kan. Tó bá láìpẹ́ ó máa ń wà bias. Ó máa ń wà bias kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Tó bá kí wá ní Wùnmí tó sọ pé ó ń jà fún. Tó bá yẹ pé gẹ́ẹ̀ yìí ló lọ dún ọkọ̀ ẹni sùúrù. This one is not say person wà bias. Ṣé eré yẹ kí n sọ̀kan fún yín? Ẹ jẹ́ bá wa tápù ẹjọ́ o. Ẹ bá wa káwé ká ti wọ 2M lákàárọ̀ o. Ọkùnrin máa ń ṣe ṣìnà normal. Ẹ bá wa tápù àtẹ̀yìn ni o. Ṣé kò rí ponition ni kó tó lọ fẹ́ ni? Jọlá rí ponition lọ́kàn kó tó lọ fẹ́ náà. This is the way they talk about. I know the girl. I just don't want to go deep down on top this game matter. If you don't want to go deep down, you don't make no blame the man. You are letting us to look as if we are lying. We don't know what we are saying. Don't blame the man, president. Pé bí a lọ pa rẹ̀ nítorí ọkùnrin. No go down round. Ẹ má lọ nǹkan tí ẹ má lọ ráǹdì. Tàmídé whatever tí ò bá ṣẹlẹ̀ kò nǹkan tí màá yẹn ṣe dá kí lẹ̀ sọ yìí kò sí nǹkan tóbìnrin yẹn ò bá ti lè ṣe nǹkan tí màá yẹn ṣe ò dá. President ẹjọ́ ok mi dé ìwọ president ti ṣàlàyé fún wa nǹkan tí ó ní ọmọ ẹni yẹn bóyá ìwọ sọ ilé ètò mọ̀ nípa ẹ̀ kó má dàbí pé bóyá. Nǹkan tèmi mọ̀ pé she get belle ó ní miscarriage ó dẹ̀ gbé sniper wọn nǹkan tí mo mọ̀ ń pa nìyẹn. Ọ̀kan tó bá dẹ̀ wá tó wá kú lẹ́yìn kú lọ nínú kú dẹ̀ Jọlá ó kò kọ̀ lọ́hùn. Na wetin me I just wan talk about it. But ṣé pé ọkọ ẹ̀ lóyún fún yọ̀kan lóyún ó ṣe kíní kan and then make all those stories just close am. Ẹ má ṣàbù ọkọ ẹ̀ ẹ má bu ọkọ ẹ̀ no period. Ìwọ ló fẹ́ máa stand for ọkọ ẹ̀ mi dé mind yourself ká má bọ ọkọ ẹ̀ ṣé òun ló máa ṣe ọkọ ẹ̀ ó fúnyàn lóyún sí ìbẹ̀nẹ̀ ṣe rí tí ọkọ ẹ̀ bá ṣe kàn tí kò dáa mí àgò don talk am sí àwọn ọkọ oníyọ àlè máa bú pé tó pé ẹ ó kóbìnrin náà àlè máa bú pé ó ṣe kíní kan náà ó máa sáì gbogbo ọkùnrin ló kóbìnrin náà gbogbo ọkùnrin ló kóbìnrin náà so you no fit abuse the man say ẹ abeg. A máa sọ nǹkan tá a bá rí online láti rí kóbìnrin míì ká fi ṣẹ̀kọ́ kẹ́lọ́ bí ló lè jẹ́ family mi dé lọ́kọ yẹn. Ó lè jẹ́ family mi dé. Family ni wá jẹ́ ká mọ̀ ó ti yẹ ibẹ̀ lẹ̀. Tó bá jẹ́ family wá jẹ́ ká mọ̀ pé family àwọn ni ẹ̀jẹ̀ ẹ bá wa ṣe jẹ́jẹ́ o. Méjì nísìn story ti di ó tẹ̀lé ní òun ló lóyún. Ilẹ̀ wíwájú. No, wọ́n á sọ fún wa ní wọ́n á ní kára báwọn ṣe jẹ́jẹ́ àdèmọ́ àti bó bá ṣe máa sọ. Kí wá ní tí ìjò sí táwa sọ pé à ń jà fún? Ṣé nígbà ìwọ̀n bá yí ẹ bá jẹ́ ká wà báyà? Ẹ ká sọ president ṣe ti confam pé ọkọ ẹ fún yàn lóyún ni. Because àfáàyè sọ. Ẹ̀gbọ́n mi ṣe play voice note yìí tẹ́ sẹ́ẹ̀dì sí mi ṣe play ẹ̀.
ẹ̀fọ́ yẹn sọ pé ẹ send mi ní yes nínú WhatsApp ṣé n play ẹ̀. President. Kò ní president. Bí mo nǹkan tí mo fẹ́ sọ. Á ti pe ẹ̀gbọ́n ẹni tó mọ̀ délédélé. Tó mọ̀ délédélé. Ẹ mọ̀ nǹkan. Ojú ọdẹ ẹ̀fẹ̀ máa dayọ̀ lórí irú bí má bínú president. ọmọ yẹn ọ̀zù o, ọmọ yẹn ṣiṣẹ́ o. Ẹ jọ nǹkan tèmi fẹ́ sọ ni pé ẹ jẹ́ ká máa tọrọ asàgàfúrúlà ẹ̀ ká bá máa sọ nǹkan. Ṣẹ́rí mo ti ní experience lórí social media not that pé mi. Àwọn nǹkan kan wà tó yẹ pé àwọn agbọ̀rọ̀dù àwọn èèyàn máa ń sọ tí nǹkan bá ti ṣẹlẹ̀ àwọn èèyàn máa ń twist story gan-an. Ó máa sọ eléyìí máa sọ nǹkan tí ò ṣẹlẹ̀ ohun tí téèyàn bá gbọ́ lẹ́nu àwọn tí kò Nobody is ṣẹlẹ̀. abusing the man. We are saying the fact that the lady is beautiful than the man. Ká má focus. President, obìnrin beautiful yóò ní kọkùnrin máa ṣe ìranù yóò ní pé kọkùnrin máa ṣe ìranù. A sọ ní pé ìfẹ́ fọ́jú which is normal talk. Ipe lady yìí ó beautiful ju ọkùnrin yìí lọ. Kí ló dé? Èèyàn tí ò fáìn tó gan tọkùnrin bá ṣorí burúkú wà láàyè. Ṣé wọ́n mọ̀ president àwọn jẹ́ kí n sọ ọkọ̀ fún iṣẹ́ àwọn fẹ́ràn bọ́ yẹn ló gbé dání kọ́mọ yẹn tó wà fẹ́. Ọlọ́run ló mọ àárín yẹn. Àwọn méjèèjì ọmọ ṣiṣẹ́ lè mí mọ̀. Mọ̀rọ̀ wo lẹ́yìn sọ báyìí náà? Ṣé mi dé ó fámìlì mọ́ báyìí? Nǹkan tẹ̀mí sọ yé yín ni pé kọ̀tàgbàtà mi sọ pé gẹ́ọ̀ yẹn fún àjùmọ̀ bọ́ yẹn lọ pé ó lè yẹ pé torí owó tí gẹ́ọ̀ yẹn bóyá ọ̀bọ̀ yẹn ló lówó tí gẹ́ọ̀ yẹn sì náà fi jọ fẹ́ra wọn. Kọ́tẹ̀mí mi nìyẹn. Canterbury, me personally, if you are still there, a man that is a cheat is not worthy of any respect. That's so if right. people decide to drag him for his way of life, you shouldn't tell people not to drag him. Tó bá jẹ́ obìnrin ló ń ṣaṣẹ́wó kiri bó ṣe máa drag ẹ̀ náà nìyí. Bẹ́ẹ̀ni. A man who is a married man and who is a Èmi ò tiẹ̀ mọ̀ o. Ó ká obìnrin yóò lọ́jọ́ kò dé wá parẹ́. Ògbó kọ́tà sọ yìí kan. Èmi kàn béèrè pé tá máa ṣé mo bàbá yá bẹ́ẹ̀ni ṣé tọ̀rọ̀. President ẹ̀dùn ẹ mọ̀ pé ọ̀rọ̀ social media èmi kàn béèrè pé ṣé president ti confam tọ́rọ̀ ọmọ island làwọn méjì small boy ni àwọn náà ń ṣàyàn tó dàgbà àwọn small boy ni small girl àwọn méjì. Ọ̀nà náà ṣe ń béèrè pé ṣé president ti béèrè. Àwọn obìnrin ẹ jẹ́ ká fi kọ́gbọ́n ẹ jẹ́ ká lórí wa let's use our brain love yourself more. Nítorí nǹkan tó mi ṣe ń béèrè nìyẹn tó lọ́wọ́ social media kọ́ ẹ máa ń pa wọ́n máa ń ṣe lórí ẹ̀. Ẹni sùúrù sísá mi yẹn ti ní kí n play ẹ̀. Wọ́n tún lọ pe ẹ̀gbọ́n ẹ̀ lọ kọ̀ọ̀kan. Ṣé mo lè sáré sọ kankan? Ẹ jọ̀ọ́. Ẹ sáré sọ̀rọ̀ jàre. Okay. Good afternoon, everyone. I just want to say this, right? From my own personal experience, few years ago, sharing nǹkan tó ṣẹlẹ̀ sí lady yìí almost happened to me. Okay, nǹkan tó ṣẹlẹ̀ ní pé my own ex, like proper ọmọ Èkó gan the same ọmọ Èkó jọ̀nà èmi àti ẹ̀. But òun Àwórì lòun ti wá Àwórì sọ̀lọ̀. So ẹ̀dẹ̀ mọ bá àwọn ọmọ Àwórì bó ṣe máa ń rí. Báwo ni wọ́n ṣe rí o? Ẹ tọ́ra yín o. Kí ti gbé. Ọmọ ṣe bíi pé ajá ló gbé ìdán wọn lọ ni. Ṣé rí ex ti tèmi ìyá ẹ̀ gangan ló máa ń gbé obìnrin fún. As in àwọn ọ̀rẹ́ mọ́ sí ẹ̀ tó jẹ́ pọ́n wà òkè gidi gan. Kí ni wọ́n fẹ́ sọ ní pé most of the time come and marry ló máa ń gbé wọn. Just let me put it that way. Come and marry. Ẹ ti understand nǹkan tí mi mean. Kò ní sọ fún pé òun ti níyàwó ńlé. Kò ní sọ fún pé òun ti bímọ. Ẹ ti understand. So there was this lady, very, very big lady ní Nigeria. Kò sí tí ń bá dárúkọ ẹ̀ kò sẹ́ni tí ò mọ woman yẹn. Woman yẹn kò sí nǹkan tí kò ṣe tán láti lè make sure pé òun fẹ́ ex mi nígbà yẹn. That day, on this fateful day, mo fẹ́ jáde, mo fẹ́ lọ anywhere. But I have a friend of mine tó yẹ kó ṣe relocate láti Nigeria wá sí ibi tèmi wà nígbà yẹn. Ó kàn sọ fún mi ló ní girl mi ò feel like pé kó sùn lélẹ̀ ní o ṣe máa bọ̀ ní church. Mo nínú mo ló ti rẹ̀ mí gan, mo ní mi lè wá sí church. Motion detected at your front door. So mo ní mo lè wá sí church. Ó ní wá sí ẹ̀ pé ẹ̀mí òun sọ fún mi pé kí n má sunlé. I got to church that night. Ọ̀tọ̀ ni kọ́ tájọ́ fẹ́ ṣe. Ọ̀tọ̀ ni kọ́ tó ṣẹlẹ̀. Kí ni mo fẹ́ fàyọ ní pé this so-called woman ẹ mọ nǹkan tó ń pè ní ẹ̀dùn àrán.
sorry, mo pronounce Aridada, so just take it like that, please. Ẹ̀dùn àrán ni woman yìí ń rán sí mi just because ó fẹ́ fẹ́ ẹni tí mò ń fẹ́. So in this lady's case, to the best of my own knowledge, mo believe pé nǹkan tó ṣe woman yìí ò kí n ṣojú lásán. Because èèyàn tó níṣẹ́ lọ́wọ́ tó ti bímọ ẹyọ kan kò kí n ṣe àgàn. Ó kàn lè ní delay, ó lè ní issues. Never ever trust anybody tó bá ti jẹ́ pé cheat ni. Àwọn tó ń kó káàkiri mọ́rú length like irú nǹkan tó jẹ́ pé ó máa fẹ́ ṣe to get that guy sí side wọn. They will go to any length, and that is the more reason why I'm so sorry if anybody tó bá jẹ́ psychic or anything. I'm so sorry to say this. Mo detest anybody tó bá ń bá tó ń fẹ́ ọkọ lọ́kọ. Because mo bí táwọn people yẹn ti ń bọ̀. Ní ojú títí wọn, ọ̀rọ̀ bóyá bọ̀bọ̀ yìí ló náwó fún mi. Mọ̀ pé mi ni mò ń ṣe things on my own. And they are so much ready to do anything to take me out of the way. Ibi táwọn ladies yìí máa ń ṣe dé, including àwọn so-called àwọn celebrities yìí ní Nigeria tó ń ṣe fíìmù yẹn. So many of them, tó bá yẹ pé mo jẹ́ ìka obìnrin ni, mo máa gbé nude obìnrin mi jáde. But I decided not to do that because gbogbo wọn bó ṣe wà yẹn mi tí mo bá rí tí marriage ẹ̀ bá crash lẹ́nìí, mo máa rẹ́rìn ní pé o taste nǹkan tèmi náà feel nígbà yẹn. And ẹ má gbàgbé again ní pé we Nigerians I believe in something tó ń pè ní therapy. Some people tẹ́ bá sọ wọn pa pé I'm doing this, I'm going through this, I'm doing that. Ọmọ àwòpá bóyá ti yàwó ìyàbó ṣe nǹkan kan. No, it's just for you to get healed. Healing process ni. Ẹ ti understand nǹkan tí mo sọ. So lady yẹn, she might appear ìpòkè inú òun dùn àbí nǹkan kan. But ṣe rí nǹkan tó ń go through kò kí ń ṣe kékeré. Irú woman tí mo sọ yìí, tó bá jẹ́ pé mo sí ní ọ̀nà tí mo wà ní, mo lè bá yín bẹ̀ tẹ́ pé màá ti di òkú. Nínú journey yìí, my dear sisters, mo ní still bet lẹ́ẹ̀mejì. Ìgbà míì kọ́ máa wà, mo máa kọ̀ déédéé wà nínú ilé, ó máa dàbí pé ẹ̀mí mi ti kúrò ní ara mi. Tí n bá máa wá everything lọ, tí bá máa wá bọ̀ nítorí àwọn rivals yìí ni. So when you see things like that, just excuse yourself. And this so-called guy again is the type tó jẹ́ pé kò kí ń fẹ́ kí obìnrin tó bá wà nínú ilé ẹ̀ kò kí ń fẹ́ kó ní ju òun lọ or kó rí ṣe ju òun lọ. Kò wà nẹ́nẹ̀ as in tó bá léèyàn ní qualification kankan, kò ní qualifications kankan. Ìgbà tí mo mọ̀, èmi ni mo ṣe ń kọ́ bó ṣe máa ń kọ sentence. Ẹ lè imagine how to make sentences, how to do this, how to do that. So ó máa ń rí mi as a threat. So tó bá rí pé mo fẹ́ ṣe anything láti lè dìde, ó máa ma ṣe kí ni? Ó máa ma suppress everything, all my effort. So I'm just saying this, pé ká lè learn from it, pé bí maybe nǹkan tí nǹkan tó ṣẹlẹ̀ sí woman bóyá ó lè jẹ́ pé kíní kan àbí kíní kan. No. Truly, I have a friend as well tó jẹ́ pé ẹnujọ́ mẹ́ta ó ṣẹ̀ kú ni tí n bá dárúkọ ẹ̀. Most of àwọn èèyàn máa mọ̀. Ó fẹ́ mánu ìkọ́nà àwọn politicians yìí. Ẹ ti understand nǹkan tí mo ń sọ. Ṣebí sniper náà lòun náà gbé mu. Kí ló ṣẹlẹ̀ tó fi gbé sniper mu? Àwọn people yóò kí n báyọ̀ ṣe lójú lásán. They go extra mile láti lè achieve gbogbo àwọn dirty kíní tó desires tó wà nínú wọn. So ẹ má blame girl yẹn. Ó lè má ṣe lójú lásán like ó lè má mọ̀ gbà tí òun ṣe. Ó ti máa kú tán kó tó lè realize pé ibo lòun wà, báwo ni kíní ṣe ṣẹlẹ̀ sóhun. Ẹ ti understand nǹkan tí mo sọ. And for that guy, mo lè bá yín bí àìtí. Ọ̀nìyẹn ṣe pé kò ń ṣojú lásán. Kò kí ń ṣojú lásán pẹ̀ sí. Pé kò ń ṣojú lásán. Ó lè já wọn alágbọ̀rọ̀ dùn. Olóhùn gangan ti advocate pé má parẹ́ o. Má parẹ́ o, má mú sniper o, no matter nǹkan. Ẹ̀bùn òun kọ́kọ́ preach yẹ. Èmi sọ from my own experience nísìnyí, nǹkan tó ṣẹlẹ̀ sẹ́mi gbogbogbò ni. And I want to say this again. Cherry Dotty, ìyá ọkọ mi ti sọ fún mi pé lágbájá kì í ṣe títorí títí ẹ nìkan ni mo ṣe dá abẹ́ fún ọkọ ẹ. And I'm like, okay.
here we are, let's have it. Mo ò tiẹ̀ bá wọn ṣe anything. Àwọn tó jẹ́ pé mo ti máa ń worship tẹ́lẹ̀. Ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní make up mind mi díẹ̀díẹ̀. Èmi gan ni mo tún kúrò nínú ilé fún, ìyẹn tún kọ́. Mo kúrò nínú ilé fún kò tí ì tó a month. Ó ti gbé obìnrin mi sílé tó ṣe wedding pẹ̀lú real. What about that? So tẹ́ bá ti rí pé òkè ẹni yìí is a cheating partner, ẹ tiẹ̀ má stress ara yín jù. Tó bá tún wá láwọn parents tó yẹ pé wọn ò gbádùn, wọn ò gbọ́ pa. My dear sisters, just excuse yourself and anything tó bá pè mí fẹ́ wò pé òkè gbogbo nǹkan tí mo bá jìyà fún, tí mo bá go through fún, màá nínú ibẹ̀ ni mo máa dúró sí. Èèyàn kò lè jẹ wàhálà mi, èèyàn lè jẹ ogún mi, èèyàn kò lè ṣe kíní ọ̀kìnì kan. No, I have to let go because mo ti máa ń gbọ́ ti pẹ́ pé ikú tó bá máa pa ọ̀tá mi, that is mi bá ti fẹ́ tètè kú, kí tètè excuse ara mi because ikú tó bá máa pa ọ̀tá mi látara àwọn tó ń kó káàkiri ni. Ire o, nǹkan tí mo ní kí contribute nìyẹn, my sisters. God bless us all. Thank you. Mami kú bí ó yẹ sọ nǹkan tẹ́ fẹ́ sọ. Ẹ ti busy. Ọ̀rọ̀ ti tèmi o. Báwo la ṣe mọ̀ pé òun ló dìídì gbé sniper yìí? Ibo lọkọ̀ ẹ̀ wà nígbà tó gbé sniper mi? Ṣé wọn jọ sínú ilé ńgbà yẹn? Èmi fura sí bọ̀bọ̀ yìí, Ọlọ́run dáríjì mi. Mo fura sí. Mo la tún dá sí yẹn. Yes, ẹ bá rí ó tọ́ ní bẹ́ẹ̀ tẹ bá rojú bọ̀bọ̀ yẹn ó ṣe é fura sí. Nǹkan tó wà nílẹ̀ gan bóyá ó ti ní ISB already. Ọmọ Èkó kìtìkìtì like bonafide one. Mo mọ nǹkan táwọn boys tó wà ń bẹ̀rẹ̀ tó wà káàkiri. Ọmọ oró ni bọ̀bọ̀ yẹn, ọmọ oró ni bọ̀bọ̀ yẹn. Ẹ gbà pé bó ṣe ṣẹlẹ̀. Ọmọ oró ni. Ẹ̀rí bó ṣe rí ni, you can tell from his look. Ọlọ́run dáríjì mi. Ọmọ oró ni. Ọmọ yẹn ń ṣiṣẹ́ o. Tó gbá gbogbo àdúrà jọ bẹ́ẹ̀ yẹn. Ọmọ yẹn ń ṣiṣẹ́ o. Ọmọ ṣáàdì kan tó ń ká mi lára nìyẹn. Bàbá ayọ̀ ọmọ ṣiṣẹ́ sí. Obìnrin tó ń wọ́n ló máa dájọ́ bẹ́ẹ̀ yẹn, ó wọ́n zùn. Kì í ṣojú lásán, kò sẹ́ni tó lè bá mi sọ, kì í ṣojú lásán. Kò ń ṣojú lásán tó wà lọ bá bọ̀bọ̀. Ṣé rí a máa ní pọ́blẹ́mù kan táwọn obìnrin ò kí ń mọ̀. Ìwọ tó bá ti ní misunderstanding pẹ̀lú ọkọ ẹ̀ tó ti ń rojọ́ fọ́ rẹ̀, ọ̀rẹ́ tó yẹ pé kò lè gba nǹkan tí ìwọ ń gbà. Tó bá ti délé kó larí ẹ̀ mọ́ gidi ni ò gbọ́dọ̀ gbà fún. Pé dáhùn yẹn lórí fóònù bá jà, ṣé gbogbo ẹ̀. Àwọn dẹ̀ ń gba nǹkan tó jù bẹ́ẹ̀ yẹn lọ mọ́ra, kódà ọkọ wọn ń gbé obìnrin wá káwọn mọ́lé wọn ò lè sọ̀rọ̀. Ọ̀rẹ́ yẹn náà máa advice wọn pé kí wọ́n dá lè ti ẹrú kó jà kó ṣe gbogbo ẹ̀. Ibi tí problem ti máa ń bẹ̀rẹ̀ nìyẹn. No, ẹ dúró síta. Ṣé kí ẹ má bínú mà? Ẹ jẹ́ kí sáré sọlẹ̀ fún yín. Tó ti family o, tí èèyàn tó sọ̀rọ̀ fún mi tó lọ confam lẹ́nu àwọn tí ó jẹ́gun ẹ̀ tó pè wọ́n. Tó confam torí mi dé tó sọ pé ó ní miscarried ni. À ń sọ pé ọkọ fúnyàn lóyún ló díjà sílẹ̀. Ó sọ pé òun lèmi fẹ́ play o. Kò ṣe ẹ kì í sọ lẹ́yìn fún wọn. Ṣé rí even ọ̀rẹ́ gan? Ọ̀rẹ́ tó jẹ́ pé ẹ tún máa lọ fẹjọ́ sùn tó yẹ pé òun gọgọgọgọgọ ló tún bá ọkọ yín sùn kọ tẹ́ẹ̀dẹ̀ ní mọ̀. Exactly ma. Bẹ́ẹ̀ ni. Ó ṣẹlẹ̀ sí mi. This so-called idiot. Ó ń bá ọkọ mi sùn almost 4 years. Mi ò mọ̀. Kí ni reason tí mo dẹ̀ ṣe mọ̀? Tí máa ń bẹ̀rẹ̀ mo ní fura sí ẹ. Because màmí máa ń sọ nígbà yẹn wọ́n á ní èèyàn tó bá ń bá rìn tó bá ti ń fura sí kò wọ́ ọ̀tẹ̀ nìyẹn. She was sleeping with my man and I don't know. Mo kàn máa ń gbọ́ táwọn èèyàn máa ń sọ ní ìgboro ní pé lágbájá ló ń ṣe kinní kan, ìyàwó ẹ̀ ló ń sanwó ẹ̀ nílé. Because woman yẹn, she's a single mom then. Èmi máa sanwó ilé, mo máa fún ní oúnjẹ, mo máa ṣe so many things fún. Not knowing pé ọkọ mi ló ń bá sùn, èmi ni mò ń sanwó ẹ̀. And the funny thing is that bọ̀bọ̀ yìí, ó ń bá every one of them sùn. Kò ní fún wọn anything. Tó bá ti gbé wọn ní come and marry, that is it. Tọ́dẹ̀ ti rí tó ti múra, tó ti dress flash. So you going to ọ̀rẹ́ gan wípé èèyàn náà fẹjọ́ sùn ọ̀rẹ́, is a long thing, no? Because never you trust anyone. Never.
granny ti tèmi bestie ẹ̀ Alhaji Adéṣídà òun ló ṣe second wife nílé ọkọ ẹ̀. What about that? Bẹ́ẹ̀ ó fi mí rẹ́rìn lẹ́ẹ̀kan gbà tí mo ní mo chase èèyàn kan tó fẹ́ gbà létí ẹ̀ tí granny mi kọ́kọ́ bestie ẹ̀ ló ṣe second wife. ẹ má wà jealous ṣá kí ló ṣẹlẹ̀ náà. So never ẹ wo pretty lady Sherry mo gba nǹkan tẹ́ sọ lẹ́ẹ̀kan yẹn tẹ́ bá ti rí end little traces báyìí alẹ́ mi èmi á tún máa sọ fún àǹtí yìí pé tí máa ń pọ́ mọ́ mi wípé pé kìdíkan àwọn àlẹ́ bàbá ò ní gbádùn àti ìyá tún máa ṣe àmì lágbára Ọlọ́run àrà ló máa sọ pa wọ́n. Màláìka ẹ má bínú ṣé mo ti sọ nǹkan kan rí bí báyìí mo mọ̀ páwọn èèyàn àgbẹ̀ pẹ̀lú mi ṣeré mi wàláì ọkọ mi mọ̀ èmi kò sọ̀rọ̀ pé ọ̀rẹ́ ọkọ mi lélẹ̀ pé bóyá nǹkan kan wá ṣẹlẹ̀ ẹ bá mi bá sọ̀rọ̀ from the get go ni kò sí yẹn nù ọ̀rọ̀ wa kò dẹ̀ sí pé ọ̀rẹ́ ẹ ni ó wá lọ fẹjọ́ mi sọ̀rẹ́ mi kan mi lọ́rẹ̀ẹ́ rú ẹ̀ mi ò ní decision mi tí mo bá make mo fẹ́ face consequences ẹ̀ fún ara mi mi fẹ́ yẹ kéèyàn kankan fún mi ní decision kankan mi ì dẹ̀ fẹ́ kéèyàn kankan bá mi sọ pé ẹ má wọrí màá bá mi bá sọ irọ́ ẹ má bá mi bá sọ̀rọ̀ èmi àti ẹ̀ lájọ fẹ́ra wa ni nǹkan tó bá dẹ̀ tí ẹ má bínú nǹkan tó bá ti fi lè mú wa tá a bá jà tá a bá ti lè parí ẹ̀ fúnra ara wa nobody ló lè bá wa parí ẹ̀ because ṣé àwọn ọ̀rẹ́ yìí ọ̀rẹ́ mi gan ti ṣekú pa ẹ́ tán òkú ọmọ ni àní mi ni àwọn ọ̀rẹ́ ọkọ mi ní ẹ kí ni níbo irọ́ òun kò ṣe mi ò ṣe ẹ jọ̀ọ́ ẹ má bínú ẹ má sọ̀rọ̀ yín lọ. ìyá ọkọ mi tó fi jáde láyé wọn ò lè sọrí àwọn fámìlì ọkọ mi pé mo wá fẹjọ́ sùn àwọn pé mi àtọkọ mi jọ ń jà kí ló fẹ́ bá ọ̀rẹ́ tó bá ti jọ jókòó tẹ́ bá ti dá ọ̀rọ̀ ọkọ ẹ̀ lẹ̀ pé akọ mi ṣe báyìí fún mi ibẹ̀ ló ti máa ń bẹ̀rẹ̀ lòun náà máa fẹjọ́ sùn ẹ̀ tẹ́ bá ti jọ ń ṣọ̀rẹ́ tí ò bá ti ṣe pé ọkọ mi àti ẹ má jà lánàá òun náà ní gbérú ẹ̀ wá báyìí pé èmi àtọkọ mi máa ń jà kí ló fẹ́ fà a máa jà ọ̀rọ̀ ìjà wo lè lọ́jọ́ kejì mi ì pè wọ́n rí ní pé mi àtọkọ mi ń jà nígbà tí wọ́n ṣe sísí gan mi àtọkọ mi ń jà rábà kí ló ń jẹ́ bẹ́ẹ̀ nǹkan tó dá lérú gangan nìyẹn tó bá ti pọ̀ jókòó ọ̀rẹ́ mi orí nǹkan tí lágbájá ṣe lánàá á ní olórí burúkú ni má gbà fún irọ́ rẹ̀ ni ó ń kóná mọ́ra ńlé tí wàá tìyàn bá ti ń ṣọ̀rẹ́ tí ó bá ti sírú ẹjọ́ òṣì bẹ́ẹ̀ yẹn kò ní gbérú ẹ̀ kò ní tiẹ̀ ní fi irú ẹ̀ lọ ẹ̀gàn kò ní fi lọ́wọ́ gan. kí tèmi ní pé àwọn obìnrin Ọlọ́run fún wa ní ẹ wà vigilant ẹ wà guided red flag máa ń wà bẹ́ẹ̀ bọ̀ a máa ń fojú fò dání ẹ kàn wò pé nǹkan kékeré nìyẹn nǹkan kékeré yẹn tẹ́ ẹ̀ ti pa ní immediately tó bá lọ dín ńlá mọ́yàn lọ́wọ́ ó máa difficult àti pé kẹ́ pa. àwọn nǹkan yìí ẹ máa rí má wà ó kọ́ lẹ́sẹ̀ ṣé rí àwọn nǹkan tẹ́ pé máa fojú fò á change àṣẹ. No, from the beginning, don't take it. Once you take it, àti ìgbà lọ́wọ́ ọkùnrin ò easy. Kò easy. Ẹ wo eléyìí tí mo sọ yẹn, ọ̀rọ̀ tí màmá ọmọ yẹn sọ, ó fẹ́ wá rẹ́ǹtì lé lọ́wọ́ wa. Ìyá ẹ̀ wá wọlé, ó wá ń sọ, irú ilé báyìí ọmọ mi o, kọ́lọ́ ń jogún ẹ̀, kọ́mọ mi náà kó dí ibùjókòó sínú ilé báyìí. Ṣẹ́mọ̀, èèyàn máa gba àdúrà pé nǹkan bẹ́ẹ̀ bọ̀, kì í ṣe the way tí ìyá ẹ bí ọkọ mi ṣe ní ìyá ẹ bó ṣe gbàdúrà tó pè mí tó sọ mo ní wo ọ̀gbẹ́ni píkìrèsì o ṣọmọ yìí tó. jẹ́ kí n sọ ṣe àwọn pé mo ní similar experience bẹ́ẹ̀ pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ sí yẹn there was this lady ó wà nínú oyún nígbà yẹn so I think ó ṣẹ̀ jáde kúrò nínú ilé ni ó dẹ̀ lọ́mọ ẹyọ kan
ó dẹ̀ tó wà nù yín so àánú ẹ̀ ṣe mí. Ọlọ́mọ ẹyọ kan. At the end la gbọ́ pé ọlọ́mọ ẹyọ kan mo ní ó dà bẹ́ẹ̀. Ọlọ́mọ ẹyọ kan so I really fret for her pé okay ó lọ sí school ó ṣe padà bọ̀ mo gbà sílé ìgbà yẹn partner mi ex mi ò sí nílé so ìgbà tó máa fi dé ó dé bá nílé ni ẹ ti understand kí n tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ àwọn méjèèjì ti bẹ̀rẹ̀ sí ní bára wọn sùn mo kàn notice pé ìyẹn tún láàdó. Sis, you don't want to know what I went through in that relationship. And I was thinking, oh my to change, oh my change. Because there is one thing about me, man, like if you on a long group can take decisions to me, man, is satisfy me, but yes, more for any time, not to repent, but okay, very repent, as you understand. So can we for any way, guy on my iboni. Wọ́n ṣe máa wọ pé ṣé kínní ní possible mo máa tún máa sọ pé ẹkùn tí mo mọ̀ kò sí nǹkan tí ò lè gbé jẹ kọ́nà ṣàánú ni. So there was this day mo wà nínú oyún náà nígbà yẹn ni mo kò rí pé kẹ́ẹ̀kọ́ agbálẹ̀kùn mọ́ mi lórí ni mo ní sorry mo ní is everything okay ó ní yes all everything wà okay ó ní bọ̀ òun kò fẹ́ sọ fún mi pé ariwo tí mo pa yẹn ó ń disturb òun. Mo ní ariwo jàre mo ní ṣé owó ẹ drop ni àbí kí ló ṣẹlẹ̀ ó ní why don't you have anything to say to you man can I see you now man can I see you bí ti báwo kí ló ṣẹlẹ̀ ń bí yìí kí tó bọ ọkọ tó ṣẹlẹ̀ àwọn bọ̀dá náà ti dìde pé kí ló ṣẹlẹ̀ what do you want ó ní I just wanted to get me kìnìún or kìnìún from the store now bìrìbìrì ó dìde ó lọ gẹ̀ẹ́tẹ̀ fún mo ní kí ló ń ṣẹlẹ̀ bí ó ní ẹ ṣe bí mo ṣàrí pé ó wà nínú oyún náà so show bad ni tóun bá help ẹ láti lè get nǹkan tó fẹ́ get ni mo ní that's true kò sí wàhálà kí tó túbọ̀ nǹkan tó ṣẹlẹ̀ mo máa bá bẹ́ẹ̀ maybe mo lọ sí ìta kí tó padà wọlé máa ti bá tá ti máa fọ gbogbo briefs girl yìí everything kí ló ń ṣẹlẹ̀ ń bì yìí a ní kò ní strength àti lè fọ́ ni òun dẹ̀ ní kóun bá fọ́ sis má fọ̀rọ̀ gùn ìgbà tí gẹ̀ máa bímọ tán bọ̀bọ́ kó jáde pẹ̀lú gẹ̀ yẹn kúrò nínú ilé fún mi ni o. ẹ jẹ́ má bínú ṣé ó pọ̀ délé. Kí lẹ wí? Real life nǹkan tí mo sọ èmi gọ́gọ́gọ́gọ́gọ́ bẹ̀nẹ́ èmi yìí ló ṣẹlẹ̀ sí. And I'll tell you something again, Liberation only knows this. I'm just getting myself back. I'm just getting my voice back. I went through a lot. Like a lot gidi. Ẹni tí mo sọ èyí tí mi bá tún fún ní chance kó ṣe nǹkan tó fẹ́ ṣe, he's gonna beat me to stupor. Like eléyìí máa fún yín, ó máa fún yín ní táwọ̀ kẹ́ fi máa gbé ẹ̀jẹ̀ nímú níbi tó máa nà yín dé. Ẹ ti understand nǹkan tí mi sọ? So it was that bad time. But kí ló ṣe mí nígbà yẹn ní pé bẹ́ẹ̀ ni. Mo fẹ́ béèrè lọ́wọ́ yín náà ni ẹ máa nìṣó. But kí ló ṣe mí nígbà yẹn ní pé I don't want it to be like ó kúrò ní ibẹ̀. Then again, late friend me, may I so rest in perfect peace. Medinat, ọ̀rọ̀ ẹ̀ ló fi wá kọ́ mi ní ọgbọ́n. Medinat ti kú nítorí pé kí làwọn èèyàn máa sọ. Tí bèbí yìí, tí bá sọ orúkọ ẹ̀ jálẹ̀, most of àwọn èèyàn máa mọ̀. As a matter of fact, tí bá sọ orúkọ ẹ̀ jálẹ̀, ìkọ́nà àwọn host tó jẹ́ obìnrin, ó máa mọ̀ èmi kan tí mò ń sọ̀rọ̀ yìí because we've been together for like years. Á dẹ̀ mẹ́ni tí mò ń sọ yìí náà. Ó rí pé kí làwọn èèyàn máa sọ ní bèbí ikú tó dẹ̀ fi ọmọ 4 gidi tó fi sílẹ̀. Ìjọ tó ń ṣe bẹ́ẹ̀rì ẹ̀ tí wọ́n sin, ọkọ ẹ̀ pé obìnrin mi wá síbẹ̀. Níbi burial ground yẹn, ọkọ ẹ̀ ní àná nígbà tí mo ń wo kinní tó ṣẹlẹ̀ sí bèbí yìí, mo sọ fún ẹ̀gbọ́n mi, mo ní sórí ibi tí àwọn pípù yìí wà, mo láwọn àlè bọ̀bọ̀ yẹn, wọ́n máa pọ̀ jaburata níbẹ̀ yẹn. Ó ní bẹ́ẹ̀ ni tètè rí ó ti tètè máa ń complete. Mo ní kì í ṣe pé mo ń complete because nǹkan tó ṣẹlẹ̀ sí mi ni. And this is just too simple. Feasibility studies ni. Téèyàn bá ṣe, like tí nǹkan bá ṣẹlẹ̀ síyàn, èèyàn á sáré ṣe feasibility studies, àwọn case studies kọ́ wà tó jẹ́ pé ìwà sáré lò láti lè fi pé ẹ padà. Eléyìí bó ṣe máa ń ṣe nìyẹn.
bó ṣe máa ń ṣe nìyẹn. Ikú tí ọ̀rẹ́ mi yẹn náà kú, ikú yípa, kí ni àwọn èèyàn máa sọ? Àwọn àlè ọkọ, ibi tọkọ ti tiẹ̀ tún máa ń ṣe dé, ọkọ ẹ máa gbé àlè wá bá. Ṣẹ́rí àwọn ọkùnrin Nàìjíríà, I'm sorry to say, olórí burúkú ló pọ̀ jù nínú wọn, man. Like, ní ọ̀run, ní ìbẹ̀rù Ọlọ́run kankan lọ́kàn. Àwọn obìnrin la máa ń wò pé, I don't want to hurt my man, I don't want to do this, I don't want to do that. But àwọn ọkùnrin, they don't give two F about you. Tó bá máa kú ni kó kú, tó bá máa yè ni kó yè. I don't care. Kò káyé. So, nǹkan tí pretty lady sọ lẹ́ẹ̀kan yẹn, 100% pé tòótọ́ ó ṣẹlẹ̀. Like pé possibility ẹ̀ wà kó ṣẹlẹ̀ because èmi ó ṣẹlẹ̀ sí mi. Ibi tí gẹ̀ yẹn ṣe dé, ó tún sọ fún ex mi nígbà yẹn pé, can you get the kids away from her? Mo ní ṣó ìyá wèrè, àwọn ọmọ tó mọ bí mo ṣe bí. CS mani, oyún ẹlòmíì lọ́rùn, oyún òwe mi lọ́rùn. My 4 to 5 months, mo máa dàbí dead fish ní already. Not to not talk of it, okay, mo fẹ́ labour àbí mo fẹ́ bímọ àbí mo fẹ́ breastfeed ọmọ. So ẹ wá fẹ́ gbọ́mọ kúrò lára mi. Abẹ́ ìyá wèrè, I'll do anything. So obìnrin, most of àwọn obìnrin mi àgàgà àwọn side care yẹn, they don't care. Ó fẹ́ mọ bí tẹ́ ti ń bọ̀, ó fẹ́ mọ bí journey yín ṣe rí, ó fẹ́ mọ nǹkan tó take yín tẹ́ fi dé ibẹ̀ yẹn. This woman tí mo sọ pé ìyá ọkọ mi gogo ló gbé fún. Ìyá ọkọ mi gogo ló tún máa mú lọ káàkiri ibi tó ti máa ṣe àjò sí mi. What about that? Ìyá ọkọ mi gogo òun ló máa mú lọ sí bàbá kan wà níbì kan, bàbá kan wà níbì kan, ìpẹ́ káwó kan. So now tell me, tó bá yẹ pọ̀ rẹ mi ò pè mí kúrò nílé ní ìjọ yẹn. Ìpè girl, mo ò fẹ́ kó sùn sílé nǹkan báyìí. Mo ní wo kò lè sí nǹkan kan jàre ìgbà tí mo bẹ́ anybody jà, mo bẹ́ anybody ṣe. Yes, mo mọ̀ pé alákọ̀ọ́rẹ́ nǹkan báyìí ló ń ṣe, but ṣó máa dé stage yẹn ni. Ibi tí woman ṣe dé, woman tún máa fi nǹkan ránṣẹ́ sí mi láti Nàìjíríà. Ìpè kó lè fi fọ ojú mi mọ́ra. A tún máa pè mí ní ìyálé ẹ̀. Màá kàn máa rẹ́rìn-ín ní pé ìwọ ló mọ̀ wàhálà lé ayé tí ẹnìyẹn. Ṣé mi mọ̀ pé géèmù náà ń bẹ play? Malaika, this morning, me and Yagba were discussing something about pé obìnrin, àwọn sọ pé kóbìnrin ní ṣe ọwọ́, so that most of pé being financially independent it doesn't abuse. And I see sorry that in something you were the one practically like sponsoring the man. So why did you stay? Like just so that people can learn. Okay, I'll tell you this in fairness, right? No, I do love that thing. You come méjì ló jẹ́ kí n dúró. And I will be sincere to you, I'll be sincere to myself. Number 1, Sherry, irú èèyàn tí bọ̀bọ̀ yìí jẹ́ àti mọ̀mísí ẹ̀. Tó bá ti kọ́kọ́ pàdé obìnrin, the first thing tó máa kọ́ ṣe, ó máa kọ́ lọ yẹ̀ ẹ́ wò. Nígbà tó lọ yẹ̀ everything wò, ó fún wọn ní bó ṣe lè mú mi sílẹ̀. These people are damage me tán díẹ̀ ló kù. Both my spirit and my soul. Oh, bossy 0 level. The block on my friends. Excuse me. Oh, I'm so sorry, sis. Take your time. The block on my friends, my family. Because anybody don't access me. Me don't access anybody. On my monitor movement, make it go. They took me back to 0. Like it's 0. Timba ṣiṣẹ́ òun ló máa gba owó. Timba ṣe anything. Because bí mo ṣe wà yìí, I don't like depending on people. I love doing things myself. Bí màmá mi ṣe kọ́ mi nìyẹn. If I truly Lagosian, you will know what I'm saying. Àwọn ọmọ Èkó, kì í fi pẹ́ ó dìgbà téèyàn kan bá tó dé. Láíláí. Àwọn ìyá wa máa ń fi kọ́ wa bó ṣe ń sọ ní tó máa sọ di 3, 4, 5 ni. Méjì, yes. So ìyẹn lásán, they don't like that about me.
So number one, spiritually, okoko ge iye mi wá sísàlẹ̀ náà. I don't know nǹkan tó ń ṣẹlẹ̀. I do not have a clue wípé nǹkan tó ń ṣẹlẹ̀ lílé. Tó bá tún ti rí pé mo ti fẹ́ máa gain ara mi padà, wàá tún gbọ́ mo lọ sékòó. Ó máa ń lọ sékòó bí ẹni tó ń lọ sẹ́yìnkùlé ni. But ní ìgbà tí Ọlọ́run bá máa gbà mí tí gbogbo kinní yẹn tó máa ká, I started going to one church. Gbogbo ìgbà tí mo sọ yìí ó jẹ́ kí n lè lọ sọ́nà church mọ́. Mi ì lè kírun, mi ì lè ṣe anything. Èmi àtẹ̀gbọ́n mi kọ́ ọtẹ pé 5 and 6 ni wá, a lè ṣe ká má gbóhùn ara wa. Mo kọ́kọ́ gbé ìyáláyé ṣe pé náà. Tí ẹ bá sọ fún mi pa ìgbà báyìí ṣé wọ́n ti po sọ̀kọ́ báyìí fún mi, màá ní ìrìlí nígbà òun lèmi sọ bẹ́ẹ̀. Èmi ò ever sọ bẹ́ẹ̀ láyé mi. Ṣé àwọn people yẹn máa kọ́kọ́ ṣe assignment wọn dáadáa náà ni? Gbogbo àwọn èèyàn tó bá fi ìpọ́ lè tù ní, tó lè já yín, ọmọ àkọ́kọ́ jẹ́ kẹ́ bá wọn jà, kó máa fa confusion láàrin gbogbo everybody. Then secondly, ó máa sọ kọ́kọ́, a ní ìwọ tó ti bí ọmọ, ta ló tún fẹ́ fẹ́? Like ó máa jẹ́ kẹ́ feel, I would write word wo mo lè lò náà. Like that low self-esteem ó máa wà níbẹ̀. Pé ìwọ tó ti bímọ, ta ló fẹ́ gbé ẹ? Ẹni tó máa compare ara mi pẹ̀lú àwọn ọmọ olóṣó tó ń gbé. Pé ṣé o fẹ́ fara lágbájá wé ni? Àná àwọn ọmọ onífíìmù yẹn àwọn ọmọ onífíìmù yẹn tó bá yẹ pé mo ní kànú ni tí Gistlover tún wà ń tà, màá bá wọn display ẹ̀. But I will never do such. I will never ever do such because obìnrin náà lèmi náà. Mo kàn máa ń sọ ni bí ọ̀rọ̀ màmá mi ni. A ní ṣo mọ̀ wípé tó bá lo fẹ́ fìyà jẹ èèyàn, kò mọ orí ìyà tó wà lọ́wọ́ Ọlọ́run tọ́lọ́run bá fẹ́ fi jẹ nìyẹn. Sọ fún pé ó fa lọ́lọ́run lọ́wọ́, a kò ní tiẹ̀ wájú. So bí mo ṣe máa sọ fún àwọn ọmọ onífíìmù yẹn ni àti gbogbo àwọn tí ò jẹ́ kí n enjoy marriage mi, I do say it, mo fà yín lọ́lọ́run lọ́wọ́, ẹ̀yin ni Ọlọ́run ni o, á ṣe ìdájọ́ tó péye. So kò jẹ́ kí n tiẹ̀ mọ̀ yí pé okay value kọ́kọ́ wà nínú mi mọ́. I became useless sí ara mi, sí everything. But nígbà tí mo gain liberation mi padà, tí mo gain freedom mi padà, ìyá mi ṣé kí n má kó ọ̀tọ̀ yìí. Ẹni tẹ́ pọ́n ló máa ń ná mi tẹ́lẹ̀. Ìjọ ẹ̀gọ́ mi gan, mo wọnú ilé, inú mi dùn, mo rẹ́rìn-ín, mo sára mi gidi. Pé ó ṣé ọmọ mi. Mo fún ní ìgbà tí méjì tó le gidi. Pé kò ní dá fún ẹ, kò ní dá fún àwọn tó ní ẹ. Oh yes, I love that. Kò believe ẹ̀. Tó bá torí ìyàwó ẹ̀ tó fẹ́ létà lẹ́yìn mi, ó máa ń join life káàkiri, mo máa ń rí. Tó bá gbọ́ nǹkan tí mo sọ yìí, kó lọ bí. Mo fún ní ìgbà tí méjì gidi pé láyé mi sọ ìyẹ́ ẹ̀ tó bí ẹ tó bá tún dánwò. Mo ní ṣó, do you think I don't know what you guys did? Ẹ bá ti bá mi fún ní fàṣẹ. No, mo ẹfẹ́ kó lọ lórí kéléṣe. Èyí tí mo ṣe yẹ kó mo bó ṣe mi mọ bí tí strength yẹn ti wá, mi mọ bó ṣe ṣẹlẹ̀. Then after that time, kò mọ̀ pé mo ti wá ń plan àti lè kúrò. Èmi tó yẹ pé mo ò ní sùn lóru. Mi ò ní sùn like mo máa ké ni. And afterwards, tí mo bọ́ta mi ní pọ́wọ́ fún yín first aid tí mo kọ́kọ́ ṣe, I checked myself in. Like mo kọ́kọ́ lọ fún therapy náà. Up till now, I'm not going to lie to you. I still go for my section. Because ìgbà mi tí mo bá rántí nǹkan tó ṣe, gbogbo nǹkan tí mo go through, mo ṣe wá bẹ̀rẹ̀ from the scratch again, from a zero level. Ṣé rí nǹkan tẹ́ sọ lẹ́ẹ̀kan pé tóbìnrin bá máa ṣe nǹkan, kó má ṣe ní Mr. and Mrs. kó ṣe ní orúkọ títí ẹ̀ nìkan. I'm a living witness to that as well. Gbogbo ìgbà yẹn, my husband. Kò sí nǹkan tí tó bá ní kí n lọ pààyàn wá nítorí òun, I'll do it for free. By the end of the day, àwọn ni Ọlọ́run ní wọn. So
That's my own little story. Justice, I'm sorry. I love you, sis. I'm super proud of you. You are not a victim. You are a warrior. You are a survivor. So don't look down at yourself like you are a victim. You are a survivor. Not anymore. Not anymore. I used to think about that. I used to, but I'll tell you something again, right? Share our mommy. There was a day, mommy will be so for me, mama. Èèyàn kan ó búlé òun ṣe kinní kan mo ní just tell her tó bá ti dé school njọ́ kejì pé when it comes to ọ̀rẹ́ or your siblings mo ò gba wèrè ọlọ́mọ ni mí o àwọn schools táwọn ọmọ mi dẹ̀ lọ ọmọ ìpè wèrè ọlọ́mọ ni mí o you can do anything o wọ tí n bá bí ọmọ mi dáadáa pé nísòro just tell me the real fact tell me the real truth. Kí ni wọ́n ṣe tó fi wàrántì kọ báyìí? Kí ni wọ́n ṣe tó fi ṣe gbá tó bá ti ní màmá tẹ̀rọ kúrò mi madre? As in, I swear to you, mama, I didn't do anything. Mo máa jà ní o, mo máa jà, mo máa bọ́ síbẹ̀, mo máa jà. Mo máa ń sọ ńgbà yẹn pé mi kí ẹ nípa DBS, mi kí ẹ nípa PIN mi. Ẹni tí tó bá fẹ́ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Ẹ ti understand nǹkan tí mi sọ, so àwọn ọmọ mi. Then I make sure again pé mo occupy ara mi. Today is my free day. Mo lọ síbi iṣẹ́ lénìí ni. Àwọn ọmọ mi, iṣẹ́ mi. Then I love studying a lot. Man, like kí n máa wá ìmọ̀ kún ìmọ̀. Bí mo ṣe wà yìí, mo ń ṣiṣẹ́. Mo dẹ̀ tún ṣe tún lọ sí school náà. Mo dẹ̀ ṣe tún take care àwọn ọmọ mi. I leave that space for them. Bẹ́ẹ̀ni, because kò sí anybody onígbà ṣe mi ṣe lórí àwọn ọmọ mi. Ṣé rí tí àwọn ọmọ mi tó bá ṣe wà pẹ̀lú mi, mo máa ń believe kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ pẹ̀lú mi because they are my guardian angel. And I'll do anything. I mean anything. I will go to any length because of them. Kò dẹ̀ lè gbọ́mọ lọ́wọ́ mi o. Gbàgbé tó ìṣẹ̀lẹ̀ kò sí bó ṣe fẹ́ manipulate ìjọba tó kó tó débẹ̀ mo ti ṣáájú ẹ débẹ̀. Bẹ́ẹ̀ni. But sis, from your story, like people that, let's say, they're about to get married or they are planning to remarry, what were the signs that you believe that, like some things that you missed that, looking back now, you are just thinking that, oh, I saw these signs. Can any advice, like, what were the signs that were there? They overlook or mistakes that you believe you should have done better, like? Yeah, thank you so much, sis. Sharing number one ni pé ibi tẹ́ bá ti ń fọwọ́ para yín lẹ́kẹ̀ẹ́ bí pé ó ń pọ̀ èèyàn ní ẹ̀kẹ́ ẹ tètè take sign yẹn. Then number two, ibi tó bá ti ń sọ fún yín pé it's just a friend ló ń pè mí now àbí tó ti ń admire àbí tó ti ń bóyá ẹjọ́ jókòó àbí ẹjọ́ rìn lọ àbí ẹjọ́ ń wo fíìmù tó ti ní wo dí ọmọ yẹn bó ṣe rí wo kíní kan bó ṣe rí orí bí ìdí títí ẹ ṣe rí àbí ẹ mọ àwọn kókó tó máa ń ṣe bíi joke tọkọ máa tú ẹ síyàn bíi pé òkè ṣó máa gbàbẹ ó mọ̀ọ́mọ̀ ṣe ló mọ̀ọ́mọ̀ ti sí yín ni o ó mọ̀ọ́mọ̀ ti sí yín pé bóyá ẹ máa gbà tẹ́ bá dẹ̀ ti gbà òun nìyẹn dé ṣé tó wá rí ọkùnrin tó bá ti ń sọ pé you can't tell me what to do I own my life kíní kan o lè ní kí n má lọ́rẹ̀ẹ́ o lè ní kí n má ṣe gbá kan sis ṣe rí gbogbo signal ẹ má ignore ẹ o then bàbá ń parí ó dàbí báyìí máa ń fi bàbá lọ́ba kí wọ́n porúkọ ẹ̀ jòsí tá a ṣe máa ń fi ṣàdúrà ní o may jòsí never happen to us o ṣe rí téèyàn bá ti ní family gidi tí mo ń ṣe àti kó pọ́dọ́dọ́ ṣe rí single parent mi ò máa ń raise ọmọ dáadáa o ṣe rí tí ìyá àti bàbá mi bá ti wà tó bá ti ń wà bí olórí burúkú tó jẹ́ pé every little thing ló máa ń wọ̀ wọ́n lójú ẹ wò ó mo ní purọ́ fún yín ẹ tètè kánlẹ̀ then another thing tí mi ò rántí àti lè sọ with all the respect o mo yájú sáwọn tí wọn kàwé o bó ṣe rí ẹ má ever fẹ́ èèyàn tí kò lè fìdí ìgò kọ ó bóyá ìwọ onímọ̀ the other party kò tiẹ̀ kò ná ìdí ibi tó ń darí pẹ́ńsù kọ àbí báírò kọ
Emma ever saw me first settle down with such person. Because number one, might feel intimidated by the level of your education. More thing by the time ex me taba posita, the way I talk, the way I smell, everything. Toba to wa bere pe iṣẹ́ wo ni ìyàwó ẹ̀ ń ṣe. Toba ti ní midwife ni. And wow, that's a good job. That's a kiniko. Egba pe tí ma fi ma délé gàrà ni mo ma jẹ bí ìgbà tí mẹ́ta. For no reason, nǹkan tó yẹ pé kò tiẹ̀ yẹ kó kàkún. Ó kàn máa dédé kàkún ni. Then one day mo wá bí money man wà náà. Kí ló ṣẹlẹ̀? Kí ni mo ṣe fún ẹ? Ìkíni yóò tí tó nǹkan tó máa fi bínú sí. Kò ní rí nǹkan kan sọ o. Then àwọn èèyàn tó máa ń bá sọ̀rọ̀ díẹ̀díẹ̀ tó yẹ pé mi náà nice pẹ̀lú wọn máa ń sọ fún mi nípa babe. Ó máa ń bínú ipò tiẹ̀ gba wájú school kọjá lásán. Ṣé kí tún boss bubbles yìí Benin? I was not born here. Bí mi sí ìlú yìí, Nigeria ló bí mi sí. Tí ẹ sọ̀rọ̀ bí Yorùbá rárá. Yorùbá ni mí. Bí mi sí ìlú yìí rárá. Ṣé kí n sọ nǹkan kan fún yín pé bọ̀bọ̀ yìí gbogbo ìgbà yẹn tí a bá fẹ́ jagun gbadé ẹ ti mí nìkan ẹ mọ nǹkan tí mo mean by that pé ta fẹ́ jà fún ìwé. Bọ̀bọ̀ yìí ó máa ń block gbogbo avenue fún mi láti lè gbàwé ni. Because ó believe pé nǹkan tó kù ní ọdún yẹn lọ́hùn nìyẹn tí mo fi máa escape. But without him, I got my citizenship. Nìṣọ́ ní ọ̀nà tẹ́mi rọ tí mi ti expect tó rọrùn jù. Ọlọ́ba ló jẹ́ kó rọrùn. Mi ìfọmọ gbàwé, mi ìfi òun gbàwé because òun ti mọ bó ṣe wí rẹ̀ tó ti níwèé tipẹ́tipẹ́ wé tipẹ́. Mo tún rí èèyàn tó tún offer pé òun fẹ́ ṣe ìwé fún mi because mo máa ń dáná fún bàbá yẹn. Bàbá yẹn dẹ̀ pé mi àti ẹjọ́ jókòó pé jẹ́ kí n ṣe kíní fún ọmọ yìí pé because ó máa help mi gan. Iṣẹ́ ni bọ̀bọ̀ yarí ni ó pa ṣọ́ọ̀ṣì pé fún yín. Mo ní èèyàn ò lè ní. Kí ló dé tẹ fẹ́ kó ní? But to God be the glory lẹ́ni yìí. Òun ni Ọlọ́run ni mi ò fi yọ o. So àwọn little things tí èèyàn kí máa ń kàkún bí kẹ́yìn ní £5 kóun ní 500,000 kó kọ́kọ́ fẹ́ make sure pé ẹ ná £5 ọwọ́ yín yẹn tán ná 500 títí ẹ̀yẹn kò ní fi sílẹ̀ o. Mo rántí ọdún yẹn lọ́hùn tí mo bímọ tán mo mú £50 sí ẹ̀. Ó ní kí wá fáìlà làbúra pé. Thank God you can laugh about it now. Mo ìgbà yẹn kò fọ́ ní rárá. Sis, kò fọ́ ní o. Mo mú £50 sí ẹ̀. Sis, bọ̀bọ̀ ní kí wá fáìlà làbúra pé tí o bá ṣe mi ni mo mú. I'm like, what? Malaika. Ma? Your come to the question. My question is, how did you meet him or marry him with this different educational background? God bless you, sis. That's another question, man. Tó jẹ́ pé mi ò ní mo wà against it. I will say that right now. Pé mo wà against bí mo ṣe mọ̀ ní pé ẹ má ever jẹ́ kéèyàn introduce èèyàn sí yín o. I met him through someone I really trusted so much. Like, mo really trust ẹni yẹn. Kò tẹ́ni yẹn bá sọ fún mi pé jókòó síbẹ̀, máa jókòó síbẹ̀. Tẹ́ni yẹn bá sọ fún mi pé sùn síbẹ̀, máa sùn síbẹ̀. That was how I met him. And nígbà tí mo ń go through gbogbo kinní yìí, kò jẹ́ kí ẹni yẹn wà in the picture anymore in the sense that ẹsẹ̀kẹsẹ̀ ló ti cut ties pẹ̀lú ẹni yẹn straight up. Both me and him kò jẹ́ kẹ́nìbọ̀dì ìkọ́kọ́ ni wá bẹ́ẹ̀ ni yẹn sọ̀rọ̀ mọ́. So that was how I met him. And kẹ́tù wa máa wò ó máa ń dá kéèyàn máa gbọ́ràn. There was this lady called Foroke baby hello. The day the girl saw me, she was like, ẹ̀yin tẹ́ dàbí òyìnbó ìkílẹ̀ wá dọ́dọ̀ rí èèyàn báyìí pé eléyìí ò kì í fẹ́ rí èèyàn bíi títí yín. And I'm like, kí ló mean? Ó ní no, ó ní rárá, eléyìí yóò kì í fẹ́ rí èèyàn bíi títí yín. Ẹni yìí bí àwọn ọmọ olóṣù, àwọn tọ́jọ́ máa fún aṣọ mọ́ra wọn lọ́rùn.
àwọn tọ́jọ́ máa rán ara wọn lọ sí ilé ìyá àti bàbá wọn. Ẹ ti understand? Tọ́jọ́ máa rán ara wọn lọ sí ilé ìyá àti bàbá wọn, tọ́jọ́ máa ṣépè fún ara wọn gidigidi. èèyàn tó damage ló like. Yes, èèyàn tó damage òun ló like. Ọmọ kan ó pé kí ni gẹ́ yìí ń sọ.